the people that are campaigning against, èmi ò mọ̀ bí tí ọmọ Yorùbá tó máa tako ìran ẹ̀ níbi tí wọ́n ń béèrè fún right wọn, the right to self-determination tá à ń béèrè fún ẹ̀. Majority àwọn tí wọ́n fẹ́ òun ni àwọn tí wọ́n jẹ́ alátakò, àwọn tó ń takò, àwọn tó wà against ẹ̀. So a máa encourage àwọn èèyàn wa náà ni, because since tí wọ́n mọ nǹkan pè ní self-determination, àwọn rò pé torí Nàìjíríà tí a ti wà nínú ẹ̀ kò sí nǹkan kan tó ń pè ní pé kíyàn dá dúró gẹ́gẹ́ bí country. So since tí àwọn ò ní understanding ẹ̀, àwa la máa wá fún àwọn èèyàn ní reason. So bí gbogbo àti ṣe ń gbọ́ lọ́tùn lósì pé láìpẹ́ láì jìnnà wọ́n máa gbé announcement wá jáde. Tá bá wo gbogbo tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lénìí, àwọn nǹkan tí ó jẹ́ ìbànújẹ́, àwọn nǹkan tí kò tẹ̀ ṣe máa gbọ́ lẹ́nu, and many Yoruba people are living in denial. Why? I don't know. Ẹlòmíì ò tẹ̀ mọ̀ pé inú ewu la wà látijọ́ yìí, but kò sí problem. A máa ṣàlàyé fún wọn náà ni, since táwọn ò mọ̀. Nígbà táwa kan ti mọ̀ pé inú danger la wà, responsibility táwa ni láti máa engage wọn and tell them the reason why Yorùbá gbọ́dọ̀ dá dúró as an independent country. Having our own independent country kò ṣe crime. It's just one of those right tí ó wà lábẹ́ òfin àgbáyé. So those rights is not something that you joke with. A máa fún àwọn èèyàn ní that benefit pé a ní right. But how do we come out of Nigeria is always one of the biggest questions táwọn èèyàn máa ń béèrè. Tẹ́ bá ní ẹ fẹ́ dá dúró, ẹ fẹ́ gba country yín, ọ̀nà wo lẹ fẹ́ gbà? Báwo lẹ ṣe fẹ́ ṣe tí kò ní mú ìtàjẹ̀ sílẹ̀ wá? Kò sẹ́ni kankan tó fẹ́ pé kí nǹkan tàjẹ̀ sílẹ̀. But as we can say, tí gbogbo wa bá ti fọwọ́ kún, there will be no ìtàjẹ̀ sílẹ̀, and we will be able to leave Nigeria as quickly as possible without bloodshed. And that means pé kí gbogbo wa máa lọ múra sílẹ̀ fún the upcoming rally tí wọ́n sọ pé ó ń bọ̀, tí a mọ̀ sí ìsọjí. K'Ọlọ́run jẹ́ kó dé bá wa láyé, kó bá wa ní àlàáfíà. So asking for Yoruba nation, like I said, is not a crime. It is just the inalienable right, and that right, must be respected both by the government and the international community. We have engaged the previous government, Lataragba Felo, and the present government, Towa Lori Oyè náà nísìn, we are also engaging them. Tabani engagement, kí la mean by engagement? In tí àgbáyé sọ ni pé ìlú tẹ́ bá wà, tẹ́ bá feel pé ẹ ní ilẹ̀ yín tí ẹ dẹ̀ encroach ilẹ̀ onílẹ̀, ẹ láwọn èdè tí ẹ jọ ń sọ, ẹ ní the same culture, ẹ ní the same people tẹ́jọ wà lórí ilẹ̀ yẹn, then ẹ lè pè pé ẹ fẹ́ dá dúró as an independent country. Tí ẹ bá ti sọ fáwọn èèyàn yín pé òun ni
ibẹ̀ ní ọ̀nà àbáyọ. But àwọn èèyàn expect pé kí àwọn olóṣèlú wá gbé campaign Yorùbá Nation dání sọ́wọ́. Àwọn èèyàn rò pé àwọn politicians ni wọ́n máa sọ fún yín pé Yorùbá láti dá dúró. Kò sí olóṣèlú kankan tó máa dìde tó máa sọ fún yín pé Yorùbá gbọ́dọ̀ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. I don't think none of them will do so. Àwọn ò ní ṣe bẹ́ẹ̀ nítorí pé nínú Nàìjíríà làwọn tí ń rí tí wọ́n ṣe. So if anybody is waiting that the politicians will come and tell you pé kí Yorùbá kó máa lọ kó dá dúró gẹ́gẹ́ bí country, none of the politicians are going to do that, because inú Nigeria ni àwọn tí ń govern, and bọ́dẹ̀ ṣe ń govern in that kind of politics. Wọ́n ní lè ever sọ fún yín pé kí Yorùbá kó dá dúró as an independent country. But the rest of our tí a gbàgbọ́ under the leadership of Baba Akintoye, àwa la máa wá ṣe ìkéde, la máa sọ gbogbo ìdí, the reasons why kí Yorùbá kó dá dúró as their own independent country. And that is exactly what we are doing every day. Until tí a máa fi gba country wa, campaign la máa ṣe, a máa ṣe ìpolongo, a máa pe àwọn èèyàn sí the direction of this Yoruba nation. A máa sọ reasons tí Yorùbá gbọ́dọ̀ ní country tiẹ̀, far away from èyí tí à ń ràn lọ́wọ́lọ́wọ́ nísìn, because èyí tá à ń ràn lọ́wọ́lọ́wọ́ nísìn, mo kẹ́yìn wa ẹ káàárọ̀, kò lè work fún the existence of Yoruba people àfi tá bá ń parọ́ fúnra wa. Kò sí bí ẹ ṣe lè ṣe títí tó máa work, because the structure tí wọ́n fi lay foundation Nigeria kò lè jẹ́ kí ọmọ Yorùbá kankan ní any reason to be proud of pé ọmọ Yorùbá lòun nínú the current existence of ìtànpé Nigeria. But báwo la ṣe lè convince ẹni tó wà ní city tó jẹ́ ọmọ Yorùbá tó ń ṣiṣẹ́ ní bank, tó ń ṣiṣẹ́ ní any sector in every part of ilẹ̀ Yorùbá lénìí pé no, a ṣì máa ní opportunity láti govern ara wa, a ṣì máa ní opportunity láti lè ṣe kí ni govern ara wa. But what we need to do now is ká kọ́kọ́ pull out of this structure tí àwọn òyìnbó create sílẹ̀, tí template yẹn ni wọ́n ṣì ń lò, because template tí àwọn ẹrú tí àwọn òyìnbó fi sílẹ̀ nígbà tó wá ṣe colonization, template yẹn náà ni wọ́n ṣì ń run nínú Nigeria. Lóòótọ́ an average Nigeria a sọ fún ipa ti gba independent wa, àwa la lè lọ wá àwọn tó máa jẹ́ èèyàn gidi tó máa wá ṣe ìlú yìí fún wa. Kò sí bẹ́ẹ̀ ṣe máa rí anybody tó máa wá ṣe Nigeria fún yín, because the structure tí Britain gbé sílẹ̀, structure yẹn náà ni wọ́n ń lò lọ́wọ́lọ́wọ́ nísìn. And that kind of structure kò lè ṣiṣẹ́ fún anybody. Kò lè ṣiṣẹ́ fọ́mọdé, kò dẹ̀ lè ṣiṣẹ́ fágbàlagbà, kò lè ṣiṣẹ́ fún the kind of bí ilẹ̀ Yorùbá ṣe gbọ́dọ̀ rí. So ìdí tí a ṣe ń campaign regularly nìyẹn, ìdí tí a ṣe ń jáde frequently, not anything more than just to keep it at the back of your mind pé for our own existence, káwa náà lè exist gẹ́gẹ́ bí èèyàn, káwa náà lè ní our own existence. A ní láti kọ́kọ́ kúrò nínú structure tí wọ́n fi ràn Nigeria nísìn. And after tá bá ti kúrò nínú structure yẹn, it will be very easy for us to prepare for a new system of government. Ìjọba tó máa work, ìjọba tó máa ní impact,
ní ìgbésí ayé the least person tó jẹ́ ọmọ Yorùbá, because nínú àwọn ìlú tí ó wà káàkiri àgbáyé, àwọn tí wọ́n wà tó jẹ́ citizen wọ́n mọ the impact of their government. Wọ́n mọ ipa tí ìjọba wọn kó. Irú ipa wo ni ìjọba wọn kó? Ìjọba wọn kó ipa tí ó máa help wọn for them to become èèyàn, for them to become who they are today. But the current system Nigeria, àwọn èèyàn rò pé ìjọba máa jẹ́ kí nǹkan dá fún wọn. Àwọn èèyàn rò pé nǹkan máa wà okay fún wọn. Kódà ẹlòmíì tẹ́ rò pé bóyá spiritual attack ni kò jẹ́ kí life òun better nínú Nigeria. Wọ́n ti gbàgbé pé it's because you don't have the government in place. Ní ìjọba yẹn tó lè fún yín ní the stepping stone ẹ má bínú ẹ̀yin wa ń bọ̀ ìta wà lórí YouTube. Future. So, ń bọ̀. So that is don't exist in the current ayé tá wà nísìn. Ìran Yorùbá náà wà nínú ẹ̀. Alóríṣiríṣi ẹ̀yà t'Ọlọ́run dá káàkiri, and Ọlọ́run dá gbogbo wa dáadáa. But ìdá tó dá wa sílẹ̀ Yorùbá, àwọn òyìnbó wọ́n ti change structure yẹn, wọ́n ti manipulate, wọ́n ti ṣe tí kò tọ́, and kò sí nǹkan tẹ́ lè ṣe sí current structure yẹn tí ó lè ní impact tí life wa máa fi better. Gbogbo àwọn ọba yín ló mọ̀. Kò sọ́ba kankan tó máa náwó mọ̀ pé structure tí wọ́n fi ń govern this part of ilẹ̀ Yorùbá kò sí tó kàn wá pẹ̀lú gbogbo ibi tó kù, because whether táwọn èèyàn agree or agree, èyí tó kàn wá ní tọ̀dọ̀ tiwa. But àwọn ọba ò lè sọ̀rọ̀ nítorí pé Britain ti gbàṣẹ lẹ́nu wọn. Àwọn tẹ̀ láṣẹ kankan mọ́, gbogbo àwọn ọba yẹn, as far as I'm concerned, doesn't matter àti first class àti second class, wọ́n ti gbàṣẹ kúrò lẹ́nu wọn. Àṣẹ tó yẹ kí ọba máa lò nígbà táwọn Britain máa lọ, wọ́n yọ àṣẹ yẹn kúrò lọ́wọ́ ọba, wọ́n gbé fún àwọn olóṣèlú. Whereas ní ọ̀dọ̀ tiwọn, àwọn ò ṣe bẹ́ẹ̀. They left their own àwọn gbé structure tiwọn, wọ́n sì gbé sílẹ̀. Ní ọ̀dọ̀ tiwọn, ọba ló sì ń darí gbogbo ìlú tó ń pè ní United Kingdom yìí. Ọba ló máa wá pàṣẹ fún politician pé báyìí ni mo ṣe fẹ́ yẹ kẹ́ run ìjọba mi. But in táwọn òyìnbó ṣe ni pé wọ́n gba àṣẹ kúrò lẹ́nu àwọn ọba tọ̀dọ̀ tiwa. Àwọn ọba tiwa ò láṣẹ kankan mọ́. Ẹ̀yin lẹ́kàn rí wọn pé ọba ni wọ́n. As far as the current structure nísìn, wọ́n ń ṣọba kankan mọ́. Kí wife mi ẹ káàbọ̀ sórí ìkànnì. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin èèyàn wa náà. So as far as we are concerned, wọ́n ti gba àṣẹ kúrò lẹ́nu àwọn ọba yẹn. So lóòótọ́, ẹ máa rá àwọn ọba tó ń celebrate, tó ń wà láàrin ìlú pẹ̀lú yín. But in the nutshell, their power has been removed from them. They have become irrelevant within the society. They are not as powerful. Mo ń bọ̀ lẹ́ẹ̀kan sí ẹ̀yin èèyàn lórí YouTube, because mo ń sign in sórí account mi kan, mo dẹ̀ need the authorization lórí phone mi, ẹ má bínú. Ó jẹ́ káwọn ọba máa lò. Mo kí yẹn káàárọ̀ èèyàn wa. Mo kí gbogbo èèyàn wa tí ẹ ti darapọ̀ mọ́ wa. Mo máa kí gbogbo ilé ẹ̀kan kan. I'm still trying to set up our backup channel. So mo fi gbé yẹn lọ sí orí software ni.
but mo ti gbogbo yín bẹ ṣe ń wọlé. Good morning, Ama Oche. Good morning, Bishop Adesina. Mo kí Yemi Fatoki. Mo kí the Trio Brothers. Mo kí àwọn tó ti darapọ̀ mọ́ lórí Instagram. Mo kí Mr. Babatunde. Mr. Dudu has arrived. And what is new on your end? Sí nǹkan tó new. Adúpẹ́ f'Ọlọ́run. So, but ọmọ Yorùbá tí ó ń wo àwọn ọba wọn, and I'm not going to mention any king, I'll just leave it like that. Kò má dàbí àti ẹgbẹ́ yan attack ọba kankan láàárọ̀. I haven't got the time for that. So we are not here to attack any of our kings. We love them, and we can do anything, for them. But àwọn fún ara wọn like ara wọn. Kò tó bá like ara wọn ni, wọ́n máa support pé kí ìran wọn yìí, àwọn wo ni ìran, àwa ni ìran tí a wà lábẹ́ àwọn ọba. Mr. Larry Manimuna, mo kí ẹ káàárọ̀. Mo kí Ama Uche lẹ́ǹkan sí. Larry Lamina, mo kí ẹ̀ tó wà lórí Twitter, mo kí àwọn tó wà lórí. So a ti connect. So why am I not seeing my camera? So mo ti connect the backup channel wa. So what I need to do now to see if my camera is on. Software ni mo ń lò fún. So, but ṣé làwọn èèyàn ṣì ń believe pé bóyá àwọn ọba wọ́n ní àṣẹ kankan mọ́, wọ́n ní agbára? No, they don't. I mean, yes, they will make it look like they are still, powerful within the society. But in a nutshell, gbogbo àwọn ọba yẹn kò sí àṣẹ kankan lẹ́nu wọn mọ́. The power has been removed from them. Wọ́n ti gba agbára kúrò lọ́wọ́ wọn. Wọ́n kọ̀ wá gẹ́gẹ́ bí ẹni tó ṣe is not a right kind of language to use, but bá ṣe lè ṣàlàyé tó lè yé the average layman nìyẹn. Because the average layman wonder pé but ojoojúmọ́ ni mò ń rí kábíyèsí wa, but your kábíyèsí doesn't have any more power. Wọ́n ti gba agbára kúrò lọ́wọ́ ẹ̀. The power that they are meant to use as kábíyèsí nínú community has been removed. Ìyẹlẹ ṣe máa ń retí àwọn governors ń fún wọn ní ọ̀pá àṣẹ. I mean, imagine kábíyèsí tí ó jẹ́ ọba, ẹ máa gbọ́ governor tó máa ṣọdún 8 maximum. Ṣèyí Mákindé nísìn ó máa lọ last tenure ló ń lò yìí. Ṣèyí Mákindé dẹ̀ ló ń fún Aláàfin ní ló ń pàṣẹ pé k'Aláàfin. Do you know the power of Aláàfin? Ó yẹ kó Aláàfin lè sọ pé kó gé orí Ṣèyí Mákindé tó bá yẹ pé back in those days. You okay? Yeah. Good morning. I just have the iPhone. You want to use the iPhone? Yeah. Okay, 1 minute. Mighty day by Lara. Where's your iPad? It's up this. You don't want to use your iPad. Enter our Twitter. Ẹ má bínú, ọmọ mi fẹ́ lo phone ẹ̀. So ìkan náà la máa mú ní méjèèjì. So òun náà ní right it ẹ̀. Ẹ bá fi gbọ́ mi lọ sórí the other platform. There we go. Thank you. You're welcome. So the power has been removed. Wọ́n ní power kankan mọ́. But the average Yoruba man doesn't know this because wọ́n fi jẹ́ kó mọ̀ pé àwọn ọba ò ní power mọ́. Their power has literally been removed from them. And okay, what I can do is I might start Twitter from here because but we need to charge the phone delay, so phone delay ma fi start Instagram. Agbára yẹn ti kúrò lọ́wọ́ àwọn ọba. They don't have the power anymore. But how do we, báwo la ṣe fi convince ọmọ Yorùbá láàárọ̀ yìí pé solution kan tí a ní kò ń ṣe pé a ní lọ ń vote no a ti kọjá stage a lọ ń dìbò yẹn gbogbo yẹn gbà tí ojú ò tí ì là ni
ìyá dáadáa ẹ ṣé gan ni mo dúpẹ́ ẹ káàárọ̀. Ìgbà tójú ò tí ì là ni a lè máa sọ pé a lọ ń ẹ káàárọ̀ bá ẹ ṣé gan ni mo dúpẹ́ mo ti confirm ẹ̀ akóṣẹ́ takuntakun kò ní sú wa kò ní rẹ̀ wá àní ṣé tí la ṣẹ̀dùmarè màá bá yín sọ̀rọ̀ thank you. Àbọ̀rọ̀ mo yẹ yín nísìn but ọmọ Yorùbá tí ó wà within the okay I think we might say Facebook, maybe we can start Facebook from here but mo ń bọ̀. Báwo ni mo ṣe fẹ́ ṣàlàyé fún the layman, the most important people within the society, because àwọn tó jẹ́ important people kọ́ ni àwọn tẹ̀yìn rí lójoojúmọ́ lórí social media yẹn tí wọ́n ya picture tó ń ṣe pa. The average layman, Mr. Johnson ẹ káàárọ̀, báwo ni weather láàárọ̀ lọ́dọ̀ yín? Weather wa dẹ̀ ti ń fine dáadáa ní London nísìn. It's becoming much brighter. Adúpẹ́ fọ́lọ́run. Òtútù yẹn ó ti ń lọlẹ̀ díẹ̀díẹ̀. Ó ṣì ń wà ń bẹ̀ but kò dàbí ti tẹ́lẹ̀ mọ́. So how do we tell the average Yoruba man pé ìdí tó ṣe ń suffer ọba tí ó rò pé ó máa sọ ó máa jẹ́ ká yẹ̀ better? Kò sí ìtọ́kọ̀ àwọn ọba yẹn tí tó bá ti ra mọ́tò fún tó bá ti gbé mọ́tò sídi wọn tó bá ti fún wọn ní ọ̀pá àṣẹ then àwọn náà máa rò pé àwọn ní agbára lọ́wọ́ but agbára tí ẹ̀yin rò pé àwọn bá ní ọwọ́ gọ́vnà ló wà. Amauche and Koiki, honestly, they are no longer relevant except Satan of Sokoto that they are all answerable to, which is true. Adam Salam alaikum. Okay, good morning. Eban Goli share button because for me to wake up is not easy. For you to sit down is easy, and there's no point. Tabawa lori program. Enjoying Taban Bomi lori MixLR. I've received the first part of my, I mean, I'm not used to clipping something on me, but it seems that láti bí ìjọ́ mẹ́ta people just kept complaining about the audio. So ẹ̀yin tẹ́ wà lórí Koikimedia Odùduwà mo fẹ́ mọ bí sound yẹn ṣe rí láàárọ̀ yìí. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa náà lórí the MixLR mo tún retí another one. I bought the wireless one but this is the wired one. So connecting something like this yóò bá fi lọ dìde ní ìsàn lọ́mọ ẹ̀kọ́ kọ́ máa lọ́ máa gé. I'm not used to this, so I'm expecting the wireless one as well. Mo ti order yẹn náà ẹ kó dé títí àárọ̀ ìlágbára Ọlọ́run lórí eBay. So going back to our kings. Funny ma kuma mi lọ́mọ dẹ̀ fẹ́ kó kú. So going back to our kings. Okay, lẹ́nu mo need. Do you think that they are still relevant? Ǹjẹ́ ẹ̀yin rò pé àwọn kábíyèsí àwọn ọba, and I'm talking about even the first class or the second class or the third class, it doesn't matter. Their relevancy within Yoruba land today has been diminished by Britain. Britain ló pa morale àwọn ọba wa, Britain ló destroy it. And as much as I always say, we can never forgive Britain for offense tí wọ́n dá sí ayé wa. We will never forgive them because gbogbo problem tó ń exist lẹ́ni nísìn as pé ajọ́mọ Yorùbá ọwọ́ Britain ló wà. And àwọn ọba kan nígbà yẹn tó dẹ̀ wá náà wọ́n wà lára àwọn tó tolerate nonsense yẹn because àwọn ló fún Britain ní the privilege and the access to our lives because tó bá ní wọ́n ta ẹrú wọ́n tẹ ẹrú. Àwọn ọba mọ̀ nípẹ̀. Àwọn ọba wọ́n mọ̀ nípẹ̀. I'm talking about back in those days. Àwọn ọba mọ̀ nípẹ̀ náà. Ṣé òyìnbó kọ̀ máa dé níjọ́ yẹn and they will start buying slaves? No. The kings are all involved. Wọ́n wà lára àwọn tó ta ẹrú. Mo kí ẹ Masbi káàárọ̀ ṣàlàfíà ni. Masbi ni àwọn ọba wa, they are playing the role of ọmọnílẹ̀. They are not relevant again. Kò ń ṣe pé a fi ń bá wọn jẹ́.
I don't even want to use the word as they are as useless as tissue paper. Oh man, that means kí ló dé tá ò ṣáà wá pọ̀ balẹ̀ mọ́ ni. Well, relevant. Their relevancy is tí àdúrà bá ń ṣe party kọ́ wa gbádá kọ́ lọ síbẹ̀ káwọn kùbánà kọ́ bá máa jókòó pẹ̀lú àwọn kùbánà òbí kùbánà àwọn jágbàjàgbà. I mean, kí la gbé débẹ̀? Ẹ mọ̀ tán pè lọ́ba ni. Ẹ̀yin rí King Charles kó káàkiri anyhow. Yes, King Charles do attend events, but kò ń ṣe pé Jack and Harry ló kọ́ máa pe King Charles. Kí Ọbásanjọ́ bàbá òfò yẹn kó kọ́ máa pe kábíyèsí all the time. Kí kábíyèsí máa Ọbásanjọ́ tó nífẹ̀ẹ́ ọmọ Yorùbá. Tó bá sọ pé tó hate Yorùbá jù láyé ẹ̀. Mo ti jí tẹ́lẹ̀ nìkan bí around almost 1 o'clock. Mo struggle láti sùn padà. Nìkan bí mo fẹ́ connect Facebook yìí. But ó ní music tí bọ̀bọ̀ wa yẹn kan níjọ́sí wọn rántí orúkọ ẹ̀ mọ́ tó fi sọ̀rọ̀ nípa àwọn ọba òun ni mo fẹ́ play ní bíbáyìí. So the kings they're Moki OLAKUNLE káàbọ̀. Only obas are now going to club and they go to birthday parties, even Oba to the MC. I mean, Obama were relevant with the new age of technology, with the new age of Gen Z and she. But don't be as so ẹjọ́ lẹ́ǹkan sẹ́yìn tẹ́ ń gbọ́ mi lórí Koiki Oduduwa. Mo fẹ́ mọ̀ bóyá audio yẹn ó ń jáde dáadáa, cause that is the purpose that ṣe ra clip mic yìí kó tó di pé wireless ẹ̀ máa dé bí tẹ̀ like ilé wáyà yìí ti gùn jù gan sef kí ló lè tó yìí. But it's always good because àwọn tó bá ń record, it's good for them. So lẹ́ǹkan sí mo kí àwọn èèyàn. We are live on the backup channel, but unfortunately a ṣì láti máa bẹ àwọn èèyàn ẹ lọ join ni wa, ẹ lọ subscribe and all this. Mr. Ibrahim ní akó ètò rally àwa tẹ̀ máa ń pè ní ìsọjí tó ń bọ̀. Okay, mo like yẹn jẹ́ máa respond sí wa tá bá béèrè question because to sit that kíyàn tó kọ́ dùn fi jáde iṣẹ́ ni wà kọ́kọ́ plot wà think about it wà jáde. So wọ́n ní audio yẹn wà okay ẹ ṣé gan ni. Àwọn tó wà lórí Facebook ni mo ń sọ Koikimedia Oduduwa kò ń ṣe ìta wà lórí Koikimedia. We have 2 different Facebook. Ìkan wà tó jẹ́ Koikimedia. Ìyẹn ni mo ti kọ́kọ́ ṣí kó tó rí pa wá ṣí Koikimedia Oduduwa. Koikimedia Oduduwa lèmi àti Chief Sunday Igboho wà lẹ́yìn ní background, and that was the picture of 2021 àtìgbà tí olóyè wa kí mi ní London. Kó tó rí pọ́ tó wá kí gbogbo èèyàn because personally wa kí mi ní London nígbà tí mountain ò lè lọ bá kìnní kan èmi àti wọ́n dẹ̀ ti pàdé ní Kútọ̀nù adúpẹ́ fọ́lọ́run. Ó tún wá sí London ní January, ó tún wá ní October. So he's a free man and he will remain free. But ó kọ́ wa fortunate pé ọba ò lè sọ fún Ìgbòho pé máa bọ̀ nílé finally kò lè pàṣẹ. Àwọn ọba yẹn ò lè pàṣẹ. No, kò ń ṣe ẹ̀yin tẹ́ wà lórí Instagram ni mo sọ, ẹ̀yin tẹ́ wà lórí Instagram wa okay. So we're forced. Let me pick it. Okay, man, record a lot of. Mo pe man bá mi pé àwọn audio mi ta man record yẹn is for the benefit of àwọn èèyàn wa tí wọ́n ní access internet wa expensive ní Nigeria nísìn. Kò ń ṣe pé cheap ní bíbá iná. But advantage kò ní pé tiwa fún wa ní wider audience láti connect multiple device on one channel lórí router. Òun náà dẹ̀ lèmi náà lò l'Africa but òun wọ́n. Èbí báyìí náà kò ní pé cheap but ó wà reliable. So mo kẹ́yìn mọ́mì mi tí tajọ́ ń bẹ́ẹ̀ tó lọ ní àárọ̀ yìí. Live ni mo ń ṣe o, kò ń ṣe recorded o. Jọ ẹlòmíì ò mọ ìyàtọ̀ live àti recorded. Ẹni tó ì tí subscribe sórí backup channel wa mo bẹ̀ yín. Ẹ tẹ̀ lọ síbẹ̀ kẹ́ click subscribe. Torí ìjọ́ kan lè dé. Ó lè jẹ́ gbogbo bí tẹ́ tí ń wò mí yẹn ni problem. Nísìn YouTube mi nísìn mo lè start ẹ lórí Koikimedia. Okay, send ẹ sórí studio number mi must be. Sáré send ẹ wá. Okay, o ti send ẹ, kò ní bàjẹ́ fún ẹ. Èmi àti must be ò ráyè ríra ní Ghana. Tá máa jọ jókòó ṣe. Ó yẹ kí must be interview mi. Mo apologize gan, but mo promise ẹ pé tí bá ti dé gbàrà kò so mí mú ò ní lọ bàbá yìí.
àjọ gbọ́dọ̀ jókòó ni kájọ ṣe bí fídíò bí mẹ́ta, má bínú sí mi, but this time àtẹ̀má busy because a máa múra fúlẹ̀ fún ìsọjí tó ń bọ̀. Ìsọjí yẹn dẹ̀ máa bá wa láyé, kíyàn kan má dẹ̀ dẹ́rù bà ẹnì kankan. So ẹ jẹ́ ká gbọ́ bí Masbi ṣe bá mi send orin yẹn wá, ká gbọ́. Ẹ̀ẹ́dẹ̀ mo dẹ̀ fẹ́ kó pariwo púpọ̀ torí ìyàwó mi ṣe ń sùn, so mo fẹ́ jí sílẹ̀. So ìlú òyìnbó, kódà wọ́n ní Benin gan sef, o lè aṣọ tẹ́ máa fi ń wọ̀ sùn lélẹ̀, Yorùbá ṣe máa ń wọ̀ sùn ni, máa ń gbé Yorùbá sùn ni. Mo ní èmi ní bàbá Yorùbá, àwọn tó tẹ̀ máa fún mi láṣọ wọ̀ fún mi láṣọ ọmọ lẹ́nujọ́ mẹ́ta, gbogbo èyí tí mò ń wọ̀ ti gbó, but mo like eléyìí, so máa fi ń sùn ni. Màá wọ pyjamas mi sí, àwa ń gbé Yorùbá sùn, à ń gbé jí ni. So bí ṣe ń sọ lọ kó tó di pé mo play audio yẹn. Ní Benin Republic, ní African country, wọ́n ní talon àwọn òfin kan tó ṣe kódà o lè bú màmá ìyàwó ẹ̀, tí ìyàwó ẹ̀ bá lọ sí court tó bá lọ report ẹ̀, wọ́n máa ṣá ẹsẹ̀ wọn ni. Kódà mo fẹ́ lè rò pé London ni mo wà nígbà tí mo wà nínú Benin. Mo fẹ́ lè rò pé mo wà ní London, àyà mi ò já, ẹ̀rù ò bà mí. Mo gun ọ̀kadà dáadáa, kò dàbí àwọn ọ̀kadà ti Nàìjíríà òfò tí kò ní break, mo gun ọ̀kadà dáadáa ní Benin Republic. Mo gbádùn ẹ̀. Ó máa dé àkótó sórí. Yes, accident ń ṣẹlẹ̀ nínú mọ́tò náà, accident ń ṣẹlẹ̀ lórí ọ̀kadà, but wọ́n follow òfin. Lawless country ní Nàìjíríà, ọba gan ò lè ṣe kankan lé lórí. Ọba ò lè pàṣẹ pé kí wọ́n ṣí ó jẹ́ káwọn ọba máa sọ̀rọ̀ pé kó ṣí àkáǹtì kí Tinubu. Who the hell is Tinubu? Àwọn kan ní mo rí bàbá wèrè kan, mo ti block wèrè dànù. Ó ní àwa ò ní respect, ẹ̀yin bàbá òfò, gbogbo yín bàbá tẹ́ bá ń sọ pé à ní respect, acid yẹ ká dà sí lára. Ó yẹ kẹ́ ti kú tipẹ́. Ó yẹ ká ti fún yín ní ògùn májèlé jẹ́ kẹ́ ti kú dànù. Torí existant yín láyé àmọ́ àwọn ọmọ tó ń ṣe Yorùbá nation lẹ́kọ̀ọ́, ní ṣoríire. Ẹ̀yin bàbá òfò, kò ń ṣe ẹ̀yin bàbá tí ẹ support pé kí ìran Yorùbá kó padà síbi táṣẹ wà lọ́dọ̀ àwọn ọba. Ẹ̀yin ọmọ yìí ní respect. Ẹ jọ̀ọ́ ẹ bá mi lọ subscribe, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, ẹ lọ sórí, ó wà straightforward, Koikimedia, ẹ wá fi backup sí. Màá share link yẹn síta nísìn. Àwọn bàbá òfò, ẹ̀yin ìyá burúkú, ọ̀dẹ̀ rẹ ni tọ́jú yín, ní good welfare. Èmi fẹ́ dàgbà sílẹ̀ Yorùbá tí ìjọba lè tọ́jú mi. Mọ̀mísí mi nísìn, torí mo ní láti mọ ìlú kankan. Tẹ́ bá rí bí mọ̀mísí mi bọ́ ṣe ń tọ́jú mọ̀mísí mi. Tí mọ̀mísí mi bá tún fẹ́ travel, wọ́n tún máa ń béèrè fún request. Àwọn request kan wà pé yàn fẹ́ travel àgbàlagbà bá ti dé stage kan. Àwa gan táì tẹ̀ tí dàgbà. Tó bá ti dé 70, ara ò lè dàbí 8, kò lè dàbí 40, 30 mọ́. So wàá máa especially airport jìn, so lè request fún pé kọ́ yẹ pé ẹsẹ̀ ń dùn wọ́n, request kọ́ fún ẹ ní wheelchair. Wàá request fún àwọn services kan wà tí ìjọba máa ṣe fún ẹ. Mo sọ fún yín gbà tá a fẹ́ lọ sin ọ̀rẹ́ mọ̀mísí mi, £22 ló gbà lọ́wọ́ mi lórí train return. 22, ọmọ tó ń pè ní £22. Lóòótọ́ a lè máa fi ṣírò owó Nàìjíríà, torí bíbá láti ń pa owó, èmi fi máa ṣírò ẹ̀ pé Nàìjíríà. But nígbà tí mọ̀mísí mi máa fẹ́ sanwó tiwọn, £11 làwọn san. Ó mọ wá torí pé wọ́n ti ṣiṣẹ́ nílùú yìí, wọ́n ti retire, wọ́n ń san pension fún wọn, wọ́n dẹ̀ jẹ́ elders. Àwọn yẹn ló ń pè ní àwọn àgbàlagbà, kò ń ṣe àwọn àgbàlagbà òfò tẹ́ẹ̀ ní any services tán fún yín nínú Nàìjíríà. Services kankan ò sí tán fún yín. Ẹ tún wá ń sọ pé àwa tá à ń bá yín pariwo pé kí ayé yín lè dákẹ́ tó kú, torí ayé yín ò gbádùn. Ẹ wo gbogbo ìsàlẹ̀ Èkó yẹn, àwọn àgbàlagbà oríṣiríṣi wà ń bẹ́ẹ̀. Ìyà ń jẹ wọ́n gidi o. Ẹlòmíì inú yàrá, ẹlòmíì wọ́n tẹ̀ lọ́kẹ̀ mọ́nú yàrá ni wọ́n fẹ́ kọ́ mọ̀ pé àgbàlagbà wà ń bẹ́ẹ̀. Àwọn àgbàlagbà yẹn ni wọ́n fi wá tọ́jú London. Ìwọ tó ń bú Yorùbá nation, àwọn àgbàlagbà yẹn ló ń bọ̀ wá tọ́jú London tó bá mọ̀. Torí àwọn àgbàlagbà kan wà, inú home tó wà yẹn, ẹ̀ẹ́dẹ̀ gbọ́dọ̀ yín wọn lékànnà, ó máa wẹ̀ fún wọn. Kódà àwọn míì ẹ máa lo perfume. Wọ́n kúrò nínú, èmi ti ṣiṣẹ́ ń bẹ̀rẹ̀ as a cleaner, lèmi ṣiṣẹ́, èmi ò ṣe care.
but mo ṣiṣẹ́ ní cleaning nígbà tí mo kọ́kọ́ dé gbàrà láwọn time tá a kọ́kọ́ dé. Àwọn bẹ̀ làwọn èèyàn ti ń ṣiṣẹ́ tó ẹ̀gbọ́n mi Jimmy kọ́ ẹ̀ràn pé pè mí lánàá òru èní mo rí miss call yín ṣe fi fún mi lówó ni sà ẹ káàárọ̀ ẹ kì í rí bàbá wa kan náà láì kíní but Ọlọ́run fààyè lẹ̀ fún mi àwọn àgbàlagbà òfò tẹ bá rí bí wọn sí bọ́ ṣe ń gbádùn nígbà tá a fẹ́ travel lọ Africa yẹn torí Africa lèmi lọ èmi ò lọ kú tọ́nu nìkan ìyẹn mo ṣe sọ Africa kò mọ̀ down other areas. Oògùn tí mọ̀ sí mi máa lò for the duration of time tó náà máa fi padà sí UK wọ́n make sure pé wọ́n wá deliver oògùn yẹn fún nílé. Àwọn nǹkan tó yẹ kó fún nígbà tó fẹ́ lọ travel yẹn wọ́n fún. Ṣé bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń ṣe fún àwọn àgbàlagbà tó ń bẹ nínú Ọ̀ṣun state? Ṣé bẹ́ẹ̀ lọ ṣe ń ṣe fún àwọn àgbàlagbà tó ń bẹ lọ́yọ̀ state? Ṣé bẹ́ẹ̀ lọ ṣe ń ṣe fún àwọn àgbàlagbà tó ń bẹ ní Kwara mo kí àwa Grace Olúṣètò? Ṣé bẹ́ẹ̀ lọ ṣe ń ṣe fún àwọn àgbàlagbà tó ń bẹ ní Ondo state, Lagos state, state wo ni mo ti dárúkọ again, Kogi state, Ekiti state? Gbogbo àwọn àgbàlagbà làwa ti pè lájẹ. Ọba ò lè pàṣẹ, kò sáṣẹ lẹ́nu ọba mọ́. Ẹni tó ti subscribe sórí backup channel wa ẹ lọ subscribe síbẹ̀ kẹ́ bá mi follow ẹ̀ for the benefit of gbogbo wa náà ni torí okay Koikimedia wà suspension nísìn for 2 weeks àti mú backup channel jáde àní WD táwọn kan ti ń wò mí nísìn mo start Ọláyọmí Koiki because mo ní spare phone tá lè fi start device yẹn so ibi tá a bá ní kẹ́ bá wa follow ẹ bá wa lọ síbẹ̀ kẹ́ follow ẹ judicially kẹ́ follow ẹ kẹ́ gbọ́n kan tá à ń sọ. So ẹ tún wá fẹ́ káwa náà dàgbà sínú Nàìjíríà ká tẹ̀ sọ pé kò tẹ̀ ń ṣàgbàlagbà anybody can be of need of welfare. Ṣé ẹ mọ̀ pé purpose tí àwọn èèyàn ṣe fẹ́ ta ṣe takú sí UK ni pé the welfare system is there. Ó ní good welfare. Kí ló ń pè ní welfare? The basic things of life. The basic things of life ó wà nínú UK. Nígbà wo ni night vigil máa dé nígbà wo ló máa ṣẹlẹ̀ ibo lẹ fẹ́ gbà jáde ibo lẹ fẹ́ gbà kí ni kàn yín pẹ̀lú yẹn kí ni kàn yín pẹ̀lú yẹn orú mú mi ni o weather it ń change tó bá ti ń feel heat bẹ́ẹ̀ ìta ti ń warm nìyẹn àti ní brighter day kí ni kàn yín pẹ̀lú yẹn gbàtà bá jáde náà la jáde bọ̀ inú ọdún yìí náà ni inú ọdún yìí náà dẹ̀ ni màrìwò ló máa ṣẹlẹ̀ inú ọdún yìí ni màrìwò máa ṣẹlẹ̀ tó bá dẹ̀ máa ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀ inú ọdún yìí náà ló máa ṣẹlẹ̀ ṣe fọkàn balẹ̀. Àwọn wọ́ọ̀ tó ń pera wọn gbogbo àwọn tó ń pera wọn ní politicians wọ́ọ̀ tó ń pera wọn ìtọ́rì láìlè náà ni sójà nìkan lọ́rì láìlè pé táwọn bá kó sójà síta bí a Tinubu á declare state of emergency sílẹ̀ Yorùbá ọlọ́ba ọba ò lè pàṣẹ ní táwọn ọmọ wa fẹ́ yìí kọ́ pé Tinubu Ọọ̀ni of Ifẹ̀ ò lè pé Tinubu sí palace pé ní táwọn bàbá Akíntóyè náà wọ́n fẹ́ yìí báwo la ṣe máa jókòó yanjú ẹ̀ ṣé mi nìkan ni máa gbádùn ẹ̀ ṣé Ọọ̀ni of Ifẹ̀ ò ní gbádùn ẹ̀ kò ní bàjẹ́ fún ẹ Clement èèyàn yìí. Can you use your platform to educate our people to grow yams in bags? Kódà family mi ní àná ọ̀rọ̀ tí Clement sọ yìí Clement èèyàn yìí ni ọlábàndúró tì bó ṣe ń ṣe síbí ló ń ṣe káàkiri sí ọ̀dọ̀ tiwọn náà lọ́hùn. Biafra dẹ̀ máa lọ àwọn ọmọ Ìgbò tó ò fẹ́ Biafra wà but àwọn tó fẹ́ Biafra àwọ̀ gbọ́dọ̀ bá wọn jà kò dẹ̀ sí nǹkan tẹ́ lè sọ àtèmi àti Ìgbòho alẹ̀pamọ́ àwọn Biafra ni Ìgbòho má bá àwọn Biafra ṣé lè dá ṣe ṣẹ́yìn lè dá ṣe
imagine tá a bá jáde fún night vigil táwọn Biafra náà bá rí pé àwọn Yorùbá yìí wọn máa gbẹ́rù lẹ̀ bí yálà àwọn náà máa dìde lọ́ máa jáde fún night vigil lọ́dọ̀ tiwọn. Ẹ má bàa Biafra ṣe àfẹ́ àwọn Ìgbò ọ̀dàlẹ̀ ni wọ́n. Ẹ̀yin oṣù ọ̀dàlẹ̀ ìmáàmù kọ́ ló dàlẹ̀ nísìn tó ń kọrin ọ̀tẹ̀. So Clement ní sọ fún yín a ti sọ yẹn tẹ́lẹ̀, they call it oko etílé. Ìkan náà àwọn staff wa ìyẹn tẹ̀ ń gbádùn ayé ẹ̀ ni lẹ́yìn pé kákọ̀ fún ní owó díẹ̀díẹ̀ kò sí nǹkan tí kò gbìn sẹ́yìn ilé ẹ̀. Ẹ ṣáà rí tó máa ń post fídíò yẹn bó ṣe ń kó ṣòṣù ló ń kó this ló ń kó that. Family mi kan pè mí ní orí video call nínú compound ni mò ń sọ, kò ń ṣe compound ní Lagos State ni mò ń sọ yìí o. Nínú compound wọn lẹ́gbẹ̀ẹ́ bí corner by corner piece ẹ mọ àwọn building lélẹ̀ corner piece ẹ mọ àwọn bí tó máa ń ṣe bí flower pot kékeré bá òkúta nísàlẹ̀ but lókè ó ní soil wọ́n ń yọ ata nínú ẹ̀. Ó kọ̀ dùn mí pé mo take picture ẹ̀ ni ata yẹn bí abí 5 ata rodo ni mò ń sọ o. Ó wà lára tó fi ṣe oúnjẹ ọkọ̀ máa ra díẹ̀díẹ̀ sí ni. Mo kí Pastor Mo so ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn wa kò sẹ́ni excuse ìyẹn kọ́kàn lè máa fún yín lówó ní gbogbo ìgbà. You gotta start planting in even if it's the smallest thing. Ẹ ṣe ń dúró kíyàn kan wá fún yín lówó. Younger brother mi mo máa ń sọ family mi pọ̀ nílé ó pe mọ̀mísí wa ó náà fẹ́ ra potato. Mọ̀mísí wa ní olówó ló ń jẹ potato. Olówó ló ń jẹ potato. Iṣu ló yẹ kẹ́ máa jẹ jù ní location ilẹ̀ Yorùbá ká ṣáà fi Nàìjíríà sílẹ̀. Iṣu ló yẹ kẹ́ máa jẹ. Ìkan níbi báyìí náà àwa náà lè ra iṣu ó wà expensive. Ìyẹn la ṣe ń ra potato. Potato ló cheap jù nílùú yìí. Potato ló cheap jù nílùú òyìnbó. Ẹ bá mi lọ sórí backup channel wa bẹ́ẹ̀ tẹ́ gbọ́ níbẹ̀ ẹ kọ subscribe. A ṣe ní 90 mo mọ̀ pàṣẹ ìbẹ̀rẹ̀ ni. Ẹ má dẹ̀ gbàgbé ẹ fi àdúrà ràn wá lọ́wọ́ ẹ dẹ̀ fowó ṣe owó gangan ló mátà. Bá rojọ́ títí dọ̀la bí Yorùbá nation ò bá lówó kò ń ṣèmi nìkan mo ní kẹ́ fún lówó ẹ support movement pẹ̀lú owó. Ẹ má dáwó sọ́wọ́ individual pé owó Yorùbá nation ẹni tẹ́ bá fẹ́ fún lówó láàrin gbogbo àwọn adájọ́ ń ṣe kò dẹ̀ sẹ́ńtẹ́ ń fún lówó kíyàn kan máa wá sọ pé gbogbo wa lẹ́ ń fún lówó bọ́ọ̀ bá sọ lórí show yín gbogbo wa náà là ń fún lówó. Mo ní láti ẹ máa ń fún Masbi lówó mo lè dárúkọ Masbi ẹ ṣáà ń fún wọn ní super chat owó náà lẹ́ ń fún wa. So kíyàn kan máa lo gàrí pé àwọn ọ̀hún fún wa lówó kódà Wálé Àlè gan sọ lórí show ẹ̀ ó náà fún àwọn ní super chat. But àwọn tẹ́ ń fún super chat tẹ́ ń fún ìjà àwọn polówó Yorùbá nation account fẹ́yìn. Mo ní gbogbo wa ní ká lajú wa sílẹ̀ ká wo bí ta ló ń gbọ́ program kẹ́ máa béèrè nínú comment section pé kí ló dé tẹ́yìn òpolongo. Mo ṣàríyàn ìyá wa kan nínú comment section Yorùbáwùyí lánàá mo lè dárúkọ ìyá mi dáadáa èmi àti wọn lẹ́pàá bí ṣúgà àwọn tó kù dárúkọ anybody lórí show mi but èmi àti Yorùbáwùyí àjọ lẹ́pàá dáadáa ni ìyá dáadáa lòun àwọn kan gbogbo àjọ bẹ̀rẹ̀ dáadáa ni but olúkálukú ti mọ ibi tó olúkálukú wà nísìn. Amauche gan sọ pé ní Italy potato cheap but Amauche bá fẹ́ ra iṣu ní Italy nísìn owó gbẹgẹdẹ ló máa ní kó wá san ọlẹ́ni kó wá ra iṣu kékeré kan ní 15 euro because to export iṣu yẹn débẹ̀ wàhálà ni. So a gbọ́dọ̀ máa polówó àkáǹtì wa. Wọ́n ní YSDM website is fully working kò sẹ́ni excuse fún wa mọ́ ká lọ máa fowó sínú ẹ̀ gbogbo especially ẹ̀yin tá wà ní diaspora ẹ̀yin ò fẹ́ send owó lọ sílé ẹ lọ máa sanwó yín. Ẹni tó bá ní ju 10 pounds lọ kẹ́ san síbẹ̀ ẹni tó bá ní ju more than 10 pounds lọ it's okay but kódà mo ka article Ọlọ́run yọ mo rò pé bó ṣe ń kọ kinní yẹn lọ mò ń kà ó máa attack bàbá Akíntóyè ni ìyẹn Comrade Victor Taiwo ẹ mọ àwọn kinní episode ẹ̀ tó máa ń kọ káàkiri every month yẹn ìgbà tí mo jí lóru ẹ̀ ni ó sọ̀rọ̀ débi ìgbà táwọn fi bàbá Akíntóyè ṣe leader kan òun náà fi di leader ó ṣàṣọ gbogbo ẹ̀ how Àmọ̀tẹ́kùn failed to work but mo rò kó ó máa sọ̀rọ̀ sí bàbá wa àárọ̀ ìbáyìí kódà òru yẹn ni má ti dìde ni má ti gbà sí fún padà but mo rí pé kò attack bàbá Akíntóyè as long as tó ti attack bàbá Akíntóyè
kò lè gba Yorùbá nation fún yín bó ṣe wà yẹn. Victor Taiwo kò ní capacity ẹ̀. Ó náà ti ń ṣe Yorùbá nation for 31 years. Ó kọ́ sínú kinní yẹn. Ó náà ní the most trusted person nínú Yorùbá nation pé wọ́n campaign fún Yorùbá nation. Ẹni tí yẹn kankan mọ̀ tẹ́lẹ̀ àwa la ṣe gbórúkọ ẹ̀ jáde. Because wọ́n fún láyè ní Nàìjíríà kò sọ̀rọ̀. Gbogbo radio station tó bá fẹ́ lọ wá ní kó mówó wá ni. Kó máa ṣe tiẹ̀ lọ. So àwọn ó pè rẹ̀ ní Oòduà redemption kinní kan. Àwọn èèyàn ò fi succumb. Òṣèjàre Gani Olóyèdé mo rí ẹ̀ ń bẹ̀. Clement Gani ní máa kí ẹ. Ó ní thank you so much for supporting Koikimedia all the time. Owó gidi ni Clement máa fún mi o. Kò ṣe máa sọ lórí social media ni o. Kò ń ṣe owó kékeré o. Ọmọ Biafra ni o. Òun ò ṣe ti àwọn ọmọ Igbo tó lọ ń support Mayegun. Mayegun ò dẹ̀ ṣe Yorùbá nation. Gbogbo ẹni mo fi sọ. Kò ṣe Yorùbá nation. Yorùbá nation kan ni Mayegun ṣe. Kò mọ tó fẹ́. Àwa nísìn àwa fẹ́ kí Biafra dá dúró. Ìjọ ti ń pariwo ní èmi tẹ̀ láì báwọn ìjọ ṣe ń pariwo. Kọ́ bá mi gbà sí fún Tinubu dáadáa. Kọ́ jó gbogbo ohun tó bá lè jọ lọ́dọ̀ wọn lọ́hùn. Àwọn lákòókò ní tó bá jó tán tí Nàìjíríà ò rí revenue orí Tinubu. A sọ fún yín pé jà gidi ń bọ̀. Ẹ rò pé jà Yorùbá nìkan ni. So mo kí ìyàwó Grace. Mo kí àwọn GR1. Àwọn ẹgbẹ́ kan tí wọ́n máa ń ṣe prayer ní every Tuesday. Ẹ má nẹ́fẹ́ darapọ̀ mọ́ wa. Ẹ̀yin náà ẹ lè set up ti yín. Àfẹ́yàn kankan mọ́. Torí nígbà tá a bá mọ àwọn èèyàn wá nísìnyí máa dàbẹ̀rù. Àtọ́dún mẹ́ta sí mẹ́rin nísìnyí tá a ti ń rọra ń ṣe nǹkan wa. Ọlọ́run fún wa ṣe níbẹ̀. Mo kí àwọn multi-faith. Ìyàwó Janet Fashakin. Ìyá yẹn ti lọ. Ìyá yẹn ló ní ká lọ máa ṣe oko etílé. You need to start planting. Ẹ gbọ́dọ̀ máa ní kankan tẹ́ máa gbìn. So bí ṣe ń sọ lọ. Mọ̀mísí mi sọ fún younger brother mi pé potato olówó ló ń jẹ potato. Iṣu ní kẹ́ lọ rà sílé kẹ́ máa jẹ. Ẹ má ra potato. 20,000 naira. Ta ló máa send 20,000 naira owó potato sí yín? But ní UK, yes, ó cheap. Because òun ló ń gbìn jù. Ṣé wàá mọ̀ pé ó yẹ kí a máa rí potato jẹ nínú Nàìjíríà tó bá jẹ́ pé Nàìjíríà ń ṣiṣẹ́ because ní Jos wọ́n ní nǹkan tí ẹ kàn máa gbìn nìyẹn because the climate and the weather in Jos is just very ẹmọ weather yẹn wà okay gan ní Jos but it is what it is. Ara ta ṣe ń sọ pé Nàìjíríà ṣiṣẹ́ náà nìyẹn because if Nigeria was working ó jẹ́ kẹ́yìn máa rí bẹ́ẹ̀ ni kọ́lọ̀ fọ́run kẹ́ ìyàwó Janet Fashakin kọ́lọ̀ fọ́run kẹ́ Èyélúfẹ́ Èyélúfẹ́ wá pé a ní bàbá Koiki bàbá woman yẹn ó strong tó wọ́n bá fọ́run kẹ́ wọn ọmọ bọ̀tá náà kọ́lọ̀ fọ́run kẹ́ ṣekú ṣẹyẹ ìgbà tó yẹ pé tíyàn bá ti tẹ́niyàn bá ti ṣe chọpọchọpọchọpọchọpọchọpọ ó kàn fi kó parẹ́ dànù very strong guy ó jẹ nílé jẹ nínú orò ó fi jẹ lọ́dọ̀ Dúpẹ́ Onítìrì ikú padà pàdánù náà ni ọmọ àkẹ́ òun náà máa wọlé báyìí sí pé ẹ̀gbọ́n mi dẹ̀ sọ fún mi o ó tẹ̀ ní àǹtí wa kan ó tún lọ rìpọ́ọ̀tì mi fún yín àǹtí wa yẹn Ọlájírè ẹ bá mi sọ fún bọ̀dá mi ṣe rántí pé ọmọ bọ̀dá ló ní máa ń ṣẹnu tọ̀tọ̀tọ̀tọ̀tọ̀ ẹ mọ̀ kó ṣe fídíò fún mi ó bú mi dáadáa ó bú Gbòwó náà kò sẹ́ni tó bú ní gbogbo wa àwọn tó náwó tó fi dé ẹni tó ń pè rẹ̀ lọ́kùnrin ẹ̀gbọ́n yẹn wà l'Amẹ́ríkà kò ń sọ̀rọ̀ 1 million bẹ́ẹ̀ ni ẹ̀ ń gbọ́ lẹ́nu mi lọ́ fi dé Saheed ọmọ bọ̀tá pé wọ́n lọ ṣiṣẹ́ sí lára wọ́n ṣiṣẹ́ sí lára tán a rò pé yàn gidi ni gbogbo wa ló attack òun dà lẹ́ni nísìn òun dà lẹ́ni ó fi di chief of army staff àwọn Dúpẹ́ Onítìrì ẹ lọ́gbọ́n tí Wálé Àlè sọ ẹ̀rẹ́rìn ẹ fẹ́ yó ẹ lọ́gbọ́n tí Wálé Àlè sọ èmi máa ń lọ gbá Wálé Àlè yẹn màá kọ́ jókòó máa lọ́gbọ́n tó ń sọ èmi àti mo ní spy kan ní bíbá èmi àti spy yẹn àjọ máa ń lọ sọ́dọ̀ ẹ̀ á lọ jókòó síbẹ̀ Wálé Àlè ti fẹ́ voice out ti pẹ́ kò mọ bó ṣe máa voice out ó ti mọ̀ pé irọ́ ló ń pa fáwọn bọ̀ Wálé Àlè ò lè jáde kó sọ pé irọ́ ló ń pa fáwọn mọ́ kò lè jáde ní Dúpẹ́ gba country ọmọ bọ̀tá ní ṣùkùṣùkù kò sí tó pè mí tán àwọn dẹ̀ lọ dá ìrìn àjò yẹn rú ó wà lára àwọn tó dá ìrìn àjò yẹn rú ó ti káàmpù síbí kan tó pe Dúpẹ́ Onítìrì pé ṣó mọ̀ nípa ibi tá a wà yẹn ìsìnlẹ̀ bá tún ní ká wá máa sọ gbogbo nǹkan sórí social media à ń bọ̀ ẹ lọ máa múra sí kódà
kò bá jẹ́ 2 hours ní rally yẹn máa jáde tó bá ti ní ká jáde yẹn náà la máa jáde kò sẹ́ni kankan tó ń gbé ìjọba ìlà máa jáde no torí Tinubu olórí burúkú ó ń wá bó ṣe fẹ́ ṣe 2027 mo dẹ̀ sọ fún Tinubu ready láti pa anybody mo ti sọ kò sí nǹkan ìyẹn kan ní shut up kan orí yín ò pé Tinubu desperate gan bó ṣe wà yẹn ó desperate ọlọ́mọ yẹn káwọn Fúlàní dẹ́ pa bó ṣe wà yẹn so mo kí Mr. Ọlátọ́ni Ages ẹ tẹ̀ bá wa lọ sórí backup yẹn wa a máa kí láwọn láti bẹ̀ laptop wọn wájú mi kó dẹ̀ máa rí picture àwọn ọba lẹ́yìn because laptop mo fi ń stream ẹ̀rí kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ Ọ̀jájá the second Ògúnwùsì bàbá dáadáa bàbá wa nìyẹn bàbá wa Ọ̀jájá Ògúnwùsì a nífẹ̀ẹ́ pọ̀ ṣáwọn náà nífẹ̀ẹ́ ọmọ Yorùbá àbọ̀kàn gbé wa ní kónkó ṣì gbogbo wọn ẹ já gbọ́lẹ̀ nǹkan sí mò ń bọ̀. Must be, and if you remember, it was my page that brought him to limelight. I gave him the page. Ọmọ bọ̀tá ló máa ṣe, ó náà ń ṣe secure, ó ń ṣe warrior, á tún wá ṣe media. Ọdún ẹ̀ mo ti kọ́kọ́ rí pé kò sí fídíò ẹ̀ tó ṣe ó máa fi nọ́mbẹ̀ sí ṣáà ni. Ẹ̀yin diaspora, ìwé náà ti kówó fún. Àbí? A sọ fún gbogbo yín báyẹn. Diaspora, bí àṣà ta ló máa ń sọ̀rọ̀ yẹn? Yoruba nation yẹn ó mú wa nígbàyà gan báyìí but instead of us to follow the direction ebi wọn ní ṣífù máa bá ń gbọ́ oríṣiríṣi owó tó gbà lọ́tún lọ́sì mo kí gbogbo wa ṣe yẹ ká padà sórí the discussion gangan ẹ̀yin tẹ́ wà ń lé tẹ́ náà fẹ́ Yoruba nation ṣé Nàìjíríà lè fi kó máa work is a question tí mò ń béèrè ẹ náà fẹ́ Yorùbá nation èmi wá ń bi pé ṣé fi pé Nàìjíríà máa work and when is it going to work at what time ni Nàìjíríà máa work nígbà wo lẹ rò pé ó lè work ǹjẹ́ yín rò pé Nàìjíríà máa work from the structure kódà kò mí kí n wá ṣe program láàárọ̀ but ẹ mọ̀ ara wo kì í gbà especially mi ò níṣẹ́ mi iṣẹ́ kan tí mo yàn láyò lélẹ̀ tí bá kọ́ fi pé nígbà míì I don't want to come out but the more tá bá ń jáde the more la máa lè assist the movement yìí the more tá bá ń jáde must be máa ṣe program ẹ máa nírọ́ ló ń pa lórí show ẹ máa bàjá èmi nìkan ni wọ́n mọ̀ pé mo support must be kódà gbogbo àwọn mídíà tó kún mọ́ bẹ́ẹ̀ wọ́n mọ̀ pé mo dúró ti dáadáa ni ọ̀rọ̀ tó ń sọ kò bá yé mu ẹ fi yẹn sílẹ̀ ẹ̀yin ọmọ bó ṣe ń lọ gbogbo àwọn mídíà pátá ló máa ń bá Masbi jà wọ́n mọ̀ pé mi nínú world media wọ́n mọ̀ pé mo lè fi gbẹnu sọ níbí báyìí wọ́n mọ̀ pé mi ò ń gbà fún wọn lórí ti Masbi yẹn èèyàn mi ni Masbi ẹ̀yin wà especially ẹ̀yin tẹ́ wà ní Europe ẹ̀fẹ̀ yẹn tó wà láfíríkà ṣáfíríkà wá easy ni èbí mi náà ṣẹ̀dẹ̀ láti Áfíríkà wọ́n máa náwó bí yẹ̀pẹ̀ ni ta ló ń fún lówó ẹ̀ ń fún Masbi lọ́wọ́ ni ó dẹ̀ ń contribute quota ẹ̀ bó ṣe wà yẹn gbogbo ẹ̀kọ́ ẹ̀ kà nínú ìwé mi ká má fi gbogbo ẹnu sọ̀rọ̀ ẹni mídíà tó bá sọ chapachapa ẹ lọ sí Áfíríkà kẹ́yìn náà lọ jókòó síbẹ̀ fún 6 months àbí 3 months kẹ́ mọ bó ṣe rí èmi kan tí mo ṣẹ̀dé gan mo mọ bí tára mi kù sí ọpẹ́lọpẹ́ àwọn èèyàn wa tẹ́ ẹ̀ jẹ́ kójú tì mí nígbà tí mo wà ń lé tí ó yẹ kí irú Koikimedia wà ń lé kó máa struggle gbogbo ilẹ̀ bẹ̀rẹ̀ sí náwó pé Koiki já gbọ́ ti bishop ẹni tó bá fẹ́ pé anytime ẹ lè já mi kẹ́ pé kẹ́ni Koiki shut up àjọ ní platform yìí ni platform tí yín lè lè platform yìí àti Yorùbá wù ẹjọ́ níní àwọn tó kù mọ̀ ọ̀mọ́ pẹ̀ ẹgbọ́n sókè bishop. Ẹ káàárọ̀. Àkódájú. Ẹ kú ètò ní àṣà. Now lórí àwọn ọ̀rọ̀ tí ẹ fi bẹ̀rẹ̀ ní àárọ̀ yìí lórí àṣẹ àwọn ọba. Bẹ́ẹ̀ni sà. Mo fẹ́ analyse lórí ẹ̀ fún àwọn ọmọ Yorùbá kán lè mọ what did they want, kí ni ohun tí wọ́n fẹ́. Because we've listened to discussions àwọn ọmọ Yorùbá on different platforms.
àwọn kan tiẹ̀ ní pé wọ́n bá gba Yorùbá nation wọn ò fẹ́ ọba mọ́ kọ́ káńsù ẹ̀. Àwọn kan ní pé àmà wa dáṣẹ padà fún àwọn ọba wa. So all these different policies, they come with different system of government. So a lè mọ system of government tá a fẹ́ lò. UK bẹ́ẹ̀ ṣe rí yẹn, òfin wà tó ń guide operation Queen àti òfin yẹn náà ni ọmọ yìí lò King Charles. For example, one of the law òun ni bàbá yẹn sọ nínú interview tẹ́ lọ ṣe fún wọn nígbà yẹn tó ní pé wọn kì í allow ọba wọn, that is the Queen, nígbà yẹn to shake hand with black. Kò dàbí àwọn tọba tiwa gbogbo èèyàn ló máa gbọ́ owó ẹ̀ ẹlòmíì gan àmọ́rú ọwọ́ tó fi ń ṣèkọ́ bá wa mo gbọ́ yín bishop. So is one of their rules. Thank you. So wọn kàn dédé behave like bí àṣẹ lẹ̀ fáwọn ọba wa bí tán ní ọba bá lórí ohun gbogbo. Ọba lè gbàyàwó níyàwó tó ń ṣe kiri ń bì, ọba lè gbalẹ̀ onílẹ̀ àǹkó. No, that is not what they do. That is the rules and they abide by that rule. Tọ́ba go out of that, they can't even go out of that. Ẹni tó ń pàṣẹ fún kó ṣe olórí royal guard ló máa insist, ló máa gbé ọba àbí Queen wọlé, ló máa lọ advise ẹ̀. Tí ó bá gbọ́, wọ́n máa fi sí room arrest ni, wọ́n máa sọ pé Queen sick, palo sick. Wọ́n máa tọ́jú ẹ̀ títí tí n tó ń correct yẹn fi máa wọ̀ lórí. Wọ́n máa sọ pé ó sick ni. Wọ́n ò ní carry out the wrong instruction yẹn. So they did not reduce their intellectual dignity to zero, making them to be an ordinary animal. They function to defend the institution, the royal institution, and their land. Ilẹ̀ Yorùbá ò níyẹn. We put our sovereignty in the hand of one man, and that is wrong. Either the king, the same thing ló affect wa lórí presidency system tá à ń ṣe. There is no rule of law. Whoever is the president is a law. That is lawlessness. It is not possible because human being is not 100% perfect. He may be depressed. He may have mental imbalance at a time, and that is a person you put your sovereignty into his hand. If he's making decision at the time of that depression, you all suffer it. So let me quickly now go into we have types of government, and also we have forms of government. Types of government is different, forms of government is different. Now, normally type of government, we can say federalism, where component units control, hold their resources and contribute certain percentage to the center. So we have countries in the world that do that. They control their resources, they control their everything, but they contribute certain percent to the center. Everybody are one. That federalism. We have countries like US that does that. Canada does that. Even UK is federalism because Wales have its own control. Northern Ireland have its own control. Scotland have its own control. England have its own control. So they all contribute to the center. That's federalism. So these are federal component unit control and hold their resources, manage their everything themselves, and they now contribute
certain to the center to manage the whole. So that's federalism. Now, apart from that, we have unitary system. It's a type of government. A unitary system is where the center is the one that controls everything. The component units, they are paralyzed without the center. Now, all these things have purpose. In a country where they are using unitary system, where it is the center that controls everything, the component units are paralyzed without the center. They are subordinate to the center. Number one, such a country must be one language. I'm going here, Bishop. Okay, network from his end. But we're enjoying him. He's giving us the breakdown of what we need to know, because this is the platform where you learn new things and old things. So while we're waiting for Bishop to return back, his network is probably Biojon running lane, I don't know. We appreciate him. Mama Uche says, Koiki, all over the land of the Southerners is seriously bleeding. And the interesting thing is that all the governors are under the oath and contract with Satan of Shokoto. And that is why Moshefe Bill or Bishop, I hope he's going to call back regarding, what we discussed yesterday, the Globalist. If you watched our program last night, you would understand. And we will pick it up from there later on as well this morning, because we have ample of time. Once again, Mokibu Mokegbomi Bilo for real 21-3. A lot of people General Abacha tried to wipe out Rivers State from Nigerian map. That's Dr. Kemen lawyer. So as we are getting prepared for Yawa code, Moki different part. Spell orúkọ mi dáadáa Òkìkí Koiki ni mò ń jẹ́ o. Instagram, we're coming back because it's 1 hour. So in 24 seconds, it's going to go down. But it might take whatever. Once again, a very good morning and welcome to my Monday, the 24th of March 2025, as our campaign to self-determination moves forward. Moki, Mr. Bamidele Moki, Intewani, Ekiti, Lenkonsi, appeal to the two communities that are killing each other in Osun State to please Kowoti, Awon Iyawa on the both side, Ewoti Awon Mokekeke from the both side. I know that Kosibi actually solo sobo, everybody will always have something to say. Yeah. Take it back. You sure? Yeah. Don't come back and take it again. Okay. So I think we'll have Bishop coming back, and let's quickly go back to Bishop. Okay. Yeah, Bishop, you're live, but go ahead. Thank you. Yeah, network, Yani. So such a country, as I was saying, that is using unitary system, must be one people, one language people. Even though the unitary system, that one people, one language people. Number two, condition. Such a country using unitary system should not be a very big country. Should be a small, geographical located country. So what do we know? What is the meaning of the unitary system? Because our lost school, we don't know. Can you break it down? Oh, no, any more explain. More, Okay. break it down again. All right, sir. Only more explain. So, number one, it should be a small country. Number two, it should be one homogeneous people. One homogeneous big yakan, edekan, àwọn now unitary mean wípé ìjọba ibẹ̀ òun ló ń ṣàkóso lórí gbogbo ilẹ̀ ibẹ̀. Àwọn ìlú kéréje tó wà lábẹ́ ìlú yẹn wọn ò láṣẹ lórí ara wọn, wọ́n ń gba àṣẹ lórí center. Ìyẹn náà pè ní unitary system. Now irú ìlú bẹ́ẹ̀ yẹn kò gbọdọ̀ jẹ́ ìlú tó tóbi. Òfin àkọ́kọ́ nìyẹn. Number two, irú ìlú bẹ́ẹ̀ yẹn ó láti jẹ́ ìlú tó jẹ́ pé ẹ̀yà kan náà ni wọ́n, èdè kan náà
problem. If not, system here ò lè ṣiṣẹ́, wọ́n máa ní problem. These are the dilemma of Africa imbibing different system of government to their this without studying their own nature. So a unitary system is for a country who is number one small in geographical nature, number two they are homogeneous, ẹ̀yà kan ni wọ́n, so that center yẹn kò ní jìnnà sí aráàlú. But tó bá jẹ́ ìlú tó tóbi ní center yẹn ti máa jìnnà sí aráàlú, ó lè wà ní kéèyàn wà l'Ábùjá kó máa control nǹkan tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ kò possible. Ó wà l'Ábùjá ó fẹ́ máa control nǹkan tó ṣẹlẹ̀ ní Calabar kò possible. So there will be a problem. So such a system is not for a big country, it's for a small country. And number two, if that country is one language and one people, that unitary. Now, the federal Timoso Lakoko, ìyẹn ni federal unity center tó jẹ́ wípé center ẹ̀ máa dàbí ẹgbẹ́ bíi committee ẹgbẹ́. Gbogbo àwọn component unit, àwọn ìlú kéréje tó jọba nínú ìlú yẹn, wọ́n ní àṣẹ lórí ilẹ̀ títí wọn lọ́tọ̀ọ̀tọ̀. They control their resources, they control their amenities, they control their fiscal policies, their everything. They now contribute a certain to the center. So wọ́n dá ìṣàkọọ́lẹ̀ sí center láti máa manage military for security, health for international, other for international relation for all of them and all other things. So but component unit yẹn àwọn ìlú kéréje nínú ẹ̀ wọ́n láṣẹ lórí ilẹ̀ wọn, wọ́n control ilẹ̀ wọn, wọ́n control tó wà ní money. That is the federal system. Now irú ìlú tó lo federal system bẹ́ẹ̀ yẹn, number one, á jẹ́ ìlú tó tóbi. That's number one. Á jẹ́ ìlú tó tóbi. Number two, á jẹ́ ìlú tó jẹ́ pé wọ́n ń ṣe èdè kan náà, heterogeneous people. Wọ́n ń ṣe èdè kan náà, wọ́n ń ṣe ẹ̀yà kan náà. So ọlọ́mọ lè dánmú yẹ gbé. Then once you are operating like that, you can peacefully contribute to the center. The center will be like umbrella for all of you. You know, there will be peace. And there is advantage for such a country to be great. Advantage in America low. Advantage in àwọn ìlú like Britain ni wọ́n lò. Even though ní Britain is what in you were there. So those are the purpose of types of government. Why they choose type of government. Nigeria here because Nigeria nǹkan tó yìnbó bẹ́lẹ̀ fún wa is federal system, types of government. But nígbà táwọn ológun dé yẹn, wọ́n turn ẹ̀ to unitary during coup Bagui Rossi and co. Now nígbà tí bàbá wèrè yìí tó wà lórí oyè nígbà tó jagun Biafra. Gowon. Nígbà tí Gowon gba ìjọba padà, kò yí unitary system yẹn padà sí federal. Ó kàn fẹnu lásán declare pé àwọn ti padà sí federal. Àwọn aráàlú bá dunnú. System unitary yẹn ní Nàìjíríà ràn láti ìgbà yẹn dè ní. Tí center tó control everything. Àti ìgbà ogun yẹn ní Nàìjíríà ò gbádùn dè ní. That's why Nigeria is living on deception. So let me ask question, Bishop. Ẹ má bínú mo fẹ́ béèrè question because mo be a follow program Globalist and Solano. Could it be an agenda that Gowon was allowed to run that pattern of government from the Globalist Latita, because I don't think he would have been able to control what he was doing on his own without the help of Britain? Yes, it could be because he went during the war. He went to UK for support, and they guide him. And he also schooled there. He schooled in military war school. He schooled in UK. So he went there
and they are the one that could have, even if they did not advise him, when he took that step and did not return the fiscal policy back to the component unit to become a true federal system, and he continued like that, and they did not summon him or caution him to do the needful, is because they have his support. They support him. Let me help you, Bishop. I've just picked up something. How Britain Labour government facilitated the massacre of Biafrans in Nigeria to protect its oil interests. This is declassified. On the 50th anniversary of the end of the Biafra War, the world's worst humanitarian crisis in the 1960s, declassified British files shows that Harold Wilsmith government secretly harmed and backed the Nigeria Gowon government aggression against the secessionist region. This was by Mark Curtis on the 29th of April 2022, and we're going to be sharing the link out for those that wants to do a follow-up to that. Go ahead, Bishop. Thank you very much. So they won't care. The British, they don't care. They don't care. So far you are foolish enough and you don't have brain enough to build your own country, they will take advantage for their own purpose. So they have seen the lacuna. Want the opportunity to one leg. So the federal government is now in their hand. Because the federal government cannot control Nigeria anymore. So they have run to them. So they are the one helping them. So they have support them in that lacuna so that they can exploit Nigeria without questioning or anything. Now, tó bá jẹ́ wípé àṣẹ wà lọ́wọ́ South or Port Harcourt, for example, or Bayelsa, for example, to control his resources, to manage it, and to own everything he's doing with his security and pay certain percent to federal government, UK will lè Bayelsa or Port Harcourt láti exploit the resources in one line. But they have the backing of the nígbà tí àṣẹ òsì lọ́wọ́ wọn tó jẹ́ federal ni, they have the backing of the federal to always let them go free. Nítorí pé ọwọ́ wọn ni wọ́n jẹun, ọmọ Yorùbá máa ní tó bá jẹun pé má jẹun pé. So ọwọ́ UK ní Nigerian government jẹun pé náà jẹun pé sí. So UK dẹ̀ máa rán wọn létí wípé àwọn ló gbà yín lẹ̀ nígbà ẹ̀rùn. So nígbà òjò náà ẹ̀yin náà láti gbà wọ́n lẹ̀. So that is the dilemma of Nigeria: corruption and deception. The government of Nigeria is functioning on deception. So Nigeria is not a federal system or type of government. Nigeria is a unitary system type of government. And the document is fraud. The 1999 Constitution and the Constitution, all the Constitution, military Constitution and everything after that war, after the Biafra war, is a fraud. They were never people's constitution. They were, even the military constitution run by Babangida were never truthful. Because what the constitution says, it will from the back take it back. It will from one end say something, from the back take it back. So that's about type of government. Now, I said there is form of government to what? Now, ìlú tó ń lo one form of government, only lo any of the type of government, no. A country must have that too, one type and one form. A country must have that too, one type of government running and one form of government running. So that is the dilemma of type of government and the specification. Now we are going to form of government now. When we talk about form of government, we can talk about parliamentary form of government or presidential form of government. So ibi ni mo ti fẹ́ bọ́tọ̀ lórí àṣẹ àwọn ọba tí a sọ̀rọ̀ ní àkọ́kọ́. Now, we have parliamentary form of government. Now, àwọn òyìnbó nígbà tó ń lọ, wọ́n mọ̀ wípé ọmọ aládé ni wá, although they handed over parliamentary system of government for us. Now,
parliamentary system is that there is a parliament which you call House of Assembly. Now, the person who is the executive director of the country, the executive director of the country is also member of the parliament. Only executive. So constantly kò ní di kí House of Assembly máa pe executive. Irú ìtàn pé Buhari nígbà yẹn tí House of Assembly invite Buhari. Wípé kó wá sí National Assembly kó wá explain àwọn kan tí Attorney General sọ wípé wọn ò láṣẹ àti invite president. Tí kò wá. In parliamentary system of government, constantly the executive director of the country, which is the prime minister, is obliged. It is part of his responsibility. Ó jẹ́ lára ojúṣe ẹ̀ láti máa wá sí parliament láti máa ṣàlàyé ohun tó ń ṣe bíi pé kéèyàn wà nínú ẹgbẹ́ kan kó jẹ́ pé ìwọ náà fi ṣe PRO àbí kinní kan. So nínú meeting ìwọ náà máa wá síbẹ̀ wá ṣàlàyé bẹ́ẹ̀ ṣe náwó nǹkan báyìí lẹ ṣe nǹkan báyìí lẹ ṣe. So gbogbo ẹgbẹ́ máa gbọ́ wọn á dẹ̀. So tá a bá fẹ́ ṣe ní òfin ibẹ̀ náà lẹ ti máa sọ wọ́n á dẹ̀ vote wọ́n á dẹ̀ stamp ẹ̀ wọ́n ti fún ẹ láṣẹ direct láti inú parliament ń bẹ̀ wàá kàn jáde sọ́fíìsì wàá lọ implement ẹ̀ ní kò sẹ́ni tó máa bẹ̀ lọ́wọ́ wò. Because you have the backing of the parliament. You are a member of the parliament. And the prime minister is not the head of the parliament. The parliament have chairman or president of the parliament or head of the parliament, whatever you want to call it. Unlike presidential or Nigeria, don't you president on the House of Assembly, the rubber stamp, president bá ti sọ báyìí, president of the Senate, ó máa ṣiṣẹ́ ní láàrin àwọn Senate, gbogbo wọn máa fò tẹ̀tẹ̀. Ẹ̀wọ̀n kan tó ṣẹlẹ̀ ní Nigeria on the state of emergency ní Rivers State. Wọ́n ti swear in the retired military and co, in which is not constitutional. The House of Assembly tó gbé ìgbésẹ̀. And within 2 days, wọ́n rí pé wọ́n ti late. Pápápá àwọn House of Assembly ṣe nǹkan tó fẹ́ ṣe wọ́n náà wọ́n support yẹ. And some people in the House of Assembly did not support it. But wọ́n gbàdé àárọ̀ ọjọ́ kejì ní news ti gbé wípé gbogbo wọn gba ṣé $10,000 àbí $100,000 ni wọ́n send sí gbogbo wọn. Àbí I think it's $10,000. $10,000. $10,000. That is sign. Yeah, so you look at that. So in parliamentary system, that's the structure. Now, in parliamentary system, Ọba is now called nígbà Nigeria. Àwọn òyìnbó yẹn ṣe kinní kan nítorí wípé Nnamdi Azikiwe ó ṣiṣẹ́ fún wọn to kick out Awolowo, to betray Awolowo that time. So ọba ló yẹ kó fi ṣe governor general. Nígbà yẹn apart from prime minister ó dàgbé ẹni tó fi jẹ prime minister is Tafawa Balewa. Then president general òun náà wá gbé fún Nnamdi Azikiwe. Ó pè ní ceremonial president. Ìyẹn ni ẹni sùúrù síbẹ̀ ìyẹn ni Harold Wilson ṣe sọ pé nígbà tí wọ́n ṣe I think ìgbà tọ́run òyìnbó dé ó ń béèrè níbo ni kíní tó máa gbé sára wà wọ́n sọ pé wọ́n kọ́ ni ọ̀gá Tafawa Balewa ni làwọn recognize wọ́n kọ́ làwọn recognize yeah because ó wà nínú statement Harold Wilson. Tafawa Balewa is the prime minister. One position president general yẹn ìkan nínú àwọn ọba ilẹ̀ Yorùbá ló yẹ kó jẹ́. Ibi tí parliamentary ti fún ọba ní àṣẹ nìyẹn. Ọba ni ó máa ń jẹ bóṣẹ. Ní UK, tẹ́ bá dé UK, position yẹn ceremonial head yẹn queen. Now King Charles ló wà nípò yẹn now.
of Ife, wọ́n ò rẹ́. Again, helping Bishop, I just want to go back to Orok Gowan here because it's important that we continue to educate our ignorant. In the run-up to Gowan's declaration of war, the British officials made it clear to the Nigerian government that they supported the country's unity. Labour Minister George Thomas told the Nigerian High Commissioner in London in April 1967, for example, that the federal government had our sympathy and our full support, but hoped the use of force against the East could be avoided. Britain initially refused Gowan's request for military support to target the Biafra port. By June 1967, however, the new British High Commissioner in Lagos, Sir David Hunt, wrote in a memo to London that only way of preserving the unity of Nigeria is to remove Ojukwu by force. He said the Biafran leader was committed to remain the ruler of an independent state and reiterated that the UK interest lay in a family supporting the federal government. On the 1st of July 1967, Gowan asked Britain for jet fighter and bomber aircraft, 6 fast boat and 24 anti-aircraft guns. Britain rejected the aircraft and boat, but agreed to supply the anti-aircraft guns. The Deputy High Commissioner in Enugu, Biafra main city, noted that supplying the anti-aircraft guns will be seen as British backing for Gowan regime, and they could also take on their offensive role if mounted in an invasion fleet. So Britain was fully in support of the unity of one Nigeria and in fighting against the Biafra as at the time. Let's hope they can do the same thing this time around. Egbonsoke Bishop. Now, lórí tètè kàtọ́ yẹn, màá padà sí ìkan tí mo sọ lọ lórí tètè kàtọ́ yẹn. The interest of Britain is exploitation of the resources. And the Biafran has already defeated Nigerian military on the ground, artillery. Wọ́n ti defeat gbogbo Nigerian armed forces lórí ilẹ̀. Nigeria ò ní agbára mọ́. Then Nigeria Air Force wọn ò strong. Nigeria Air Force ò strong. Wọn ò ní flight technical know-how. Àwọn Britain dẹ̀rẹ̀ wọn ò ní equipped flight láti wá fi bomb. Àwọn Britain wá lọ employ America. Àṣírí ẹ̀ tún when Bill Clinton said it. Bill Clinton is the one that said it. And Bill Clinton said he regret for doing that. Yes, I remember he said it. And the video in lower. Yeah, all you can apologize for a lot of wrong tí wọ́n ṣe. They said, Bill Clinton said they were deceived, that they directly involved. Because America tí wọ́n wá gbé bomber flight tí wọ́n wá, wọ́n throw flight bomb wọn bí ẹ̀mejì. Àwọn artillery tó wá nsàlẹ̀, because America ò kì í ṣe nǹkan without investigation. Àwọn artillery tó wá nsàlẹ̀ ni wọ́n lọ investigate. Pé àwọn tá à ń bájà yìí, tó pè wá ká bájà yìí, kí gan-an ló ṣẹlẹ̀. Bishop, I binu because when you talk, I always like to help you from here because I don't share any. Egbon tí Bill Clinton sọ nígbà yẹn. Our historic memory includes the notion that your greatest days were under Ivan, Peter the Great, and Catherine the Great. In other words, when you could control your neighbors. And people don't want to be controlled anymore. They want to be free to chart their own course. I'll never forget the first time a man with impeccable military credentials, the warden of Rhodes House, who was Viscount Montgomery's aide de camp in World War II, said, you know, you're going to have to leave Vietnam. For the same reason we had to leave Nigeria. We left Nigeria, there was a horrible war, 3 million people died, but we had to go, and you're going to have to go. And I said, why? He said, because they don't want you. You know, people want to chart their own course. They have to feel secure in their own identities. Then they have to have the courage to work with others. And Emasorola Bishop, that was Bill Clinton, the former president of America, that has finally exposed the hidden story of how America, UK, Russia, Egypt involvement in the Biafra Nigerian genocide war. I hope that this time around, Trump will not be backing the globalist UK
and the rest of the world against the Biafra, the Oduduwa, Trump, and the Ijaw people that wants to leave the shit-hole jungle. Trump, America will not be deceived again because America is on the ground investigating, and America is on the ground involving in all the shenanigans that's happening in Nigeria. There is America now, including how America AIDS was using to sponsor terrorism in Nigeria. Trump exposed it. So America will not be deceived this time. America already know what's happening. And possibly America will instruct UK not to get involved. If not, UK too will be ravaged in that war. So if there is problem in Nigeria, UK should not think the problem will be happening in Africa. 75% of Africans in UK are from Nigeria. 75% of Africans in UK are from Nigeria. So if Nigeria caught fire, the entire UK will caught fire. UK know the bad one. Wow. So they can't dare to involve. They can't dare to involve. They can't dare. So let me get back to the forms of government that I'm now saying. I'm saying on parliamentary forms of government. So that's the structure of parliamentary forms of government. The president general is a king. Mostly àwọn ìlú tí wọ́n lò yẹn bóyá ìlú yẹn ọba ẹyọkan ló máa jẹ́ olórí ọba ní gbogbo ìlú yẹn. But ní Nàìjíríà nítorí a kì í ṣe ẹ̀yà kan náà. So oríṣiríṣi ẹ̀yà wà rẹpẹtẹ, olórí ọba wa pọ̀ rẹpẹtẹ. So that is not the problem. Ó yẹ kó máa rotate ẹ̀ ni, but as at then, ìkùnsínú wà láàárín àwọn ọba náà. Àwọn náà tó ní problem. Emir Sokoto ló yẹ kó fi ṣe, but nítorí pé prime minister north ló ti wá, so they look at Yoruba, but they are afraid of Awolowo kó má tó influence àwọn ọba lọ ẹ̀ as kìíní. Then àárín Ọọ̀ni àti Aláàfin nígbà yẹn, àárín wọn Ògún, so they don't know who to choose. And in Igbo, they did not have a strong king system. They have Obi, protocol, easy. So, our opportunity láti kúkú mú Nnamdi Azikiwe láti ilẹ̀ Igbo. Instead kan mú ọba. So that's what I don't want to portray. That position tó fún Nnamdi Azikiwe yẹn kì í ṣe politician ló yẹ kó fún, ọba ló yẹ kó fún. Because parliamentary system, the parliamentary system don't recognize ọba nìyẹn. So iṣẹ́ tí wọ́n ní láti máa travel gbogbo ìlú, láti máa rí pé àlàáfíà wà, wọ́n á inspect the project, wọ́n á inspect gbogbo iṣẹ́ tó ń ṣe, á bring report padà wá fún House of Assembly. Ibẹ̀ ni prime minister náà ti máa rí wípé iṣẹ́ táwọn náwó sí. Bóyá prime minister wá ń parọ́ House of Assembly ni o. President general tó jẹ́ ọba ló máa mọ̀, ló máa wá sọ fún House of Assembly wípé iṣẹ́ tí prime minister sọ pé òun ṣe ní bíbá ìbí ti lọ́bẹ̀ o, àárí kankan o. Àbí kó wá sọ wípé iṣẹ́ gidi ni wọ́n ṣe, a rí, ó dẹ̀ wà okay. Wọ́n á dẹ̀ approve iṣẹ́ míì fún. So that is how parliamentary system has a check and balance. And number two, tí wọ́n bá ti approve, tó bá ti ṣe òfin bẹ́ẹ̀ yẹn ní House of Assembly, prime minister kọ́ ló máa sign ni, ló máa approve òfin ẹ̀. President general yẹn tó jẹ́ ọba king òun ló máa approve òfin tí House of Assembly ṣe yẹn. Then prime minister máa wá ṣiṣẹ́ lórí ẹ̀. That is how they have check and balance. That's how they have check and balance for parliamentary system. Then ẹ bá rí UK, nǹkan tó ń lò nìyẹn. Gbogbo tí House Parliament bá sọ, Queen ló máa approve ẹ̀ kí prime minister ó lè lọ ṣiṣẹ́ lórí ẹ̀. Tí prime minister, tí Queen dẹ̀rẹ̀, mo rántí nígbà yẹn tí Queen ló jẹ́ kó sọ pé kí woman yẹn tó jẹ́ former prime minister UK kó lọ resign. Nítorí ó ní kó
6 that time. Àwọn articles òfin wọn kan, àwọn articles òfin yẹn ìdẹ̀ ni ó jẹ́ kí àwọn bá wọ́n máa rí revenue nígbà yẹn. So ó fẹ́ ó ní pé ayé ti change kan cancel article méjì yẹn. So UK can be using 24 articles as unwritten constitution. Mo ti ṣàlàyé constitution, written constitution and unwritten constitution. Unwritten constitution did not mean that it's not written down. It's a legal term. When they say unwritten constitution, it means that the constitution is more than one book. UK used 24. That is unwritten constitution. Sweden used 16. That is unwritten constitution. But Nigeria is just one book. That is written constitution. And it has advantage and disadvantage. Mo ti ṣàlàyé nígbà tí wọ́n sọ̀rọ̀ constitution. So in unwritten constitution, it's not easy to maneuver or confuse the judge because o máa lọ tààrà sí article ibi tí ọ̀daràn yẹn tó ti ṣe ni, and you no go out of that book. But written constitution ìwé kan ní gbogbo òfin yẹn ẹ mọ́dún ẹ̀ papọ̀ sínú ìwé kan. Ẹ dẹ̀ sọ pé anything outside of this book is supreme to it. So tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa article A nínú ìwé yẹn náà, tẹ́yìn yẹn ti dáràn. Lọ́ọ̀yà ẹ lè lọ sí article Z tí ò tọ́ mọ́ article A tẹ́yìn yẹn ti dáràn. Á fa nǹkan tó máa tákù kíní yẹn jáde. The judge will be confused. Ibi tó ti lọ mú yẹn wá kò tọ́ mọ́ ibi kíní. Á dẹ̀ máa kóòdù wípé inú ìwé yẹn ló ti mú jáde. And òfin sọ wípé anything outside the book is supreme. Òun ló ṣe jẹ́ kó máa postpone ẹjọ́, wọ́n máa postpone court case, wọ́n máa postpone. Most of the case tó bá rí lọ́ọ̀yà tó ya wèrè tó jẹ́ pé ó máa da ẹjọ́ rú mọ́ adájọ́ lójú. At the back end ló ti máa ń settle case at the end. Wọ́n máa pè ní kí náà máa ń pè náà o pre-bargain. Wọ́n lọ settle ẹ̀ lẹ́yìn because ẹjọ́ yẹn ò ṣe é dá. So that's dilemma of Nigeria. But that cannot happen in unwritten constitution because gbogbo òfin yẹn ló wà ní article titi ẹ̀ differently. So tó bá ti ṣe maybe out of agriculture now, ó wà differently. Tó bá ti lùgbàdì òfin in agriculture line, ìwé agriculture yẹn nìkan náà máa mú wá, o ò lè jáde nínú ẹ̀, o ò lè lọ gbé ìwé medicine. Kò máa kóòtù òfin nínú act of medicine. Kò fẹ́ máa fi da orí act of agriculture. No, act of agriculture yẹn. No. So most of the time ní UK, Sweden, àwọn ìlú tó ń lo written constitution bẹ́ẹ̀, lọ́ọ̀yà yẹn máa ń wá láti wá bẹ̀bẹ̀ ni fún client ẹ̀ wípé my judge tamper justice with mercy. Ẹ wo obìnrin ọmọ Nàìjíríà yẹn, minister of petroleum gbà yẹn. Alice Dazani, the criminal. Nígbà tí ó wà ní UK court, ṣó argue pẹ̀lú adájọ́. I was there. Wọ́n bí dá. Kò lè argue because òfin tó fi mú ó wà straightforward nínú articles ẹ̀. Adájọ́ yẹn kàn máa ka òfin yẹn fún ni wípé are you guilty or not? Òun náà dẹ̀ ti mọ nǹkan tó ń ṣe evidence ẹ̀ wà, ó máa ní guilty ma, guilty sir, guilty ló máa ṣe. Títí tó bá ti sọ pé so nígbà tó dẹ̀ mọ́ pé o ṣẹ̀ báyìí sí kí ló wá fẹ́ ká ṣe fún ẹ. Ibẹ̀ ni lọ́ọ̀yà ẹ ti máa dìde wípé olúwa mi ẹ jọ̀ọ́, àṣìṣe ni client mi ṣe, àṣìṣe ni. Well, I mean, she's still she did November kó tó wá sí court. She's currently on a 70,000 bail. She's also a flight risk. Ó lè sá lọ. So àdẹ̀fẹ́ kó sá lọ. So àti fi electronic tag sí lẹ́sẹ̀ bí ṣe bá yín sọ̀rọ̀ bishop. At 11 o'clock she cannot leave. Oh, bí bàbá àti ìyá ẹ̀dá kó jáde nulẹ̀ ẹ̀. Tó bá jáde, iná electronic tag yẹn ó máa lọ sí the nearest police station tó connect ẹ̀ mọ́. Because she's a flight risk. I was there at the court when she submitted her passport because she wanted to put 30,000 pounds down. The judge said no. She put down 70,000 pounds. No submit to court. Can we continue, Bishop? Let me go back again to the Nigerians and even our Yoruba people. For now, more anything. Gbogbo nǹkan táwọn èèyàn máa ń fẹ́ portrait lé lórí is to copy with that essence. You need to read
purpose Hmm. and the structure that it's meant for. It must have purpose and structure that it's meant for. It's not just Jack and Harry. So you must know what the government and the type of government or the form of government you are using or you want to use is meant for. So Kitowa saw the last one here, which is presidential form of government. And so Let's go back again to the Biafra War. As a result, Britain supplied 36 armored personnel carriers along with 2,000 machine guns for the Gowan government in 1960 to fight 1967 to fight the Biafra because of their interest. Anti-tank guns and 9 million rounds of ammunition. I hope you are listening. This is what it means. You will need this kind of supply. According to Dennis Healy, the defense secretary wrote that he hoped these supplies would encourage the Nigerian Gowan government to look to the United Kingdom for their future purchases of defense equipment. By the mid-1968, Britain has supplied 15 million rounds of ammunition, 21,000 mortar bombs, 42,500 each-weight round, 1,950 rifles with grenade launchers, 15,000 ideas of explosive, 500 submachine guns, 4,000 rifles, 4 helicopters. Bishop, go ahead again. Yeah. Thank you very much. Hey. Now, let me now go straight to the presidential form of government. Now, presidential form of government is the type of government you see in America where the name of the executive is called president. The type you see in Nigeria, the name of the executive is called president. Now, the power given to the president is like, he is the commander-in-chief of armed forces and is also the head of the executive. But in parliamentary, the prime minister is not the commander-in-chief of armed forces. He is only the head of the executive. The commander-in-chief of armed forces is the defense minister, who is also member of the parliament. So all the commanders, executive, military, and everything, they are in the parliament. So it is the parliament that will debate and agree and give order for all the head to go and execute. While the king with or the queen will sign, approve it. That parliamentary. But in the presidential, there is nothing like the king. All the land is subject to the president. And is the commander of the armed forces and also the head of the executive operation. So the House of Assembly is there to checkmate his authority. But in Nigeria, the opposite is the same. They are not there to checkmate. They are there to enhance his authority. So far money can change that. So that's that one side. Now, kini pataki form of government yẹn pataki ẹni wípé ìlú tí wọ́n ti ń lo presidential wọn ò lọ́ba. Are you hearing me, sir? Loud and clear. I don't want to interrupt. Kì í ṣe ìlú tí wọ́n ní orí adé. This is where we have problem in Nigeria. Ìlú tí wọ́n ti ń lo presidential forms of government kì í ṣe ìlú tí wọ́n ní orí adé, tí wọ́n ní ọba. That is the reason that forms of government subject all any other leadership or hierarchy under himself. Ní parliamentary system, wọn ò bí prime minister dákó wojú ọba who is the president general. Wọn ò bí dá. Authority oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. And responsibility ọ̀tọ̀ọ̀tọ̀. But in a presidential system
forms of government. President yẹn òun ni aláṣẹ ìkejì òòṣà òun everything. So that's the reason nígbà táwọn òyìnbó fún wa ní tọ́ fún wa ní parliamentary system of government, I mean forms of government, a parliamentary forms of government and a federal system of government. Also, a country uses the two simultaneously. They give us parliamentary forms of government and federalism system of government. Lalupo. Nígbà yẹn, I need different component unit, western region, eastern region, northern region. Resources oníkálukú papọ̀. Oníkálukú control resources and they manage and contribute to the center. That's the federal system. Now, àwa dá gbogbo ẹ̀rú fúnra wa. Àwa tọ̀nù ìlú tó jẹ́ pé kì í ṣe èdè kan náà tí ì ṣe ẹ̀yà kan náà. Number 2, ìlú tó tún tóbi. Àwa sọ the unitary system. Ṣé ti rí pé a ti lùgbàdì principle àwọn òfin and policies tá a lò wọ̀nyẹn. Àwa sọ the unitary. That is number 1. Number 2, a mọ̀ wípé ìlú orí adé ni wá, àwọn ọmọ aládé ni gbogbo wa, àdádé, ilé àwọn ìlú ọlọ́ba, ilé àwọn ìlú ọlọ́ba, àwọn ilé àwọn ìlú ọlọ́ba, àwọn ìlú tí ò lọ́ba wọ́n ní baálẹ̀. It's a royal lineage. In UK, wọ́n pè ní Duke of Manchester, Duke of Kinikan, baálẹ̀ náà ń pè bẹ́ẹ̀. A ní baálẹ̀, a ní ọba like that. Now, despite the fact that I change the federal type of government, I change it to unitary, which is supposed not to be so, and which is error. I too want to change the forms of government from parliamentary, I also the presidential. Wàhálà Nigeria ò lè tán láéláé. Because we are operating an error forms and error system of government. Ìjọba Nigeria ló máa dá wàhálà lẹ̀ fún Nigeria every time. So far that system and forms of government is still in place. Because it's erroneous. So, number 1, ó contradict àwọn orí adé kọ́ wà ní abẹ́ a politician. So, olóṣèlú kan tí ò ń ṣorí adé, because he has made his way to be president, á pàṣẹ fáwọn ọba yẹn nǹkan tó bá fẹ́ wọ́n bí ọba náà dá kó má gbọ́. Because àṣẹ títí ẹ̀ on the president kò recognize ọba. And àwọn ọba yìí ló nílẹ̀, àwọn ọba wọ̀nyí ló nílẹ̀. So, nǹkan ti ṣe wọ́n, nǹkan ti ṣe àwọn Nàìjíríà, nǹkan ti ṣe wá. So, even orí adé yẹn, ẹlẹ́dàá ẹ̀ máa jà, ìlú yẹn ò ní tòrò. Ẹlẹ́dàá ẹ̀ máa jà, ìlú yẹn ò ní tòrò. And that is what you are seeing all over Nigeria. That's what you are seeing all over Nigeria. That's what you are seeing all over Nigeria. Wow. That's it. Wow. So erroneous is like a taboo. So àwọn ọmọ Yorùbá wọ́n láti listen now, come understand kí ni wọ́n fẹ́. If we have a Yoruba nation today, tí a bá fẹ́ dá àṣẹ padà sí ẹnu àwọn ọba wa, we now know it is a parliamentary system we go for, not a presidential. Because it is a parliamentary that enshrine authority for kings. Ó wá wà láàrin àwọn ọba yẹn bọ́ yẹn máa rotate ẹ̀ nítorí ilẹ̀ Yorùbá láwọn ọba tó pọ̀. Bóyá àwọn first class king ni wọ́n máa rotate ẹ̀ láàrin ara wọn. Every 4 or 5 years tó máa wá sí ipò president general to work with the politicians. But àṣẹ máa wà lẹ́nu àwọn ọba, and we will now have house of kings tó jẹ́ pé àwọn ọba máa meet, wọ́n máa ṣe
vote láàrin ara wọn wọ́n máa ṣe àpéjọrò so ìlú àtúbà àtúnṣe but if you say we want a presidential forms of government what you are saying is that ẹ fẹ́ cancel gbogbo orí adé so you need to stand for that tó bá jẹ́ ìtẹ́fẹ́ ṣe nìyẹn ẹ ò gbọ́dọ̀ gbé presidential sílẹ̀ kẹwàá tún sọ pé àwọn bá máa jẹ ẹ fẹ́ fún àwọn orí adé sábẹ́ olóṣèlú nìyẹn it cannot work that is the mistake of Nigeria we should not repeat that again. Shall get it clearly. Loud and clear. So àwọn èèyàn wa ọkọ̀ máa ń lọ léèwé ni wọ́n ò mọ̀wé. That is different of you going to school and know what to study. That is different of you you just carry certificate and know what you can defend the certificate. Àwọn èèyàn wa kọ̀ kàwé ni wọ́n ò mọ̀wé. èèyàn kan béèrè bishop ẹ jẹ́ ká try láti ṣé ó possible somebody is asking that with the kind of kings that we have now we suggest that we shouldn't go to them, we shouldn't give power back to them. It would be difficult and more complicated. That's first question. The second question coming again is Malaysia king, they rotate every 5 years. Ṣé torí system of government tá ń run nínú Nigeria burúkú jungle yẹn ló ṣe ní impact pẹ̀lú àwọn tradition system of our own kings? Exactly. Òun ni mo ṣàlàyé lẹ́ẹ̀kan yẹn wípé àwọn orí adé yẹn náà máa jà wọ́n máa misbehave àṣẹ wà lórí ọba àwọn adé tó ń díwọ̀n yẹn àṣẹ wà lórí ẹ̀ it is wrong kọ́ gbé wọn sí abẹ́ àwọn tó wà lábẹ́ wọn. And expecting a successful outing from them. Expecting a good result. No. Ó lè ṣe rí àwọn ọba tó lọ ń ṣògo owó àwọn ọba tó ń fún àwọn èèyàn ṣe tutù wọ́n fẹ́ lówó wọ́n fẹ́ ní moral láti control authority to confront somebody that they felt is overriding them which is not necessary in which they did not think about before. Ọba ò wọ́rì nípa owó tẹ́lẹ̀ náà wọ́n máa gbọ́ owó wá bọ́ bá ní náà. Ọba kò máa pàṣẹ ni ẹ̀tún ọ̀nà yìí ṣe àwọn tó máa tún ṣe wọ́n máa come out in the society wọ́n máa tún ṣe. The joy of the king is to see the subject prospering. Wọ́n dẹ̀ máa kábíyèsí inú wọn máa dùn. Wọ́n máa ní òkè ìlú mi àtúnlélẹ̀ tó wọ bíbá ẹ jẹ́ ká tún palẹ̀ yẹn láró táwọn èèyàn wá tún wọ bẹ̀ wọ́n máa ìdùnnú ọba nìyẹn. But that has changed now because ọba ní depression. Ọba náà fẹ́ lówó sí i because ọba ti rí ẹnìkan tó ń ṣe ran ọba bọ̀ tó lówó tó ń pàṣẹ tó jẹ́ pé wọ́n kó àmì wọ́n kó gbogbo ẹ̀ wá bá ọba mọ́lẹ̀ ọba ń gbọ̀n jìnnìjìnnì ọba náà fẹ́ lówó náà. So nǹkan burúkú máa jálù nǹkan burúkú máa jálù nǹkan burúkú ni. It's wrong. So òun ni mo ṣe ní Yorùbá people should decide now. Do you want the institution of king to continue? If you want the king institution to continue, it's a parliamentary system that we're going to use. But if you don't want the king institution to continue, you can go for presidential, there is no problem. Wow. But you cannot go for presidential and still say that the king institution should exist. Kò jọra wọn. It's a taboo. Gbogbo ìlú tí wọn ò lórí adé àwọn ló ń lo presidential. Ẹ wo Israel. Kí ló ń lò? Parliamentary system ni now. The prime minister of Israel ẹ̀ ń gbọ́ now. Even though wípé wọn ò tí ì yan ọba sí Jerusalem. Even though pé wọn ò tí ì yan ọba, wọ́n gbà wípé Ọlọ́run ni ọba àwọn. Wọ́n dẹ̀ mọ̀ wípé orí adé làwọn ọmọ orí adé làwọn wọ́n ti dádé rí náà. Aka ìtàn wọn a mọ àwọn ọba tó jẹ ọba Herod, ọba Adis, King David gbogbo ẹ̀ wọ́n ládé wọ́n mọ̀. So wọn ò change ẹ̀ kọ́ lọ gbé president of Israel láíláí. Even though wọn ò tí ì lọ́ba now they choose parliamentary so you have prime minister of Israel. So gbogbo ètò ìjọba ló ní purpose. Ẹ̀dẹ̀ láti mọ̀rú èèyàn tẹ́ ẹ jẹ́ kẹ́ tó choose. Nigeria is a
Wow, Shogani Bishop, thank you very much Thank you, sir. for Thank you, this sir. opportunity again this morning, and that has been Bishop for giving us a background to the kind of ìjọba tó ń run. Mo kẹ́yìn yan wa. I don't support what this gentleman is saying today. We can run government without the obas. I think what Bishop is saying is that Facebook, you allow to you. There's just too much. Anything you post, there's too much restriction now, and it's not good for this kind of movement. But I think what Bishop is saying is that the present day Nigeria is having a toll. And Britain look creating gbogbo mess here. And that's exactly what we have said many times. Ẹ jẹ́ ká gbọ́ orin tá à ń play. Alade Shakiru ẹ káàárọ̀. Good morning to my brother Omobolaji Abdullahi. Àwẹ̀ di mélòó lé nítorí àwa tá a gbà ká lè máa kà mọ́ ẹ̀yin tẹ́ ń gbà. Mo kẹ́yìn tẹ́ wà ní orí Instagram. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tí à ń kéde fún àsìkò yóò ń ṣàsìkò tá a tún máa sọ pé ká lọ dìbò fún àwọn olóṣèlú. They are criminals, and I hope this time around Britain will prepare for the war against the Yoruba and the Biafra and the Ijaw. Ìlú mẹ́ta ló gbọ́dọ̀ bá jà. It's no longer Biafra anymore. I'll be telling you how Britain Labour government facilitated the massacre of Biafrans in Nigeria to protect its oil interests. That is coming from Declassify UK. Also on the Guardian newspaper in the UK, buried for 50 years, Britain's shameful role in the Biafra. So that means we are at the final count. Moki Abdurrahman, Moki Bobaneteti Lossi, Ibishe Lemi náà wà báyìí. It's just that I am working from home. Iṣẹ́ náà là ń ṣe níbí báyìí. It's 2 hours into the program. Mr. Folabi Kayode, good morning. Moki gbogbo ẹ̀yin tí ẹ̀ ń prepare láti lọ sí oko. Tí bá sọ pé oko, many people are scared of going to the farm. And the reason why they are scared is because Tinubu refused to give us security. But it's not surprising because Tinubu says, I will take it from where can I get and download this song? Well, Teba send message to me, I can send it to you. Must be Lucia send a similar right.
Ọjọ́ ajé, Ọlọ́run á jẹ́ ká rí ajé jẹun. Many of you are not lazy. You have so much skills. Ó yà pé tútù dẹ̀ tó fi máa mọ̀ ẹ jẹ́ n ti window mi. Máa pàtẹ́gùn yẹn tó fi máa fẹ́ sí mi lára too much. Ẹ ní ọ̀pọ̀lọpọ̀ skills. Ẹni tó jẹ́ mechanic kò ní iná tó máa fi ṣiṣẹ́. I remember when I was in Cotonou, there are welders were working around the clock because they have 24 hours electricity. Many welders today cannot do that. Kò sí ajé mọ́ ní ìlú Nigeria now. That is very shameful, and that's a fact. Púpọ̀ nínú yín ẹ kàn ṣe wàhálà ni, but gbogbo wàhálà yẹn kò mú result kankan jáde. Ọmọbọ́lájí ni, I'm a mechanic, no job here. But nígbà tí Ọmọbọ́lájí tó wà ní UAE, ó lé tó máa pa as a mechanic. Mechanic, owó burúkú ni ní UK. I haven't driven for the last 3.5 years now. And I know how much, I mean, with the people that are driving new car, it's okay. You just have to take it back to the showroom or your dealers. But you're out there, we're buying second-hand cars. Tó bá ti ní problem, you must fix it. Mr. Ladeshakuru, I am a welder, Mr. Koiki. The question I'm asking now is, should we trust Tinubu again with our lives? Let's put aside the sentiment of where we are one Yoruba people that love Yoruba nation. Should we agree to support Tinubu for his vision of taking us back? Muki Mr. Busari, we are streaming on 3 YouTube channels. I guess so, yeah. No, 2, not 3. 1, 2. We didn't set up the OLAYOMI KOIKI. The Koikimedia YouTube is still down as I speak to you right now. Listen here, nibi by Mr. Ladeshakiru. It's too sensitive things that you're writing there. We got to be very careful. Platform, come and put anything down. Many people are watching. So, coded but there's nothing wrong if you have that kind of knowledge. Okay, Adams to send message to me. Let me send it to you. I say good morning. Well, like I said, those are still things that you keep to yourself. That's all I will say. But I'm not going to read whatever you've put out there. So let's move forward. Ganiolo Edemoke, Mr. Koiki, even in the United Arab Emirates, mechanic takes a lot of money. I know that. Being a mechanic is a very fruitful job because car money problem. Even the brand new cars, I've seen many brand new cars that shut down on the highway and all sorts. And they will always need another mechanic or another tow truck to take it, and the mechanic would have to still fix it. I should go, Mr. Lade, for understanding. Because in Tomboy, a small deal. But let's come back, Muki Mr. Buboye. In Europe with Tinubu, the current president of the jungle, campaign Emajade before the end of this year. Allah Lushi Mr. Adams, about Khan family. Campaign trail will be out again, and they are already preparing. I've seen Tinubu's 2027 campaign vehicles. I've seen Sheikh Tinubu's t-shirt. Why should we give them another opportunity? Kini Ashilati fún another access to the resources to yẹ kémi àti ẹ̀yin máa gbádùn. Èmi àti yín ló yẹ ká jọ máa gbádùn gbogbo resources yẹn. But láti 1999, ẹ lọ playback kẹ́ bèrè lọ́wọ́ ara yín. What has been the influence? What has been the impact of democracy ní ayé yín? Because I ran out of Nigeria before you start democracy in 1999.
And the reason why tèmi ṣe sá jáde is because màmá tó bí èmi ti rí future pé kò sí nǹkan kan tó lè work nínú Nigeria. And like I said it, I mean, these are women that were traveling with large amount of money for business. Àwọn tó tẹ̀ travel tó wà nílé tó ń ṣòwò, gbogbo òwò yẹn ti lọ drain because many factors have affected it. Ìyàwó Grace sọ pé Olúṣòótọ́, I saw Tinubu van 3 days ago. Let's be wiser now before it is too late. Tinubu is gearing up for 2027. Àwa náà gbọ́dọ̀ máa prepare for our night vigil, the upcoming night vigil, that the announcement will be like that. And when that announcement comes, we must be determined. We must be prepared, no matter what. But one thing that cannot happen again is that Britain cannot do exactly what they've done in the past. What do I mean by that? They can't. It will be difficult for them to use the same tactics, the same gimmicks. Tolo nígbà ogun Biafra, Britain will not be able to do such. And that is the reason why a gbọ́dọ̀ múra dáadáa. Britain, like I said, understand where we are right now as Yoruba people. Ó yé wọn dáadáa pé àwọn Yorùbá ti gbọ̀n nísìn pé ìjà táwọn Biafra jà níjọ́ náà lọ́run tó fi exit. Òun náà làwa náà jà nísìn. It doesn't matter in tó fa tọ̀dọ̀ tí wọ́n dé stage yẹn, but the same view pé wọ́n fẹ́ lọ nísìn làwa náà gbé dání pa fẹ́ lọ. So ó ti di èèyàn méjì, ìlú méjì tó ti make mind wọn up, and that is the reason why working together to exit is in the interest of the two. But kò yé àwọn ọ̀pọ̀lọpọ̀, kò tí ì yé ọ̀pọ̀lọpọ̀ on that particular grey area. People still don't understand it. Tabanika work together. Ẹlòmíràn rò pé bóyá kájọ máa sọ àṣírí fúnra wa. No. They will run their own. We will run our own. Ọmọlúàbí, Chief Tinubu and his little demon son will do whatever they want. It is left for us to do whatever we have to do to free ourselves. Òdodo ọ̀rọ̀. Tinubu àti Ṣèyí àtàwọn ẹ̀mẹ̀wá wọn, àwọn náà máa gbèrò pé káwọn náà lè débẹ̀. Àwa náà máa láti gbèrò pé ká stop wọn. Whatever it means to you, bàbá ṣe fẹ́ stop wọn. But one of the ways that we are going to stop them is to first bring Mr. Dikbono ti di dandan, Mr. Sunday Kayode. Working together will really help us. We got to work with the Biafra. I'm not joking. I got to maintain pressure, our méjèèjì. But what they've done now is they've taken out the two main picture of the people that are running the Biafra, because the Biafra right now is in a crumble. What do I crumble right now? I'm being serious. Since the Simon Ekpa Tiwa out of the picture, Nnamdi Kanu, ó ṣì ń fún wọn ní hope, because as she tell Nnamdi Kanu, the last time we saw him, he was coming to the court. Ó tún di April kan tó tún gbé wá. Rakati àti Tinubu dẹ̀ fi ṣe ni pé ó ń fi Nnamdi Kanu ṣe the last joker pẹ̀lú àwọn náà pé okay, because a mọ̀ pé Tinubu náà òun náà ní ọgbọ́n lórí, kò ṣe pé kò lọ́gbọ́n. Mr. Said ni àwa Yorùbá, we gotta prepare ourselves mentally for whatsoever call Nigeria ghetto throw at us. And what it means that is, kò ṣe pé jáde tá bá jáde wọn ní ṣe anything. They will try any jack shit with us. The first thing is they want to get you out of the street as quickly as possible. That is always what the government around the world wants to do. Because wọ́n lè maintain pé kí èrò pọ̀ níta, ó máa ní global impact, ó máa ní impact on the businesses, because everything will start gradually shutting down. But ẹ bá ní ká má bá Biafra ṣe,
Yes, it is all right, but two countries fit pull out of one union, whether amalgamation or no amalgamation, a ní ẹ̀tọ́ láti pull out. Baba Akintoye any right láti declare Yoruba nation when it is appropriate for him to do so. It is now for us to determine whether we will hold it after that declaration, whatever that means to you. Àwa la máa ran bàbá yẹn lọ́wọ́ tá bá fẹ́ kó ṣàṣeyọrí, kó ṣe kẹ́kọ̀ọ́ máa wò bí gùdùsù, ká máa wò bí dọ̀mdọ̀m. I always say we are not cowards, but sometimes we are looking as if we are cowards. Tó bá dé stage kan, kò ní sí opportunity jókòó bọ̀rọ̀ báyìí. Àwọn mídíà àgbáyé ló máa sọ̀rọ̀. Irú àwa ní sọ́kàn máa wá wa. Can you get Koiki for us? Can you get Igboho to speak to us? We want to speak. They will find us. Journalists tó máa wá wa, ó máa fly wá síbikíbi tá bá wà láti wá gbọ́rọ̀ lẹ́nu wa pé kí ló ń ṣẹlẹ̀? Tó bá dẹ̀ di crisis, ẹ lè gba country. Diplomacy ẹ lè fi gbà, kò possible. Ẹ lè fi diplomacy gbà. And we are dealing with criminals among the politicians. But àwọn tó máa fi bá wa jà, àwọn èèyàn wa náà ni a gbọ́dọ̀ múra fúnlẹ̀ fún yẹn. They will use Yoruba people to fight us because àwọn Yoruba tó fẹ́ bá wa jà yín nísìnyí là ń fún ní warning ahead. A máa pa yín ni, ibi tí sàn yẹ, a máa pa yín ni. Because Fulani ni yín, as far as tẹ́ bá ti kọjú ìbọn bá ọmọ Yorùbá, a gbọ́dọ̀ pa yín ni because Fulani ni yín, ẹ kì í ṣe ọmọ Yorùbá. Ọmọ Yorùbá ò gbọ́dọ̀ attack ọmọ Yorùbá. Pé torí à ń béèrè fẹ́tọ̀ wa. Ẹ ní láti wà láyé ká pa yín dànù. Fact lèmi sọ ní bíbá, a máa pa yín ni. Tẹ́ bá ti gbogbo ìtàwọn tí ẹ ń sa ṣe yẹn, àwa máa pa yín ni. Because Fulani ni yín, that means pé ẹ̀yin gangan ni obstacle fún wa. Mo kí Mr. Kehinde. Let us integrate the 30 days round. Kí ni kàn wá pẹ̀lú 30 days round? Ọmọ ìkiri lẹ́yìn ni. Ẹ̀yin ṣẹ̀ darapọ̀ mọ́ wa lórí program yìí ni. Kí lẹ́mí pé ká lọ máa rant, àwọn la fẹ́ máa rant pẹ̀lú. À ń sọ̀rọ̀ pípa yìí ń sọ̀rọ̀ rant. Sáwọn èèyàn ń sọ̀rọ̀ pípa ni. Ẹ̀gbọ́n etí ń dùn nígbà tí mo ní a máa pa àwọn èèyàn ni. Bá pè mí nú láàárọ̀ à ń sọ̀rọ̀ gidi níbà ẹ̀ sọ̀rọ̀ kalẹ̀. Àwọn ọ̀rẹ́ fẹ́ máa bá rant. Àwọn tó gbé ìbọn dání lè fẹ́ máa bá rant. Kí ni iṣẹ́ rant máa ṣe? Ẹ yẹ ká máa rant, ẹ yẹ máa ṣe fídíò. Ẹ lọ́ máa múra sílẹ̀. Struggle is bigger than rant. Kí ni kàn yín pẹ̀lú rant? Ó dà pé ẹ̀gbọ́n tí mo sọ tán nísìn. Fact lèmi sọ ẹni tó bá ti wá pa wá, tó bá ti attack ọmọ Yorùbá, máa pa lẹ́sẹ̀kẹsẹ̀ àdè máa ju bọ́dì ẹ̀sẹ̀ ẹgbẹ́ kan bá ti wá lọ nìyẹn. Tí wọ́n máa lè lòun, òun iṣẹ́ ọmọ Yorùbá. Ẹ̀ ń sọ̀rọ̀ rant, àwọn ọ̀rẹ́ fẹ́ máa rant pẹ̀lú. Mo kí Mr. Kinlade Akíndiméjì. But àwa rò pé ọ̀rọ̀ múra sílẹ̀ fún nǹkan tó ń bọ̀. Yẹ́ tẹ́ bá lè japa fine, tọ́lọ̀ bá fún yín ní visa, ṣé gbogbo 60 million ló máa japa? Ẹ mọ àwọn family mi tó ti apply fún visa in the last 3 years tó fún. Pé mi wà ní UK ni mò ń sọ yẹn o. Kẹ́ lè imagine. Ẹ mọ iye family mi tó ti apply pé wọ́n fi travel out tó fi japa tó fún ní visa. If I have opportunity, ìgbà tó opportunity yẹn wà ẹ rí lò. Nígbà tí nǹkan ṣì wà very very tó báyìí. And I'm talking about in 1998, àwọn kan ti rí lò before came to travel. And tọ́lọ̀ bá kọ yọ, tó lọ́n bá kó yọ, nísìn lọ́ máa fún ní visa. Àwọn òyìnbó náà ti mọ̀ pé ẹ̀ ń sá lọ ni, o rò pé òyìnbó stupid ni. Àwọn òyìnbó stupid. So tẹ́ bá ń sọ pé ẹ fẹ́ sá lọ. And I think the person talking about rant is new on this platform. Ẹbí àwọ̀ tí àwọn tí mọ̀bí ta dé ni. À ń sọ̀rọ̀ pípa tí ìyàn payín, ẹ̀wọ̀n rant. Kí ni rant yẹn fẹ́ ṣe? Psychologically, a máa múra sílẹ̀. A gbọ́dọ̀ wà psychologically fit fún nǹkan tó ń bọ̀. And ẹ̀yin diaspora máa ní iṣẹ́ tẹ́ máa ṣe. Torí púpọ̀ ní yóò nílé wálé, but báwo lẹ ṣe máa ń ran ìrìn àjò yìí lọ́wọ́? Àníkẹ́ fáwọn lówó, ẹ lọ support Baba Akintoye. Àfẹ́ jàjàngbara, ẹni tó bá lè gba lóònù láti fi jàjàngbara yìí, tó bá serious, kó lọ gbà. Ìjàngbara là ń pè. Ẹ gbọ́ nísìn, mò ń bọ̀ ọkọ ya má bínú brother mi, èèyàn mi ni wọ́. Ẹ gbọ́ tí mo sọ̀rọ̀ pé British kó oríṣiríṣi weapons sílẹ̀ fún Nàìjíríà ní civil war. Ẹ rò pé wọ́n lè kó rẹ̀ fún Tinubu náà. Wá pa ṣégè sí gbogbo wa lára, wá pa gbogbo àdànù. So ìwọ tó ń sọ pé ẹ ò ní kówó sílẹ̀, ẹ tó bá pa wá dáadáa, then òkú á máa sùn káàkiri. Biafra war lógun tó máa kọ́kọ́ televise lágbàáyé. Bóun sókè ọkọ ya, má yẹn dẹ dúró. Bọ́dà ẹ káàárọ̀ ẹ kúṣẹ́ takuntakun.
Ọlọ́run Olódùmarè àwọn ọkùnrin lọ. Ẹjọ́ ọdún kan ọ̀bẹ tó ń sìn pé ọ̀rọ̀ ìpẹ́pẹ́ ẹ̀kọ́ ẹ̀jọ̀ tó lọ́mú ti mo fẹ́ kọ́ tiẹ̀. Ọ̀pẹ bá lè kọ́ tiẹ̀ fúnra yín tó ń sìn pé olórí burúkú àwọn ọmọ àgbègbè lọ́gbọ́n tó ṣúwọ́lì wọ́n máa lò wọ́n àwọn kílọ́pọ̀lọpọ̀ àwọn agbèrò yẹn wọ́n máa fẹ́ dà wọ́n síta. Bẹ́ẹ̀ gbọ́ pé púpà yẹn afẹ́kọ́ tibẹ̀ yẹn kábẹ̀gbẹ́ jù káàkiri that is the best thing. Ìmọ̀ tó repeat ẹ̀ a máa repeat ẹ̀ ẹ bá mi ṣe screenshot ẹ̀. Mo fẹ́ gbà tí mo gbọ́ ní kílọ́pọ̀lọpọ̀ ní audio tẹ̀ send wọlé. So ó nira fún mi láti lè lọ gbọ́ mi mọ sáìtì ọkọ tó wà ní mo fẹ́ kọ́ tiẹ̀ bọ̀ mo mọ sáìtì tó wà nínú fídíò tẹ bá lè bá mi tẹ bá lè kọ́ tì lè àbí tẹ bá sọ ibi tẹ bá mọ ibi tó dé mo fẹ́ kọ́ tiẹ̀ jáde ẹjọ́ tó yọ náà. Okay. But they have to know because sharing what they lẹ́yìn gangan ló ń bá most of àwọn èèyàn lẹ́rù. Nítorí pé wọ́n máa lo àwọn èèyàn wá fún wa. Ẹ má wọrí pípa làwọn yẹn ẹni tó bá ti lò tó bá ti yìnbọn fọ́mọ Yorùbá nígbà tá a bá jáde. Nínú Ogun State everywhere wọ́n ti bá yá àwọn YouTube wa jẹ́ pápátá. Ọlọ́run kò sọ àwa Ọlọ́run kò dànù àwa ń pé ká má ń pé kí èèyàn máa fi ọkàn sí bí a ń pé àbí kí èèyàn kàn try láti máa mú iṣẹ́ ní kí èèyàn máa try kí èèyàn máa gbìyànjú pé díẹ̀. Ó ti bá yá àwọn olùdíje kan àwọn tó tẹ̀ máa lò ó. There was a day I was not mo gba sáìdì apọn kọjá but láì mo fẹ́ ṣe fídíò lọ́jọ́ but I cannot kò easy for me láti ṣe because of what happened with that time. Kò easy for me. Tẹ́ bá rí àwọn youth anybody tó bá bọ́ ẹ̀ lórí ọ̀kadà báyìí àwọn yóò tó ẹgbẹ́ wọn bí 18, 20, 21, 24 tẹ́ bá rí wọ́n ṣe ọkàn gbọ́ sókè ni tó bá bọ́ ẹ̀ lórí ọ̀kadà báyìí wọ́n lè gbọ́ sókè pa wọ́n lè gbọ́ sókè máa sàáyé wọ́n máa hílì wọ́n máa sí àwọn ọmọ pẹ́lẹ́ púpọ̀ I tell you prove by fún almost 5 minutes work with God. Ìgbà òun ṣe ẹ̀lọ́ tí gọ́ọ̀bẹ̀ bó bá tẹ̀ lọ́la gọ́ọ̀bẹ̀ bá wọn pé ó yá fún ìlú àwọn tó fẹ́ pè mọ́ra yìí wọ́n máa pè wọ́n mọ́ra. Wọ́n dẹ̀ àwọn tó bá irú àwọn ìgbà fi fún ọ ní 5,000 lásán ó yá ẹlẹ́dàá olúwọlú kò máa ṣe wọ́n. Bí ọ̀rọ̀ tẹ́ sọ ìlọ́gbọ̀n bó ṣe máa jáde ká máa pín káàkiri. Nǹkan tí mo ní kí sọ fún yín ni ẹ ṣe pọ̀. Wọ́n kí ẹ̀yin yẹn wá. You okay? Are they finished? No, not yet. Má fi tẹ̀ dá mi má yọ mí lẹ́nu. You are not, don't disturb me. I'm not for you. Hungry? Yeah. What do you want to eat? Can I just have toasted tea? You want it now? Yeah. Okay. Ẹ jẹ́ n response sí mo kí Àrólé Odùduwà. Brother mi kan sọ pé Biafra àbí kinní kan betrayal. Mo fi sáré response sí comment yẹn kí n tó lọ ṣe chief. Mo kí ẹni mo ní comment yẹn wà. Crypto essential. I support the fact that we can combo with the Biafra, but these Biafra people allow this because I saw a video saying Yorubas are betrayer. Orí yẹn lẹ́yìn sì dúró lé lórí. Crypto essential. Orí pé Biafra sọ pé we are betrayer. Ṣé Saheed ọmọ bọ̀tọ̀ kìí ṣe betrayer? Chief Imam tẹ́ ń gbọ́ nísìn lẹ́nujọ́ mẹ́ta. Ṣé rò pé rọ́lá ń pamọ́ Chief Imam ni? Mo ń béèrè ní ṣé Chief Imam ẹ mọ tán pé Chief Imam yẹn bàbá Wálé Adéníran kò ń ṣe betrayer. Ọmọ ẹ mẹ́nu kúrò ní gbogbo ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà. À ń sọ̀rọ̀ bigger picture ẹ̀ ń sọ̀rọ̀ bíi ẹ mọye bá ṣe ń búra wa lórí social media ìyẹn kọ́ làwọn sọ àwọn ọ̀rọ̀ stage yẹn kọ́ làwọn sọ mọ́ nísìn. Ẹ̀yin ní kind of weapon táwọn Biafra ní lọ́wọ́ ni. Ẹ̀yin ní ẹrù ẹni ìbọn ẹni gbogbo nǹkan táwọn Biafra ní lọ́wọ́ ni. Mo ń béèrè ni o àwa ní sàwọ̀ níbọn àní kankan bọ̀ a ní ìbílẹ̀ tí Elédùmarè fún wa a dẹ̀ láwọn kabúkabú àwọn ṣakabula táwọn àwọn tìjọ́ náà lò. À ń sọ̀rọ̀ gidi bíbẹ̀ platform tẹ̀mí ò ń ṣe platform tẹ́ bá wá síbẹ̀ tẹ́ bá mọ tẹ́ fẹ́ sọ ẹ jẹ́ ká wà careful ẹni Biafra betrayer gbogbo wa ní betrayer but right now ká wà formidable táwa bá jáde nísìn táwọn náà bá jáde ní south east long tó ń sọ pé zọbúzọbú àwọn ò ní gbà pressure ti wà nìyẹn but nígbà tẹ́ bá ń sọ pé betrayer ni wọ́n normally yẹn yàtọ̀ ayábáyé nìyẹn. We are talking about something serious now. Gbogbo àwọn politician lọ́jọ́ ìyàwó ra wọn gan bá ìyàwó ra wọn sùn bọ́ ṣe wà wọn lórí burúkú bọ́ ṣe wà yẹn.
So we are very careful. Mr. Kinlade ní eye for eye, blood for blood. Then long live Nnamdi Kanu, long live Simon Ekpa, and long live Biafra Republic. Saheed Omo Bosta tẹ́yìn sọ yẹn a lè sọ̀rọ̀ délẹ̀ tán ni ṣùgbọ́n a gbọ́dọ̀ fa àwọn ọ̀rọ̀ kan sábẹ́ ẹ̀kún ni olórí burúkú ọmọ àlè ọmọ kan ni àwọn tó yé ó lè understand lórí ìrìn àjò yìí pẹ̀lú ọ̀rọ̀ àwọn Biafra kíkọra fi sílẹ̀ bẹ́ẹ̀ kí kóòdù ẹ̀ bẹ́ẹ̀ yẹn ẹ jẹ́ ká wà very careful à ń sọ̀rọ̀ gidi mi bẹ̀rẹ̀ sọ pé we are share of betrayal là ń sọ nísìn ẹni tó ń pè mí ṣe mò ń bọ̀ ọ̀rọ̀ bí ta dé nísìn ọ̀rọ̀ báwo la ṣe fẹ́ work together ṣé MKO betray èèyàn kan tó ní ṣé MKO betray àbí Awólọ́wọ̀ ṣé wọ́n padà pa à ń sọ̀rọ̀ movement tó ní opportunity táyé wa máa fi dá just before kí n tó lọ ṣe tí fọmọ mi ẹ jẹ́ ká gbé irọ́ a jẹ́ pé mo ti ṣojúṣe ni mo ti Mr. Boboyi máa block yín náà for now ẹ má bí pé kò yẹ pé block ẹ jẹ́ kọ́kọ́ gbé call ẹ̀ tó ń pè kọ́lé yẹn kí wọ́n sáré lọ gbomi kaná kí n lọ fi kerosene gbomi kaná kọ́mọ mi lè ṣe ara rẹ̀ tí mo ń sọ ilé ẹ̀ bá dìde nísìnyí tó bá yọ kí ni ṣe ló máa ẹni wireless wọn yẹn ẹ jẹ́ fún wa ní support yín a ti ń pè yín Mr. Peter hello kẹ́ fẹ́ dá sórí ètò ni kẹ́ fẹ́ dá sórí ètò ni sir. Hello? Good morning. Good morning. Yeah, good morning. I'm watching your program. Okay, you're watching our program. Okay, good morning. You want to contribute to the program? The problem will not be Biafra. We have Hold on. We don't want to bring that to the platform yet. There's a lot of issues that we don't want to be involved. I understand that my prayer now is, look, my own prayer is let's pray for Simon Ekpa to come out. Let's pray for Nnamdi Kanu. When those two come out, everything will reset itself, right? Sorry, what did you say? So let's leave it like that. So we don't want to be involved with that issue because we already have our own issue. We dealt with it internally. I don't want your own issue to be. I always say to my people that we are going to support Biafra. That's all I've said. I have not mentioned what section, when Simon Ekpa was around, we were working with Simon Ekpa. We didn't work with DOS. Everything about it. You have a problem for the share. So I don't want you to mention names and bring all this, your own issue onto this platform. That is not what we are talking about, and I'll leave it like that, okay? Oh, hey, Biafra. Thank you, my brother. They have a lot of problem right now. I don't want to get involved with their problem. My prayer is that Simon Ekpa should be out as quickly as possible and take charge back. Tó bá ti jáde, gbogbo problem tó ní yẹn á dì pẹ̀lú ẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. So I have to go now and call Mr. Boboye. Come on, me take over program ẹ kì sáré lọ ṣe toast fún ọmọ mi kó tún padà wá sísàlẹ̀ nísìn. Ẹ máa wonder pé ṣé wọ́n lọ sí school lẹ́nu. Yes, wọ́n ṣì ní inset day. Inset day is teacher training. So kò ń ṣe pé mo kó wọn sílé pé anything. Ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ má tún máa bí mi pé ṣe ń gbọ́ mi. Tí bá ti jókòó padà, ẹ ní sùúrù, ṣé ẹ gbọ́ mi ni? Ọ̀nà àwọn brọ́dà mi pè mí náà jẹta ìtẹ́mtì tó sọ náà nìyẹn. Ṣẹ̀rí àwọn agbèrò yẹn àti àwọn bọ́ọ̀ tó ṣe kọ́ọ̀tù yẹn. Iṣẹ́ tí àwọn politician yẹn máa lò fún mo máa lò wọ́n ní ọjọ́ yẹn nìyẹn. Ẹ bá wa ṣe voice yẹn dáadáa kán gbọ́ torí tó bá di ọjọ́ yẹn tó bá rìn yẹn ní àwọn nǹkan yẹn ní àwọn máa ṣe wọ́n. Tó bá ti mọ̀ pé wọ́n ò lè support Yorùbá lè sọ̀kan jókòó sínú ilé wọn. Kò di dandan pé kán wá máa stop wa. Àwa la fẹ́ ti rálì wa á pè wọ́n. Tó bá lè join wa dédé, tó bá dẹ̀ lè join wa kán jókòó nínú ilé wọn. But kán wá máa lò wọ́n against wa, especially àwọn boy cultism yẹn. Tó bá máa lò wọ́n against wa, àjọ máa gbé náà ojú ara wa ni. Bẹ́ẹ̀ bá a ṣe split bó ṣe 20 minutes ni. Káwọn náà lè wò ó lórí net wọn ní Nàìjíríà tó bá kàn tẹ̀ ní net tó pọ̀. Kọ̀ọ̀kan lè gbọ́ 20 minutes yẹn dáadáa. Tó bá lò wọ́n against wa, a máa léra wa wọnú ilé dáadáa. Ìyẹn mo ní kí n contribute fún.
ṣe àti gbọ́yìn ẹ̀ má bínú ẹ̀yìn àmọ́ bọ̀. Mo kí ẹ̀yin èèyàn wa má bínú. I need to make breakfast for the children. All right, while I'm doing that, I can just play something so that it doesn't go quiet. Benny Amauche, we pray for things to work back with my people in the Biafra, but I don't want to get involved with any of the things happening right now. Not that I'm not saying it, but I just want to stay clear out of it. This Simon Ekpabade, there are a lot of things I will be speaking to him about from our own perspective behind the scene as Yoruba people that love Biafra. But right now they have many problems, and I pray that those problems will be resolved as quickly as possible. But for now, let's go back and listen to this while I come back with more of our program. Mr. Sunday, we are talking about a nation. Someone is talking about ranting. Atikoja ranting in Bibai. And to bafi rant, we are not ranting here. We're talking about how we gain and get our freedom as quickly as possible. Okay, you know, I say welcome to ọjọ́ Ajé. In tó ń bá àwọn ọ̀pọ̀lọpọ̀ lẹ́rù òun ni pé wọ́n ní sójà ọlọ́pàá ó máa mú wa nígbà tá a bá ti jáde, and like I always say, èyí tó bá ti wá wàhálà àwọn náà máa rí wàhálà. Ẹ já gbọ́ bí bàbá wa ṣe bá wa sọ̀rọ̀ ní bíbá ìyẹn bàbá wa Alani. But I think this is the one that has. You never suffer with our country. This time around, I would say, I'm not going to do more plan for the world. I won't get into one piece. I want to get out of your practice. But we are going to come. We are going to be living Nigeria very soon by the grace of God. I repeat, by the grace of God, we shall live Nigeria very soon. Thank you very much. So calibrate it. I repeat, keep gbogbo wa ready. Ṣé gbọ́ tí bàbá sọ? Kí gbogbo wa ready. Yeah,
gbọ́dọ̀ jáde. Ẹ̀gbọ́n tí bàbá Akíntóyè sọ, èní ní ọjọ́ 5 nínú oṣù kẹta ọdún 2025. 5 March 2025. Ní bàbá ń sọ̀rọ̀ lórí world media yìí. Koikimedia bringing the world closer to your doorstep. Àṣẹ Èdùmàrè. Àṣẹ o. Àṣẹ o. Ẹ lọ get ready. Ẹ lọ get ready. I want to play that back again one more time. This was Baba on the 5th of March. You know, March no last year. We are going to be leaving Nigeria very soon by the grace of God. I repeat, by the grace of God, we shall leave Nigeria very soon. Thank you very much. So, ready. I repeat, keep gbogbo ready. Ṣé gbọ́ tí bàbá sọ? Kí gbogbo wa ready. Now, bàbá yìí, ẹ má expect kí bàbá fi gbogbo ọ̀rọ̀ kó fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ẹ bá mi gbọ́ wọlé share button. Ẹ bá mi gbọ́ wọlé share button. Mo kí Mr. Ọlá Ànábì. Mo kí gbogbo ẹni tẹ́ wà ní Òkè Ògùn. Mo kí our Grace Olúṣètò. In tó ń ṣàwà ni pé a fẹ́ ká fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán. Àwọn olóṣèlú mọ̀ dájú pé bàbá tó ń darí wa yìí, bàbá tó ní brain ni, ó dẹ̀ ń guide wa. A dẹ̀ ní ṣìṣe. The task ahead níbi tí ọ̀rọ̀ campaign Yorùbá Nation dé, ó tún ti yàtọ̀ sí ti 2020. Àti kúrò ní stage 2020, 2021, 2022, 2023, 24. Ẹ jẹ́ ká tẹ̀ ká 21, 22, 23, 24. 4 years. 25 yìí, á pé 5 years. So we have become much more understanding than previously. Àti ní òye tó pọ̀ ju ti tẹ́lẹ̀ lọ. Òye yẹn dẹ̀ là ń lò nísìn. Ẹ já lọ sọ́dọ̀ kọ́là ìmú ń bọ̀. Hello kọ́là. Ẹ káàárọ̀ sà. Mo máa lọ sókè. Mo fẹ́ lọ ṣe number 1 ni mo fẹ́ lọ ṣe kàn ṣe number 2. So ẹ máa sọ̀rọ̀ lọ, àwọn èèyàn máa gbọ́ yín. Ẹ má tún bí mi pé ṣé Mr. Koiki wà tí bá ti dé màá láti pé mo ti wà lórí ìjókòó. Kó lè má wà lọ tọ̀ sára àbí. Ẹ fi mọ̀ yẹn. Ẹ mọ̀ pé àwọn mídíà tó bá kúrò lórí chair ọlọ́gbọ̀nsẹ̀ ni, ṣé ká tọ̀ sára ni látàárọ̀. Ó yá gbóhùn sókè Mr. Adams. Ẹ̀yin lẹ́ control program sáwọn èèyàn gbọ́ yẹn máa sọ̀rọ̀ lọ. Ṣé rí àwọn èèyàn wa, mo kàn fẹ́ ká mọ̀ kíní kan báyìí pé ọ́fíìsì tó tóbi jù lágbàáyé òun ni ọ́fíìsì àwọn citizen tó jọ mọ̀lú. Ẹ má jẹ́ kán dẹ́rù bà wá pé bẹ́ẹ̀ ta bá jáde lọ́kọ́ máa ṣẹlẹ̀. Kò sí kan tó fẹ́ ṣẹlẹ̀ tí ò ti ṣẹlẹ̀. Bàwa ní káàdì tààmì pé kan tá a ní lélẹ̀ kò ṣẹlẹ̀. And then ó máa wù mí kí Mr. Koiki náà bá wa ṣe fún rẹ́kọ̀dù pẹ̀lú eléyìí tí àwọn ẹnìbọ̀ tó bá àtàkì wa ló ká máa ṣe fún wa. Kábà ti fi sí rẹ́kọ̀dù náà pé anything tíjọba Nàìjíríà tó bá ṣe fún wa lórí títì, ọ́fíìsì gbogbo àwọn ọba, pálásì gbogbo àwọn ọba la máa kú pátápátá. Pálásì gbogbo àwọn ọba sí Nigerian government bá ti lé wa kó lórí títì. Pálásì gbogbo ọba ilẹ̀ Yorùbá pátá la máa kú báyìí. Ká máa fi sórí níbẹ̀ náà ká máa jù jáde. Àdé mo fẹ́ bẹ̀ ẹ̀yin yẹn wá ẹjọ́ nítorí tó pọ̀. Mo fi Olódùmarè tó dá wa, mo fi bẹ̀ yín. Ṣé rí YouTube nìkan kọ́ ni
platform tá a lè fi jàjàgbara. A ní ọ̀pọ̀lọpọ̀ social media tó yẹ kí gbogbo wa ká lè máa engage báyìí. Pàtàkì fún nǹkan tá a fẹ́ ṣe fún night week tó ń bọ̀ yìí, a ní di Twitter. Ẹ jẹ́ ká máa hold the space, ká máa mọ̀ pé Yorùbá fẹ́ ṣe nǹkan kan, wọ́n fẹ́ jáde síta, wọ́n fẹ́ fi ẹ̀yọ́nú wọn hàn. Twitter ṣe pàtàkì, kì í ṣe YouTube, kì í ṣe Facebook nìkan la máa jòkó sí. Ẹ jẹ́ ká lọ register fún Twitter. Tó bá ṣe jẹ́ pé flyer ọyọ̀ kan tó jẹ́ ti night week yẹn la bá lè post lẹ́yìn kọ̀ọ̀kan bá lè post, téèyàn already bá post ẹ̀ léde, á níbi táwọn dé. Á encourage àwọn èèyàn wa, ẹ jọ̀ọ́ ẹ jẹ́rí kòjìkòjì náà bá jòkó sí YouTube nìkan. Twitter space, ẹ jẹ́ ká máa hold there every time, every second, every time ká máa hold there. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ nípa ẹ̀. Gbogbo àwọn tá a ní Twitter space, kò sí àwọn tó jẹ́ ti Yorùbá nation nínú wọn, àwọn ti Nàìjíríà ni wọ́n kàn fi Yorùbá pẹ̀lú. Mo gbádùn yín o. Ẹ jọ̀ọ́, alẹ́ ìkórìjà àwọn èèyàn wa, ẹ jọ̀ọ́. Twitter space yẹn ṣe kókó. Àwọn èèyàn lọ sí Twitter, àmọ́ reason why táwọn kì í wá sí Twitter space. Ẹ jọ̀ọ́. Bó ṣe ṣe kí ni flyer night feed yẹn la bá lè máa post. Ohun tí kan tó gba ẹ láyè, just 1 minute kan fún kọ̀ọ̀kan post ẹ̀ kókó mẹ́. Ìyẹn náà rìn. Twitter ó lè wọ́n ní Twitter space, wọ́n tún máa ṣe kan mí lọ, kò ní dandan kó máa wojú yàn. Ara encourage mi ara campaign ta lead nìyẹn, ẹ jọ̀ọ́. Mr. Koiki ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run. Bẹ́ẹ̀ ni bá wa fi kíní náà sí rẹ́kọ̀dù. Tí Nigerian government bá ti ní ká kó lórí títì, palace gbogbo ọba wa pátá là ń lọ. Tá má ti lé wa kó lórí títì, palace gbogbo ọba wa pátá, ẹ jọ̀ọ́ ẹ bá wa fi náà sí rẹ́kọ̀dù yẹn, ká wá máa fly ẹ̀ kiri. Tí tá bá ti lé wa kúrò lójú títì, a relocate sí palace àwọn ọba nìyẹn. Àyà gbà wá dáadáa níbẹ̀. Wọ́n kúkú wá pa wá mọ́nú palace àwọn ọba. Ká pa wá mọ́bẹ̀, ká mọ́ bá bí tó wá dúró pẹ̀lú wa, ilé tí ò dúró pẹ̀lú wa, ilé tó máa kúrò lórí oyè, àbí ilé tó máa sá lọ fún ara ẹ̀, ká mọ̀ mọ́ wọn. Ṣé ìgbàlú bàbá mi? Mo dúpẹ́. Alábàá ń dé sí mi. Mo dúpẹ́ gan ni. Ẹ ṣé gan, mo dúpẹ́. At least ẹ bá mi hold program mi. Mo kẹ́yìn yan wa ẹni tó bá fẹ́ pè wọlé studio number. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní Badagry. Mo kẹ́yìn tẹ́ wà lálẹ́mọ̀ṣọ́. Mo kẹ́yìn tẹ́ wà ní Ṣómólú Bàrígà. Mo kẹ́yìn tí mo ṣí olóòṣà. Mo kí gbogbo ẹ̀yin yan wa. Ọmọ babaláwo lèmi o. So ẹ má fara wé mi o. Nígbà yẹn ènìyàn kan máa ní ò gbàwẹ̀ ni. Ṣé babaláwo máa ń gbàwẹ̀ ni? Babaláwo kì í gbàwẹ̀. Babaláwo tó máa bọ̀gùn tó máa ṣe gbogbo ẹ̀. Tí babaláwo kì í gbàwẹ̀ o. So má fara wé mi ọ̀yàn láwẹ̀, ẹ̀ mójú kúrò. Tí àwọn láwẹ̀ o, ọmọ babaláwo ni mí. Táwẹ̀ bá tán, àwa máa ṣẹ̀ bẹ̀rẹ̀ àwẹ̀ wa. Mo kí gbogbo èèyàn wa on a serious note. Ẹni tó bá fẹ́ pè wọlé, ẹ já fi studio number wa náà sọ̀rọ̀ screen. Àwọn èèyàn wò mí, mo fẹ́ sọ̀rọ̀ nípa Biafra war, ogun Biafra. Ó débẹ̀, Ọlọ́run kò ṣàánú. Mo kí gbogbo èèyàn ọmọ Yorùbá nílé lóko. Bá a ṣe ń bá ìrìn àjò wa lọ, kí ló ń pa Mr. Ọlátúnjí, kí ló ń pa ẹlẹ́rìn? Ṣé babaláwo máa ń gbàwẹ̀ ni? Ìgbà ìrìn àwọn ni pé ìbí Muslim ni, níjọ́ mo sọ pé Muslim ni mi, gbogbo ẹ̀ lèmi ṣe. But right now, ti babaláwo là ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn ọmọ babaláwo máa bọ̀gùn láìpẹ́ nísìnyí ló máa bọ̀gùn. Ṣé bí àti bá bọ̀gùn máa tún máa gbàwẹ̀? Mo kẹ́yìn wa. Mo kẹ́yìn ti Libya. In tó ń bá àwọn èèyàn lẹ́rù kò ju pé tá bá jáde ṣé wọ́n ní attack wa. It has always been a big concern. Èmi gbàwẹ̀ àwẹ̀ náà ni o, but coffee lélẹ̀. Coffee ò dẹ̀ bàwẹ̀ jẹ́ bí àṣà olóyè Ìgbòho. A ní tí ò bàwẹ̀ jẹ́ àbí ọlá ànábì kò ní bàjẹ́ fún ẹ. Èèyàn ti gbowó ṣá. A lot of our people are scared. Nǹkan méjì ló máa ń bẹ̀rù bà àwọn èèyàn. Màá sọ àwọn nǹkan méjì yẹn. One of it is àwọn tó jẹ́ ará àdúgbò
àtàwọn tó jẹ́ ó depend on ibi tó lúkálukú bá wà. Ẹ jẹ́ ká lo example ká má lo Lagos, ká mú láti bí Ogun State. Àwọn tó jẹ́ baálẹ̀ àdúgbò yẹn, mò ń sọ̀rọ̀ from past experience, so mo fẹ́ mú kankan jáde nínú ẹ̀ ni. From previous experience, táwọn èèyàn bá jáde pé à nígbà fún kankan, àwọn nǹkan ló máa lọ point pé àwọn ọmọ yẹn. But I don't think a lot of you understand the magnitude of nǹkan táwọn ń sọ. Tẹ́ bá understand ẹ̀ tó bá yé yín dáadáa, stage pé èèyàn kan máa point séèyàn kan kò ní sí mọ́ nínú èyí tí bàbá Akíntóyè sọ pé ká lọ máa múra sílẹ̀, ká lọ máa gbáradì. Bàbá yẹn sọ, òun la gbọ́ tí bàbá yẹn sọ níbí báyìí ní on the 5, èyí sì ní on the 24, so that's about almost tàbá yọ 4 kúrò nínú ká yọ 1 bí 19 days ago. 19 days ago I was in Africa nígbà tí bàbá yẹn sọ̀rọ̀. But I think picture táwọn èèyàn ṣì wò ni pé picture èèyàn bí 1,000, èèyàn bí 2,000. Ṣó possible téèyàn 1 million bá jáde kéèyàn kan máa point pé àwọn ìlélẹ̀ ló jáde? Ṣó possible? That's number 1. Then àwọn tó fẹ́ point yẹn, àwọn wo làwọn? Ṣé Nàìjíríà ò affect àwọn wà okay nínú Nàìjíríà? Is a question. Àwọn tó fẹ́ complain, àwọn tó fẹ́ sọ̀rọ̀, ṣé Nàìjíríà yẹn kò affect àwọn wà okay nínú Nàìjíríà? So Nigeria has now become a great place tó máa defend Nigeria, because pé a fẹ́ dá dúró yìí, a fẹ́ gba country, it's not about me, it's not about you, it's about every sons and daughters of Yorubas, regardless of whether they are Muslim, they are Christian, or they are traditionalist. Because internal faith is for the benefit of everybody. And I hope that ọ̀rọ̀ tí mò ń sọ ní bíbáyìí ẹ máa farabalẹ̀ gbọ́ dáadáa. A ní a fẹ́ jáde fún ìsọjí, a fẹ́ jáde fún night vigil. Ṣé èèyàn péréke là ń pè ní? Àwọn tá à ń pè, àtẹni tó ti gbọ́ àtẹni tó gbọ́ tẹ́lẹ̀, nígbà tá a bá ti kọ́kọ́ jáde gbàrà, iṣẹ́ máa wà fún gbogbo àwọn mídíà tó wà nílé. A ní jẹ́ kí wọ́n ráyè sọ̀rọ̀ mímọ́ ju ọ̀rọ̀ pé àwa Yorùbá wà níta lọ, because it becomes a news. Bàbá mi Ilekun Ayọ̀ sọ pé Koiki, yes, it's about we, not an individual. So ti pé tá bá jáde, yes, kò sí bí a ṣe lè jáde, wọ́n máa infiltrate normal nìyẹn. Àyẹn la ṣe ń sọ fáwọn tó fẹ́ infiltrate pé tẹ bá infiltrate, tẹ attack èèyàn, téèyàn kú nínú pé attack tí kò ṣe pé attack because àwọ èèyàn kọ́kọ́ ní jáde nísìnyí kó lọ attack any government institution. Èèyàn kọ́kọ́ ní jáde kó attack sójà, kó attack ọlọ́pàá. But in tó bá ti mú àwọn tó ṣe in tó jẹ́ kí làákàyè wọn sọ fún wọn pé kò jẹ́ kó ṣe, tó bá ti lè ṣe, then we have the right to respond back as groups of people and as individuals. But ní fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán, ìyẹn la ṣe ní kí ìwọ ṣáà lọ dira níwọ̀nba tó bá lè dì. But don't carry weapons. But there are many weapons tíyàn lè lò lágbárí èèyàn. Ìkànnú ẹ̀ ní ìbílẹ̀. Kò sí nǹkan tó dáa tó kíyàn ní ìbílẹ̀ lọ́wọ́. This is a big struggle. Ọ̀nà kankan tí mo ti fẹ́ fi jẹ́ kínní, ọmọ mi bake lálẹ́ àná. Inú ilé ló ti bake ẹ̀, mo ń bọ̀ máa lọ mú nísìn. This is a big struggle that has gone past test of everything that you can think of. Àwọn ọ̀la hijack government office, hijack assassin. No. We are holding
down our territory pé a fẹ́ gba country wa a wà nínú territory wa yẹn ní kíyàn lọ camp ìwọ tó bá jẹ́ ọmọ Yorùbá nísìn tó bá jáde ní Sokoto tíṣbà bá ti gbé ẹ o lọ nìyẹn àwo lọ nìyẹn because we don't expect you to go and protest in Sokoto kò fẹ́ gba Yorùbá nation. We don't expect you to go to Kaduna tó bá fẹ́ bá wa join fún night vigil tá a fẹ́ ṣe the vigil ó máa sọ̀kalẹ̀ wá sísàlẹ̀ ni. Don't attempt to replicate it. Yes, taba encourage àwọn Biafra táwọn náà bá jáde at that time. That is also an opportunity. Yẹn la ṣe sọ pé working together here is a big opportunity. Àwọn lè máa fẹ́ jáde fún rally kọ́ máa sọ pé àwọn ti kọjá stage yẹn, it's fine. But I'm sure that if tọ́ba rí wa tàti jáde, there will be things that they can start doing from their end. I wouldn't know, but we hope that it will be what we say, two, working together to pull down the British structure of what is known as Nigeria. Àwa náà fi jáde. Kò ń ṣẹ̀yìn nìkan la ní a fi ń ra jáde. A gbọ́dọ̀ sọ fún ìyálọ́jà ó gbọ́dọ̀ jáde. A gbọ́dọ̀ sọ fún àwọn àgbẹ̀ tó ń pa. Mo pé gbogbo àwọn tí wọ́n complain, wọ́n pa wá. Those are people that have to come out as well. So kò ń ṣàwá yìí nǹkan tá à ń sọ̀rọ̀ yìí. We're not talking about these few numbers. We're talking about millions of Yoruba people. So how do you now want to be picked up? Because we're talking about something that is going on until our demands are met. So how are they going to arrest you? Nobody's going to arrest you. Moki Mr. Guntade. Everybody's coming out in Yoruba land. That's what we are saying. Everybody is coming now across Yoruba land, plus the diaspora. Bushima working here. So it's not about this is not about me. It's not about Igbowo. It's not about Baba Kitoye. It's about we, the Yoruba people, that are demanding our right to exit the contraction that has been created and our right to self-determination. That's what we are saying. So kò ní ṣe pẹ̀lú pé àbáyàn kan jà. No, we're not fighting the government. Our demand must be met. That's what we are saying. Our demand. Yoruba is bigger than one person. My job from the media is to prepare our mind, which we have been doing for the last 5 years of this movement, which is different from any other movement that has been said or done before. Moni Mokanti, Comrade Taiwo Victor, I have been doing Yoruba Nation for 31 years. Níbo ló ṣe sí? Àwọn olómọ. Yes, we are grateful that he has played his part. But kí ni role ẹ̀ nísìn tá a máa fi gba country? Kò lè sọ. Ó kàn kwatiku. Àwa ń sọ̀rọ̀ nísìn bá sọ fún yín pé ọ̀rọ̀ kọ́ la fẹ́ fi gba Yoruba Nation. Kò ń ṣe pé ọ̀rọ̀ nìkan la fẹ́ fi gba Yorùbá Nation. Ẹ sọ fún àwọn chọ́ọ̀chì yín. Ẹ máa sọ fún wọn nínú chọ́ọ̀chì yín pé Yorùbá máa jáde nínú Nàìjíríà a fẹ́ padà sí bí a ṣe wà tẹ́lẹ̀. That is your job as well. That is your responsibility. Ẹ sọ fún wọn ní mọ́ṣáláṣí. Ẹ sọ fún àwọn babaláwo. Because what we are facing right now is what they call the extinction of the Yoruba people. Britain, their money pay. Saudi Arabia, money pay. These two countries can never be trusted with the Yoruba people. Never ni mo sọ a lè trust ìlú méjèèjì. Because there is an agenda, hidden agenda kan wà tó ń prepare. Whether that agenda will flourish today or after taba ti kú èmi àti yín, because 100 years from now, most of us here, táwọn jọ ń wúra báyìí, àti gbàgbé pa wá sáyé. 100 years from now, gbogbo àwa tá jọ ń gbọ́ program yìí, àti wọ́n tó takò, àti wọ́n tó takò, will all be dead. Most of us, bí àwọn díẹ̀ ló ṣì máa kù láyé. If you add 100 to your age, I don't expect to be alive anymore from them. After 140 years.
a máa sáyàn sọ́run ni. So we are talking about something that is pertaining to the lives of the people that are coming. Òun là ń jà fún. I don't have any business look, my wife is upstairs. I've got no business anymore here in the UK. 25 years, 25 years. I have no more business here. Yes, I can come back and look after my children and go back. But ṣé yẹn la máa ṣe? Tílẹ̀ Yorùbá bá ti dá, táwọn ọmọ wa bá ti ṣe tán, they have the alternative to either want to stay here or return back. Ẹ lọ wo program tá a ṣe lánàá, ọmọ dúdú. So ìwọ tó ń disagree tó jẹ́ diaspora torí pé òun wo passport ọwọ́ ẹ̀, ó ti gbàgbé pé tí Yorùbá náà bá dá dúró, a máa ní better passport. Kí ló ń pa Mr. Suraju lẹ́rìn? Ẹ máa fine ní láàárọ̀ yìí o. Bẹ́ẹ̀ni, èmi ti sọ fáwọn ìyàwó tèmi ní tèmi gbé dání, a máa tákàn délẹ̀ ni, ẹ̀mí wa ọ̀dẹ̀ ní jásí láṣẹ Èdùmàrè. Gbogbo ẹni tó bá dẹ̀ ní ẹ̀mí wa máa jásí, ẹ̀mí tí yín la máa já sínú ẹ̀ ló máa bá lọ. So it's not something that I can sọ pé yẹn pé a fẹ́ gba country pé nǹkan kékeré, àwa jáde fún rally, ọlọ́pàá kan wá ní òun ń bọ̀. Ó ní right láti protect wa ní, but kò ní right láti shoot wa. Ẹ gbọ́ mi dáadáa. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀rọ̀ àwọn ọlọ́pàá. A jáde fún rally, yes. Governor gbọ́dọ̀ protect wa, just like they've done in the past. Mo fi máa fi kíní kan wọ́n pè ní cinnamon bond, ọmọ mi ṣe lálẹ́ àná. Àwọn ọmọ Oòduà. Ọlọ́run bá ń kẹ́ gbogbo àwọn ọmọ wa, àtẹ̀yìn tẹ́ wà nílé. Gbogbo àwọn ọmọ yín náà ló ní experience yẹn, but kò sí opportunity. Because kí ló ń pè lọ́pọ̀tù? Mo ń bá family mi sọ̀rọ̀ nílé lánàá. By now, ó jẹ́ kí wọ́n ti run gas system wọn nílé kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá. Èyí tẹ́ ṣe ń gbé cylinder wọlé. Níjọ́ ni wọ́n gbọ́ pé àwọn ará cylinder níta. Gáàsì wọnú ilé ni. Iṣẹ́ kan nìyẹn. That means if we are going to do that, most of the houses, we have to rebuild most of the houses. Because the structure tẹ́ ń lò nísìn ni pé ká lọ ra cylinder kẹgbẹ́ sẹ́yìn ilé. No, àdènà wà lánìí gas. Oríwọ̀ pé nìyẹn náà. A máa jókòó, àwọn máa sọ̀rọ̀ yìí kan, a máa ní ká lọ rant. Àwọn olè fẹ́ máa lọ máa bá rant. Àwọn tó ń rant àwọn ọmọ kéékèèké lórí social media ni kí ní kàn wá pẹ̀lú ranting. Àwọn ti kọjá ranting. Àti kọjá ranting. Yes, ìgbà míyàn lè lọ rà níta. But inú ilé láti ṣe lé lánàá nísìn. Mo lọ ra cinnamon, a ní flour. Wọ́n gbé Dangote nìkan, wọ́n gbé flour nìkan fún. Wọ́n fi àjẹ yín. À ń sọ̀rọ̀ bí nǹkan ṣe máa move forward. Mo kí bàbá mi JP. Kò sí nǹkan tó dàbí kíyàn ṣe nǹkan nínú ilé fúnra yàn. Fresh ni. Àná lọmọ yẹn bake. Ó ń wo YouTube, ó ṣáà ń ṣe gbogbo ẹ̀. Díẹ̀, ó ń perfect lójoojúmọ́. Wọ́n ń ṣe cake fúnra wọn. Bó ṣe jẹ́ kó rí fún life tàwa ẹ̀yin ọmọ wa náà nílé nìyẹn. But àwọn bàbá yín kọ̀ọ̀kan olórí burúkú, àwọn bàbá tó yẹ ká ti dá sídì sí lára, mo ní ẹ̀ka àwọn bàbá yẹn ti kú dànù. So ọlọ́pàá tí kò rí oúnjẹ jẹ, àwa wá ń sọ pé èmi ò sọ pé ọlọ́pàá Fúlàní o, àwọn ọlọ́pàá Yorùbá, ebi ń pa yín. Ní àtàkì yín náà, kí la fi àtàkì yín? Ever attack ọlọ́pàá rí? Olóyè dìde sọ fún mi nígbà tá a máa lọ fún rally pé sọ fún àwọn ọmọ yẹn, ọmọ tó bá attack ọlọ́pàá, fúnra wọn lòun máa lọ gbé fọlọ́pàá padà pé kọ́ mo lọ sí prison. Because ìyà ń jẹ ọlọ́pàá náà. Má fojú wo ojú burúkú wò, wàá máa sọ pé kọ́lọ́n jẹ́ kó lọ kọ́lọ́n jẹ́ kó gba bire. Àgbàlagbà ẹyọkan náà ni máa jẹ, but mo gbọ́dọ̀ mú ńlá tó tóbi nú ẹ̀. Pé mi ní dáàdì inú ilé, so ńlá ẹ̀ ni máa mú. Kò sí gáàsì nínú ilé, ẹ lọ ń ra gas níta. Ó jẹ́ kó ti run pipe gas bó ṣe wà nínú ilé tèmi. Ìgbà míì kò ń ṣe gas nìkan làwọn èèyàn lò, àwọn nǹkan lo electric. Iṣẹ́ kan nìyẹn fún gbogbo ọmọ Yorùbá. Àwùṣẹ́ àti fẹ́ jẹbọ báyìí o. Kọ̀sà wa ń jẹbọ lọ́wọ́. Abdullahi, ẹ̀yin Muslim, ẹ̀yin àwẹ̀ ti di 24 lé ní àbí. Àwọn náà bá yín fẹ̀mí bá lọ. Wallahi, at least àwọn ọmọ babaláwo náà gbọ́dọ̀ máa bá yín fẹ̀mí bá lọ. Mo kí ẹ̀yin yẹn wa.
wọ́n ní Koiki stop it now àwọn Muslim wò ẹ́ now. Mr. Oguntade ẹ̀yin lẹ àwọn Muslim complain ara ta máa ń sọ náà ṣé Muslim kankan complain fún yín àwọn èèyàn mi làwọn Muslim wọn complain mo ń ṣètùtù lọ́wọ́ ni ṣètùtù lọ́wọ́ ni ẹ̀yin Muslim ẹ̀ dìjú yín àwùṣe àfọ̀gbóhùn ọmọ Òdùwà what do you want you okay? Where is your own the one you bake? Your cinnamon bun. Very nice. So, wọ́n ti ní ká gbóúnjẹ kúrò kó má wọ̀n wọ́n lójú. Wọ́n ní kó má wọ̀n lójú. Ẹ ṣáà rí mọ́nísìn. Àbẹ́ ń rí. Ta ló ṣì ń rí kò sẹ́ tó rí náà? Ta ló ṣì ń rí? Ẹ ṣáà rí. Ebi ń pa ọlọ́pàá bí wèrè. Ebi òpó ọlọ́pàá ni ẹ̀ ń fún ní 50 naira lójú títì kí ẹ kọ́ ọlọ́pàá máa gba 50 naira lọ́wọ́ yàn tí ọlọ́pàá yẹn tó wá jáde nígbà tá a bá wá jáde táwa ń báṣẹ́ lọ Yorùbá nation òun la fẹ́ nígbà ẹ fún wa ní Yorùbá country pásítọ̀ ọmọ ọmọ kí ẹ káàárọ̀ mọ́ mi ọlọ́pàá yẹn wá ní òun ṣe mistake ó wá yìnbọn èyí náà kílẹ̀ yìí rò pé máa ṣẹlẹ̀ níjọ́ yẹn ẹ fẹ́ kébi fi gbẹnu sọ̀rọ̀ ẹ ká fi làákàyè gbé àwọn òyìnbọn ọlọ́pàá wá yìnbọn fún wa kí ló máa náà ṣe à ń béèrè fẹ́ tọ́ wa ẹ kúrò lójú títì wọ́n lè yin tear gas wọ́n ní right ẹ gbọ́ mi dáadáa wọ́n ní right láti yin má sọ pé ọlọ́pàá ò ní yin tear gas o ìwọ ló máa sókè ṣé kerosene sínú bread wàá jẹ́ kó soak bí àánú aṣọ ni tó bá ti yin tear gas wàá máa fi nu ojú ẹ torí Tinubu sọ fún wọn pé kó push wa out kó push wa padà sínú ilé pé n tá ń béèrè fún yẹn kọ́ ló má tà òun sì máa bá wa ṣe tóun bá dé ìjọba ẹlẹ́ẹ̀kejì ṣáwa wá fẹ́ dúró kí ó dúró dé no ókè kí lẹ fẹ́ jáde fún gbà yẹn nígbà tó bá níwọ̀n ní yin tear gas mo sọ fún ní nígbà EndSARS olórí burúkú Dangote ó supply water cannon fún Lagos State governor Dangote wà lára àwọn tó fún wọn ní èyí tẹ̀lé jẹ́ ọmọ ìbílẹ̀ tí nǹkan yé dáadáa ká má fi gbogbo ẹnu sọ̀rọ̀ èyí lẹ máa lọ máa ṣe irú research tẹ́ kẹ́ máa gbá nísìnyí yẹn ẹ máa lọ try àwọn kankan nílé yín àwọn nǹkan tí bàbá yín ní ẹ lọ gbé àwọn ìwé oògùn tí bàbá yín ní èyí tó bá yẹ kẹ́ jó ẹjọ́ dáadáa ẹ máa try ẹ̀ tá bá lu ilé báyìí ló ṣe ń ṣiṣẹ́ kí bàbá mi tó kú bàbá mi ní pé tá bá jó ilé papọ̀ má lọ mú èèyàn kó jó èèyàn àwọn olóògùn ò kì í fi èèyàn ṣoògùn àwọn àfáà takasúfè ló ń ṣá èèyàn nínú ilé tá máa rò pọ̀ wọ́n ní bọ̀bọ̀ yẹn tó bá ti rẹran àwọn èèyàn á rò pé ẹran ló ń ṣá àṣeyàn ló ń ṣá babaláwo kì í lo èèyàn fi ṣoògùn ẹ wá lọ wo ìwé tí bàbá yín fún yín kó tó kú ẹ bẹ̀rẹ̀ sí ń wò ó báwo lè ṣe máa ṣiṣẹ́ ṣèrè àwọn tó wà ní city àwọn ọ̀dà kọ̀ọ̀kan mọ̀ ẹ̀yin kan lè máa protect àwọn yẹn èèyàn kan lè protect èèyàn 1 million èèyàn kan lè protect èèyàn 1000 tẹ́ bá ti ṣe àwọn nǹkan tó yẹ kẹ́ ṣe àwọn àdúrà kan wà kúnkúṣì lórí èmi náà tá a bá ti fẹ́ wọnú rálì èmi náà máa bẹ̀rẹ̀ sí wọnú ẹ̀mí lọ àwọn àdúrà kan wà ní Quran tá a máa bẹ̀rẹ̀ sí lò. Mr. Gani Koiki èmi náà máa jẹ́ bọ́ o ẹ̀yẹ́ kèmí bá yín jẹ́ bọ́ yẹn àwọn babaláwo náà máa ń gbádùn Ọlọ́run babaláwo tó bá tún wá mọṣẹ́ dáadáa ojoojúmọ́ làwọn máa pẹran nínú ilé ẹ̀ a máa pẹran ẹran Ògún àwọn pásítọ̀ tó bá mọṣẹ́ dáadáa àdúrà wọn á dẹ̀ máa gbà sí owó á dẹ̀ máa wà káùntì wọn mo kí gbogbo ẹ̀yin pastors wa wọ́n ní 50 naira is no longer enough for the police anymore wọ́n ní 200 naira ló ń gbà nísìn bàbá kí tó yóò ní máa ṣàlàyé gbogbo nǹkan fún wa pé ẹ lọ ṣe báyìí
iṣẹ́ tèmi nìyẹn láti máa break it down fún yín. Gbogbo yín ò ní bulletproof nísìn, but a ní àjẹsára tí gbogbo agbọ́dọ̀. Ṣé nígbà tó wà ń kékeré wọ̀ sí gbẹ́rẹ́ fún ẹ? Wọ́n gbẹ́rẹ́ oríṣiríṣi nígbà táwọn ń kékeré. Àwọn kan lọ báyìí round báyìí. Yeah? Eh? You want plate? Ṣé wà lélẹ̀? What do you want to do? I need a plate to put my cinnamon. You don't want to use this one. Let me give you another one. Okay, so I can do that. Nígbà tí gbogbo wa wà ní kékeré, ta ni wọ́n sí gbẹ́rẹ́ fún? Àwa ti di Christian àti di Muslim, àwa ń sá fún gbẹ́rẹ́. Mo ń bẹ̀rẹ̀ ni o, ní ara ẹ, ní bọ́dì ẹ nísìn, ẹ wo bọ́dì yín. Bó dẹ̀ jẹ́ pé ẹ ti di pastor, ẹ ti di imam, ẹ wo bọ́dì yín, ẹ wo ara yín, ẹ rí gbẹ́rẹ́ níbẹ̀. Kí lẹ rò pé gbẹ́rẹ́ yẹn wà fún? Olórí burúkú làwọn Britain, àwọn lọ bà gbogbo nǹkan jẹ́ mọ́ wa lọ́wọ́. Gbogbo gbẹ́rẹ́ yẹn, ṣẹ̀rọ ọmọdé ọ̀hún gbọ́n. Ó fi ra wọ́ọ̀mù tiẹ̀, èmi ò wọ́ọ̀mù tọ̀dọ̀ tèmi ní sinmi kan jẹ́ lọ bẹ́ẹ̀ ni. Ẹ kí n ra gbé sí microwave kò jẹ́ 30 seconds. Àròlé Odùduwà ní gbẹ́rẹ́ kan wà lọ́dọ̀ tòun níbi ọrùn báyìí. Gbogbo gbẹ́rẹ́ dẹ̀ lórí ní different purpose o. Gbẹ́rẹ́ ó ní different purpose. Ẹlòmíì bóyá nígbà tó bí àwọn kọ́kọ́ ń ṣẹlẹ̀, ó wá lọ consult àwọn babaláwo. Kò ní sí àwọn babaláwo tìsín tó yẹ pé jẹun ni wọ́n. Àwọn babaláwo yẹn nódà níta máa ṣe because ti lọ sọ́dọ̀ doctor resolution, pastor resolution. Kò ń ṣe èsì tí gbogbo wọn tó ń gbé rọ́lẹ̀ fún wa nísìn pé kẹ má ṣe kinní kan. Tó bá wá dọ́dọ̀ àwọn babaláwo yẹn, wá àbí àwọn tó jẹ́ eléwé ọmọ, àwọn yẹn wà ní gbogbo jàǹkara nígbà kan, mo mọ̀ bí ó sì wà ń bẹ̀ nísìn. Wá nódà nǹkan báyìí. Ìjà wa tẹ̀ béèrè pé báwo làwọn Yorùbá ṣe research débẹ̀ tó fi mọ̀ pé tó bá ṣe nǹkan báyìí, tó bá lò báyìí, ẹ̀rọ dẹ̀ máa wà. Kò ní dá fáwọn òyìnbó ò ní kú re. Aláì, àwọn òyìnbó wọn ní kú re. Báwo làwọn bàbá tiwa ṣe mọ̀ pé tó bá lo bẹ́ẹ̀, tó bá fi lè ṣe nǹkan yẹn máa wá di pé ẹ̀rọ máa wà. Gbogbo àwọn nǹkan báyìí ló yẹ ká lọ máa prepare fún. Kò wá ń ṣe gbogbo èèyàn ló máa lọ fún something of such. We agreed. Ẹ̀yin tẹ́ wá mọ Bible, oríṣiríṣi nǹkan ń bẹ nínú Bible tí a lè lò. Oríṣiríṣi nǹkan ń bẹ nínú Quran. But the most important part ni pé èyí tí Elédùmarè fún wa tó jẹ́ tiwantiwa yẹn, a gbọ́dọ̀ lè rí lò fún ìrìn àjò tí a wà nínú ẹ̀ yìí. Ẹ lò láti ní ibi tẹ́ ti ń pè wá o. Hello, Ọ̀kárọ̀ Kóìkì. Ẹ fẹ́ dá sọ̀rọ̀ tí à ń sọ lọ ni. Mi ò jẹ́ kí rí yín wo. Kò ṣó lọ́dọ̀ mi. Kí ló dé tẹ̀ rí mi wò? Ǹjẹ́ orí Koikimedia nìkan lẹ dúró sí? Ta ti wà lórí live láti bí 2 hours. Ẹ send WhatsApp sí mi, kí n send link ẹ̀ sí yín sà. Kò ṣó lọ́dọ̀ mi. Níbo lẹ ti ń wò mí tẹ́lẹ̀? Láti Nàìjíríà ni. Nàìjíríà mo ti máa ń gbọ́ prógrámù yìí. Sórí YouTube lẹ ti máa ń wò mí àbórí Facebook? Orí YouTube. Koikimedia yẹn wọ́n ti suspend wa látọ̀sẹ̀ kan. Ìyẹn lẹ ṣe rí mi wo kábíyèsí ẹ̀yin ti miss rẹpẹtẹ, Ọlọ́run jẹ́ miss. Ẹ send WhatsApp sí ni, mo gbọ́dọ̀ fi sínú group Koikimedia. Ibẹ̀ lẹ ti máa rí gbogbo program wa, ẹ ní miss ẹyẹ kankan mọ́. Ẹ send message sí mi lórí WhatsApp nísìnyí sá. Mo dẹ̀ nídìí nọ́mbà PDM. Nọ́mbà kí ni ẹ? PDM, mo nídìí nọ́mbà PDM látọ̀rọ̀ yẹn jọ. VDM, èmi ò mọ nọ́mbà o, èmi ò bá sọ̀rọ̀ rí o. Èmi ò mọ nọ́mbà. Ẹ send WhatsApp sí mi, màá send link yẹn sí. Kì í hold on. No, ẹ máa send WhatsApp sí mi, mo lè send ẹ̀ sí báyìí. Èbí fóònù ní WhatsApp. WhatsApp mi náà mo fi pè yín yìí. Direct lẹ pè, kò ń ṣe WhatsApp lẹ fi pè mí. But direct lẹ pè mí. Ṣé direct lẹ pè mí now? Ẹ̀yin ẹ send message, ẹ send WhatsApp message sí mi sà. Bàbá mi dáadáa.
ìlú wo lẹ ti ń pè mí nílẹ̀ Yorùbá? Èkó ní Kọ̀tún. Wow, ẹ̀yin àgbàlagbà ẹ̀yin lẹni gbogbo Èkó. Ó yẹ send WhatsApp sí mi. Mo wà lórí program ẹ send WhatsApp sí mi. Ẹ má tún máa lọ sọ̀rọ̀ ságbọ̀n. Mo fẹ́ káwọn èèyàn gbọ́ nǹkan tí a bá tún fẹ́ sọ. Mo kẹ́yìn tèmi lágége. Mo sì kí Bishop ẹ ṣé gan ni. Ẹ jẹ́ agbọ́n tí bàbá kí tó lè sọ lẹ́ẹ̀kan sí. A lè máa gbé gbogbo plan wa láwọn àwọn enemy. But iṣẹ́ tèmi ni as a journalist láti máa prepare ẹ̀mí wa away from the contraction. Tó bá fẹ́ kí ìran Yorùbá náà wà nínú àgbáyé, ó gbọ́dọ̀ jáde. Ẹni tó bá need the link, mo kí látọ̀yọ̀. Tó yẹ pé tẹ́ bá wà lórí channel wa yẹn, ẹ lè miss anything. Gbogbo program tá à ń ṣe ni, gbogbo àwọn news wa ni, ẹ lè miss anything. Ẹ já lọ sọ́dọ̀ àwọn èèyàn wa tó ń pè wá. Hello. Hello, sir. Ẹ káàárọ̀ sá o. Ẹ káàárọ̀, sir. Ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Ọlọ́run ló ń ṣe. Ẹ fi bá wa dá sótò. Bẹ́ẹ̀ni, mo fẹ́ dá sótò ni. Ẹ̀yin lẹ lè tó ẹ máa bá wa sọ̀rọ̀ lọ. Àgbọ̀n yín. Mo ní bí gbogbo program yìí mo ṣe ń bá bọ̀, mo máa ń pè yín bọ̀ tí ẹ máa ń bí sìgá ní all the time. Ẹ má bínú. Mo máa ń try number ìlú ìbàdàn náà. Ẹ má bínú. Ó máa lọ. So bí gbogbo rally tó bá ti yá, àwa wà pẹ̀lú yín pẹ̀lú gbọ́dọ̀. So àwọn èèyàn yẹn wọ́n ti fi àjẹ àwọn dájú ọjọ́ ti pẹ́. Tó gbà tí. Ibo lẹ ti ń pè wá kákọ̀ láì díà. Sáìdì ibo lẹ ti ń pè wá sáà. Mú kọfí. Ní Ogun State. Kábíyèsí ẹ à ń gbọ́ yín sà. Wọ́n á lọ sábìlì, wọ́n á dẹran, tó bá di rẹ̀ wọ́n á lọ sábìlì, wọ́n á lọ pẹ́ gàrí. So ọjọ́ ìjà tó bá ti kọ́ fi yan gàrí ó ti pọ̀ dáadáa, wọ́n á kó àdá àti ìbọn, wọ́n á lọ fi bá wọn ní abúlé, wọ́n á ti dògbò wọn lè tajà, wọ́n á ṣá wọn láàkì, wọ́n á ṣá wọn gbogbo ẹ̀, wọ́n á gba owó lọ́wọ́ wọn. So kì í ṣe pé àwọn èèyàn tó ti miss ó ti pọ̀ gan, bọ̀ tí gbà tí àwọn bàbá yẹn tó ní agbára tó lè fi kọ yẹn. Àwọn àlọ́ bẹ́ẹ̀ tó ń bá ọlọ́pàá kún wọn fún gbẹ̀kún àwọn ọlọ́pàá máa padà sí wọn lẹ̀ náà ni. Because wọ́n ní èèyàn lókè jù wá lọ. But Ọlọ́run ní àwọn òkú ọ̀run, ẹ̀jẹ̀ òkú ọ̀run kì í sùn. So lọ́lọ́ fi gbèjà wa báyìí. So a ní ìdí àwọn èèyàn òtítọ́. A ní ìdí òtítọ́, a dẹ̀ ní ìdí owó. So irú àwọn dáńsọ yìí àwọn ń sìn ọlọ́ṣàánú wa ni àti òjẹ́ ni. Kábíyèsí ẹ bẹ́ẹ̀ ni. Dábàá rí èèyàn tó dúró pẹ̀lú wa pé ó yẹ ìdíṣó kò sí nǹkan kan. A máa jáde. A máa bá wọn jà gidi gan ni. Ìyẹn làwọn èèyàn ṣe. Mo kí bàbá mi kú ọ̀rọ̀ gbọ́n. Ìdí kan ṣe káwọn èèyàn ní jáde. Ẹ jẹ́ káwọn èèyàn gbọ́ pé Ìgbòho kàn move 1 inch débì kan. Ẹ rí pé àwọn èèyàn máa tú jáde. But èmi mọ̀ pé àwọn èèyàn pọ̀ tó ju agbára Ìgbòho lọ. But àwọn náà fẹ́ wo bí géèmù yẹn ṣe fẹ́ lọ pé ẹ̀yin boys yìí ẹ má lọ kó wa sí problem. Ẹ má yẹ ká lọ jáde àbí mo parọ́ bàbá mi. Àwọn tó ní ṣọ̀pọ̀nà tó ní bádẹ́sì wà lọ́wọ́ wọn ju olóyè Ìgbòho lọ. But wọ́n bẹ̀rù pé tá bá lọ jáde tí àwọn ọba lọ rí fìrìfìrì Kóìkì tó ṣe ń pariwo yìí tó yẹ pé ìrọ̀lẹ́ ló ń pa fún wa. Ọlọ́mọ yìí kí gọ́ọ̀mẹ̀ntì máa lọ lé wa. A fẹ́ dé stage pé gọ́ọ̀mẹ̀ntì ò lè lé anybody ibi tá à ń lọ nísìnyí yẹn. Ẹ̀tọ́ ọ̀rọ̀ yẹn bá yé níbẹ̀ yẹn mo fẹ́ fi gbogbo ẹnu mò ń tà láti oyè yìí mò ń ṣọ́rọ̀ sọ. A fẹ́ stage tá à ń lọ nísìnyí stage débi pé wọ́n bí gọ́vnọ̀ kankan da tó máa náà lọ múyàn kankan jáde àbí òun lọ detain ní àbò ní kan tá à ń bá lọ nísìn the final ni ìyẹn la ṣe ń sọ pé gbọ́dọ̀ lọ prepare kò ṣe tá bá ti jáde tí bàbá Akíntóyè bá ti announce nísìn èmi ò tún ní máa sọ fún yín pé a tún ti jáde mọ́ a ti jáde nìyẹn bàbá Akíntóyè ní ó dà pé ẹ̀gbọ́n tí bàbá yẹn sọ mo fẹ́ play yẹn mo ṣe lọ gbé speaker wa when we come out we are not going back in yẹn kò mí pé o lè sáré lọ́lẹ̀ ẹ̀ o lè lọ ṣe jigijigi bó ogun máa bàjẹ́ lára ẹ̀ fáàtì ni bó o lè lọ́lé kó tún lọ dira sí kó tún padà sí títì ìbá ti máa ṣe àìtí mọ̀ èmi ò tí mọ̀ but kò ń ṣe pé èèyàn kan máa wá ní ẹ san owó mọ́tò fún wa
ó lè jẹ́ àdúgbò ẹ̀ ni wọ́n máa wà àdúgbò yín tẹ wà wọ́n bí baálé àdúgbò yín da kó dún pẹ́ máa ń pariwo Yorùbá nation wọ́n tí ẹ máa kí n fi gbẹnu sọ̀rọ̀ ẹ jẹ́ ń dé àwọn tó kù mọ́lẹ̀. so àwọn nǹkan dání gẹ̀gẹ̀ nìyẹn àwọn tó dẹ̀ jẹ́ àwọn ọmọ bàbá wa dẹ̀ rí àtàwọn ọ̀dọ́ wa tí táwọn àgbòrò òṣèlú ti bà wọ́n jẹ́ òṣèlú ti bà wọ́n jẹ́ brother òṣèlú náà fi ń jẹ ọkọ̀ òṣèlú náà fi ń jẹ ẹ̀ẹ́dá para wọn ní Ọ̀ṣun state. kò dáa rárá mo tẹ̀ ti bẹ̀ wọ́n mo tún bẹ̀ yín láàárọ̀ ẹ jọ̀ọ́ torí Elédùmarè ẹ̀yin tẹ̀ ń jà ní ìlú méjèèjì á bẹ̀ yín ni mo mọ̀ pé problem yẹn kò ń ṣe tẹ́ fẹ́ solve but tíjọba Yorùbá bá dé àlàáfíà máa súnmọ́ bẹ́ẹ̀ ju bẹ́ẹ̀ ṣe ń fẹ́ lọ èmi gan máa dá iléeṣẹ́ síbẹ̀ fún yín iléeṣẹ́ tèmi Koikimedia á máa dá sílùú méjèèjì yẹn ọ̀rọ̀ yẹn kọ́ àní ìdìjà láàrin ara wa nísìn àwọn tá a fẹ́ fèsì á mọ̀ wọn ẹ̀yẹ ká lọ máa múra sílẹ̀ ẹ̀gbọ́n sókè brọ́dà mi láti Ògùn State mo ń gbádùn yín gbogbo ẹ̀ tẹ́ bá fẹ́ nọ́mbà ẹ bá ń bẹ̀rẹ̀ sí fi nọ́mbà síta ìjọ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ tẹ staff mi ẹ bá ń fi nọ́mbà síta torí àwọn èèyàn fẹ́ pè wọlé níbi kọ̀ọ̀kan tá à ń lọ a lè wà mẹ́ẹ̀ títí di 7 hours mo ń gbọ́ yín. àwọn tó bá ti wà ní àdúgbò ibi tí mo wà màá ní kẹ́ send nọ́mbà wọn so màá lè kọ́mìtì mọ́ pẹ̀lú wọn. ó dà ó yé mi. so màá lè máa bá wọn ṣe àwọn. màá send nọ́mbà kan sí nísìn àwọn Ògùn State kí má dẹnu wọ́n dúró dáadáa Ondo State dúró dáadáa gbogbo state ló dúró dáadáa eléyìí ń sọ̀rọ̀ pé òṣèlú kọ́ là ń ṣe kò dẹ̀ sẹ́ni kankan tó ń fihàn kankan lówó but mo promise gbogbo ọmọ Yorùbá pé tá bá gbàjọba Yorùbá tán ṣé rí gbogbo resources tó ń kó lọ síta tó fi ń ṣe yàmàyàmà yẹn àkọ́kọ́ tẹ̀ fi gbádùn ayé wa mo nẹ́gbẹ̀ẹ́ mi ò sùn sínú air condition rí lájọ́ tó ti bì kò mọ bẹ́ẹ̀ condition ṣe rí lára ok mo ti wà ok nísìn kí ni mo jẹ nísìn mo ti mu coffee mo ti jẹ cinnamon bun ó lè wà dínkù mi títí dìrọ̀lẹ́. àwọn ọmọ tó lọ sí school lẹ́nu why is it that you didn't go to school today? wọ́n ń ṣe inset day. àwọn ọmọ wà nílé wọ̀ lọ school. mo kí bàbá mi o mo kí mo gbádùn ọ̀rọ̀ yẹn àwọn èèyàn gbádùn yín náà inú mi dùn pẹ́ pè láti Ògùn State. so a máa fún yín nọ́mbà dẹ́ bá ti drop nísìn máa send nọ́mbà kan sí yín. màá send nọ́mbà òmeyọ̀ òun ni youth kìíní ọmọ Ògùn State ń bẹ̀ ló wà ibẹ̀ ni ìyá jagun wà àwọn wa pọ̀ ní Ògùn State yẹn ibẹ̀ ni bàbá lóko lódò wà àwọn èèyàn ti dúró ní gbogbo state wọ́n kàn ń dúró kí fèrè yẹn dún ni gbogbo àwọn tó ń wò mí báyìí gbogbo àwọn alágbára ilẹ̀ Yorùbá wọ́n ń dúró ó ti sọ everybody àwọn olóṣèlú mo ní àwọn kan wà tó yẹ pé politician àti bọ̀bọ̀ kan tẹ máa ń gbọ́ voice ẹ̀yẹn náà pàṣẹ UK bíbáyìí ló wà àwọn ṣiṣẹ́ fún Tinubu ni a lè máa sọ gbogbo ẹni UK bíbáyìí ló wà n tó dánwò ní UK gan mọ̀ pé yes àwọn ilé dán kan wò ká má fi gbogbo ẹnu sọ̀rọ̀ nínú UK bíbáyìí nǹkan ń bẹ lọ́wọ́ ọmọ Yorùbá wàláì tàláì kò ń ṣe pé mo fi dẹ́nu UK gan nígbà tó máa padà rí wọ́n sọ pé èèyàn lẹ́yìn ká má fi gbogbo ẹnu sọ̀rọ̀ yẹn àgbọ̀dọ̀ máa wá òṣì bẹ́ẹ̀ private wọn ṣe táwọn tó àṣírí kankan àwọn tó àṣírí bíbà nǹkan bẹ lọ́wọ́ ọmọ Yorùbá nǹkan dánwò ní bíbà tó ń dánwò ní UK ni mò ń sọ o pẹ̀lú nǹkan tí bàbá ńlá wa ní lọ́wọ́ ìyẹn mọ̀ pé yes àwọn eléyìí nǹkan bẹ ibẹ̀ mo mọ̀ pé owó la máa fi ṣe àwọn nǹkan míì torí gbogbo nǹkan kọ́ ló máa free àwọn nǹkan míì wẹ̀ kàn máa lọ sínú ilé ẹ̀ máa jan àwọn nǹkan míì ẹ̀ máa ra àwọn ètùtù ibi problem tá à ní nìyẹn nílẹ̀ Yorùbá àwọn èèyàn lówó báwo lẹni tó ń ṣe farm àwọn bàbá tó ń ṣe farmer gbọ́dọ̀ ní owó lọ́wọ́ farmer wá dẹni tó rùn tó lówó lọ́wọ́. ẹ jẹ́ kí n gbé débi kan ṣe àpé àwọn gọ́ọ̀mẹ̀ntì yẹn wọ́n mọ nǹkan tó ń ṣe so wọ́n tún mọ̀ pé tí wàá ṣe owó lọ́wọ́ wa a lè ní fọkànbalẹ̀ láti ṣe anything a lè ní fọkànbalẹ̀ láti ṣe nǹkan. báwo lè ṣe fẹ́ ṣe. so nǹkan tó ń ṣe wọ́n nìyẹn. èèyàn jí láàárọ̀ ní Ògùn State bàbá mi jí láàárọ̀ nísìn kò sí ọ̀kadà tó fi ń lọ sóko kò lè sáfìsẹ̀ ọ̀kadà tó máa fi lọ sóko wọ̀ lè sáfìsẹ̀ ọ̀kadà ni mò ń sọ kò ń ṣe mọ́tò àwọn bàbá ìyọ̀kadà ló ń lò wọ́n ní owó tó máa fi sáfìsì ọ̀kadà tẹ bá dé bèrè pé lọ́wọ́ fẹ́ fi sáfìsì nígbà staff mi lọ́kadà náà tí mo gbé fún wọn tí bá bèrè pé èlò lọ́ fẹ́ fi sáfìsì àní èmi àtúmọ̀ àdọ́gba kò ní kó ń dá ní ọ̀gá gbogbo ọ̀lẹ̀ tó bí 4,000 nílẹ̀ Yorùbá lẹ́nìí ẹ̀yin diaspora ẹ má fojú wo pé 4,000 nílẹ̀ Yorùbá lẹ́nìí 4,000
4,000 Kò dẹ̀ àbí mo parọ́ bàbá mi 4,000. Bẹ́ẹ̀ ni kò sí lọ́bẹ̀. wàá ṣe kó tó jẹ 4,000 Bẹ́ẹ̀ ni. àwọn olóṣèlú wa capitalize lé lórí ẹ̀sùn sókè má ní mò ń cut ọ̀rọ̀ ọmọ yín lẹ́nu bàbá mi má bínú torí Elédùmarè mo bẹ̀ yín ni. So ọmọ yín làwọn ọmọ yín làwọn ọmọ yín làwọn. So bí àwọn nǹkan yẹn wọ́n ti organize pé tá a bá ti ṣiṣẹ́ tá a bá ti ṣiṣẹ́ lọ́wọ́ àwọn pípọ̀ yìí táwọn bá ti fẹ́ lò wọ́n táìmù yìí sìn á máa kówó jáde ọ lè fa àwọn base kan ọ lè fún 50 million. ẹ̀gbọ́n So ìgbà táwọn máa pín 50 million táwọn máa pín ó lè jẹ́ 5,000 láwọn àgbẹ̀ à kí ni ìbọ̀dì ìwọ̀nba pé bike man ni mí. So ìwọ̀nba pé bike man yẹn kò jẹ́ kí ojú tó rán síbẹ̀ pé kí ni 5,000 kí ni chicken change kí ni ẹ̀rọ fi 5,000 ṣe. chicken change 5,000. Chicken change kò kí ẹ̀ bá wọlé. mo ní ẹlòmíì nínú yín ó yẹ káwọn diaspora máa yáwó lọ́wọ́ yín ni wàláì tàláì sọmọbì láì làzílà hùwà ó yẹ ká máa yáwó lọ́wọ́ yín tẹ́ wà nílé ni tó bá jẹ́ pé nǹkan dáadáa nínú Nàìjíríà ó yẹ kí n pè yín kí n sọ pé sáré send 4,000 pounds sí mi tẹ̀ ní ìrọ̀lẹ́ méjì torí pé chicken change ló máa jẹ́ fẹ́yìn. How can people have big farm? Àwọn èèyàn ní big farm ni mò ń sọ kò ń ṣe farm kékèké àwọn èèyàn ní oko tó pọ̀ wọ́n ò rí kankan mú jáde náà Fúlàní ń jọko economy bad gbogbo ẹni jágbajàgba àwọn gọ́fìnà dẹ̀ ń parọ́ wọ́n squeeze everybody bí bàbá yìí dẹ̀ ṣe sọ bọ́ ṣe fẹ́ ṣe nìyẹn o election yìí nísìn Tinubu máa kó billions jáde tẹ́ bá pọ̀ ọmọ Yorùbá kankan pé kó wá ṣe rálẹ̀ á ṣépè fún iná aníkẹ́ fuck off ó sì fẹ́ náwó politician nù ó sì fẹ́ náwó but politician bó ṣe máa ń ṣe nìyẹn wọ́n máa gbé ọ̀kadà brand new fún wọn irú bàbá tó bá jẹ́ pé ó ní ìdọ̀kadà wá ní kọ́ lọ fún lọ́kadà brand new àwọn olówó yẹn lọ́wọ́. Bẹ́ẹ̀ni wọ́n ní lọ́wọ́. ṣe rántí pé nígbà kan mo mọ̀ bí ẹ rántí ṣe mọ̀ pé bí some 2 years ago táwọn kan lọ bust ibì kan mo mọ sáìdì ibi tó bust nílẹ̀ Yorùbá ọ̀kadà ní kinní kan ní oríṣiríṣi nǹkan lọ́bẹ̀rẹ̀ sí lọ kó nínú building yẹn wọ́n ti ra pamọ́ ní sàwọn olóṣèlú wọ́n ti ń ra pamọ́ síbẹ̀ wọ́n tọ́jú ẹ̀ pamọ́. wọ́n ti ra pamọ́ ti pẹ́. àwa mọ géèmù wọn. mọ́tò 2026 sáwọn kan tí Tinubu campaign ó ti ń kó sí ìgbà tí rí yẹn. lórí Facebook lánàá wọ́n pè mọ́tò 2027 àwọn àbáyé ẹ̀jẹ̀ níbẹ̀ wọn lọ́wọ́ kálọ́ sọ pé pé máa di 2027. so ọ̀rọ̀ tó wà nílẹ̀ kò ń ṣe pé ọ̀rọ̀ pé à ń bájọba jà náà a fẹ́ gbara wa kúrò lọ́wọ́ ìdì ti Britain gangan ló wà behind it inú UK lèmi èmi láwọn ọmọ níbí báyìí nísìn báwo lèmi ṣe máa gbádùn tí ilẹ̀ Yorùbá tó nìkan ju Britain lọ gbádùn kò make sense tá a bá ń tara à ń tara pé báwo làwa ṣe lè wà níbí báyìí tí ilẹ̀ ànímọ́ ni mo fẹ́ ṣe farmer nílùú yìí wọ́n ní mi ò ní work experience tẹ́ pé mo máa dé lé nísìn tí bá ní mo fẹ́ ṣe farmer nísìn àìmọye àwọn tó ní ilẹ̀ tó máa ní Kóìkì ó yá máa bọ̀ kájọ máa lọ sóko. ilé ọ̀fẹ́ ọ̀ bí mi dá tí Fúlàní máa géèyàn lórí. wọ́n lè rí pé kẹ́yìn máa mú bọ̀ dání Fúlàní dẹ̀ ń gbébọn káàkiri gọ́fìnà dẹ̀ dákẹ́ àwọn gómìnà náà ń ṣèpàdé nísìn ó ti pé 1 month nísìn àgbọ̀ kankan àgbọ̀pọ̀ ọba náà ń ṣe security summit ó dá ẹ fẹ́ Yorùbá nation ẹ protect aráàlú náà n táwọn sọ nìyẹn ẹ̀yin ò fẹ́ Yorùbá nation bọ́ ẹ fáwọn àgbẹ̀ ní ààyè kí wọ́n lè rí jẹ kọ́ lè rí mu ráwọn bàbá yìí ò gbọ́dọ̀ máa jìyà wọ́n ní ẹlòmíì àgbẹ̀ yes ilẹ̀ Yorùbá ni ẹ má máa sọ fún wa pé a lè fẹ́ yàwó mẹ́ta ẹni tó bá lè fẹ́ kó fẹ́ à ń ṣe Christian à ń ṣe Muslim reason tá a ṣe ń fẹ́ wọn ó ní reason àwọn bàbá wa tó fẹ́ mẹ́fà tó fẹ́ mẹ́ta kò ń ṣe fún wọn fẹ́ wọn for a purpose especially ẹni tó bá jẹ́ farmer. bẹ́ẹ̀ni. especially ẹni tó bá jẹ́ farmer ẹ wá ní kó níyàwó kan à ń ṣe Christian àkì ṣe kínní kò ń ṣọ̀rọ̀ Muslim bí Elédùmarè ṣe dá wa nìyẹn yíyan kan má gbé wa ní gbogbo ṣe gbogbo yẹn làwa ti rí àṣírí ẹ̀ nísìn. so màá sàn nọ́mbà yẹn sí bàbá mi ẹ kú iṣẹ́ takuntakun Ọlọ́run dúró tì wá Àjàyí la máa jà Ìgbòho ṣá ọmọ Adéyẹmọ àlàáfíà ni bàbá wa kò ní bàjẹ́ fún mo jẹ́rìí àmín ẹ ṣé gan ni mo dúpẹ́ mo máa ń like kí ẹgbẹ́ mo kí ẹ you innovate ẹni tó bá fẹ́ pè wọlé Ìbàdàn Olúyọ̀lé mo kí ẹ nọ́mbà tẹ́ máa fi pè ẹ lè pè direct mo kí ẹ Ṣẹ́gun honorable àwọn tèèyàn Kóìkì nìyẹn ẹ ṣé gan ni fún contribution yìí ní gbogbo ìgbà àṣírí wa á túbọ̀ máa bò ní kò ní tú Àrólé Odùduwà mo kí ẹ polygamous family ilẹ̀ Yorùbá dúró for now mo kí ẹ lẹ́ẹ̀kan sí mo kí ẹ̀yìn wa +44 7404 405917 ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà mo kí yín o àwọ̀ ní tako ẹ̀sìn kankan láyé ẹ jẹ́ kí bàbá White ní Kóìkì òun tòun mọ́tò jíìpù wọn àjọ máa gbé flag yẹn tá a máa lọ ní kò séwu kankan àlọ́jà
rally ni ẹ bá mute background ẹ mo ti pè yín ẹ mute background ẹ mute ẹ fi ń gbọ́ mi nulẹ̀ ẹ mute tẹ fi ń gbọ́ nulẹ̀ bàbá White pátápátá ni o ẹ gbé lọlẹ̀ pátápátá ni o kí ló ṣẹlẹ̀ bàbá White ṣẹ́ wàá pa. àwọn ìjọ pẹ̀lú inú mi tẹ̀ ń dùn ni. àwọn ẹ̀bọ̀ wọ́n ti fẹ́ kó láàbù kan sí. ẹ bá sọ fún Tinubu kò dá wa lóhùn oníkàdákẹ́ ó nẹnu wá rùn ẹni tó bá ní ẹnu bàbá ẹ̀ rùn kóun náà má dàgbà torí Tinubu ń sọ fún bàbá olóyè bàbá Professor Akíntóyè pé ẹnu wọn rùn ni Tinubu ò lè mọ Nàìjíríà tó bàbá Akíntóyè now yes ó fẹ́ dé ambition president you are now the president divide Nigeria má tún náà tún fẹ́ ṣe 2027 kankan mọ́ nídẹ̀ you have the power and the zeal bàbá White tàbí kílẹ̀ ni mo wí. bẹ́ẹ̀ni ó tọ́ ni ó ti débẹ̀ bí Nàìjíríà orúkọ ẹ̀rọ nípa ẹ̀ láéláé. forever ni owó àtúnṣe ní káwa tún dúró kí wọ́n lọ ṣe 2027 àwa wá restructure Nàìjíríà gbogbo àtúwájọ wà nù Nàìjíríà ní sóríire gbogbo yín bomb bastard ànígbà. àwọn ìjọ ti fẹ́ yarí sí i. àdìmọ́ tẹ̀ ń gbádùn ẹ̀ wọ́n ní desperate nígbà tí Tinubu ó ti yọ ọ̀sẹ̀ mọ́ wọn níṣẹ́ tó ń blow àná ní sọ́n tó blow gas pipeline kan lánàá ní Rivers State wọ́n á shut down gbogbo Rivers State yẹn àwọn yẹn wọ́n ní gbogbo nǹkan lọ́wọ́ àwọn ọmọ tẹ́ porí omi lọ́sùn tẹ́lẹ̀ Tinubu ti lọ tọ́jà Yar'Adua ló stop gbogbo bombing tó ń ṣẹlẹ̀ ní Rivers State bàbá mi White Yar'Adua ní ẹwà many years ní Yar'Adua fi panú ẹ̀ tó fún wọn amnesty Òǹpólò ní kò sí tó kàn wọ́n pẹ̀lú àfipín Nàìjíríà kò ń ṣe pọ́ sọ fèmí mi gbọ́ tó sọ lẹ́nu ẹ̀ ni pé kàn ń rẹ̀ Nàìjíríà ó ń jẹun lọ́wọ́ Òǹpólò ń jẹun gidi lọ́wọ́ ẹ ti lọ tọ́ ìjà ó ti lọ fọwọ́ tọ́ àwọn scorpion àwọn tẹ́ pé wọ̀ kíá kíní kan wọn RPG wà lọ́wọ́ wọn bọ́ǹbù wà lọ́wọ́ gbogbo nǹkan wà lọ́wọ́ wọn Tinubu á fojú ẹ̀wọ̀n ìmọ̀. ó ti lọ fa wèrè lọ́yàn. èmi ò fẹ́ máa lo language ẹni ẹ mọ̀ táwọn ìyá wa ó ti fa nǹkan lọ́yàn ẹ̀rí kan Yar'Adua ló suppress àwọn people yẹn ló fún wọn amnesty pé ó da ìtẹ̀ bá fẹ́ àfún yín ẹ jẹ́ ká máa rí ṣebí torí Nàìjíríà rẹ̀ pogbọ́n ni Nàìjíríà ṣe ń rówó nígbà tí production wa bá bẹ̀rẹ̀ sí shut down nísìn tí gbèsè dẹ̀ wà lórí Nàìjíríà àní Nàìjíríà is at the sitting keg of gunpowder ni ó kò jókòó ó fẹ́ explode ní Tinubu ó ṣí gas òun á ń ṣàṣàná ìṣáná yàn tí wàá ṣá òun lọ̀rọ̀ táwọn alẹ́ yìí kí ló pa bàbá White lẹ́rìn wọ́n rò pé Yorùbá nìkan ló fẹ́ dá wà láàlẹ́ àwọn ọ̀dẹ́ ń dá wà láàlẹ́ ọmọ aláàbí láwa àbí bàbá White wá bá èmi ní sókà ni àwa fẹ́ lọ jẹ́gẹ́ ká jó ká ṣe fàájì tá a máa fi gbélẹ̀ lérí ni bọ̀tẹ́ bá ní ẹ sínwín àwa náà sọ fún yín pé ṣúkúnú wà lórí wa but àwa kọ́ la máa fún yín ní ṣúkúnú yẹn ń bọ̀ láti ọ̀nà Rivers State because how will you say that for 6 months ìjọba democracy tó vote fún ó yọ kúrò ẹ wá ní ìsinmi máa wà níbẹ̀ àwọn yẹn fẹ́ para wọn ni àwọn yẹn fẹ́ jà ní kò sí tó kàn wọn àwọn zakizaki ìwọ ti dákẹ́ wọ́n rọra láì lò ní problem wà nínú Nàìjíríà àwọn yẹn torí pé opportunity táwọn máa fi lọ nìyẹn opportunity táwọn máa fi lọ nìyẹn. lábàá wà pẹ̀lú bàbá White a kò múra sílẹ̀ ẹ ṣe gan ni ẹ máa gbádùn program lọ kẹ máa fi tíì kẹ máa fi jógẹ̀ èyí tẹ́ ẹ̀ láwẹ̀ àwọn bá dẹ̀ láwẹ̀ bá parí àwẹ̀ ká máa fi tíì jógẹ̀ Tinubu ti lọ ó ti lọ tọwọ́ bọ̀ tí kò yẹ kó tọwọ́ bọ̀ àwọn tó bá wọ́n ti kú ti ní àṣàṣì Fúlàní tó ràn torí tó bá ń ṣàṣàṣì Fúlàní ni kí ní kún ẹ̀ pẹ̀lú Rivers State ó fẹ́ fi Rivers State ó fẹ́ fi run APC wá destroy everything mo ń gbọ́ yín. sórí Wike nǹkan tí Tinubu ń ṣe ní Èkó ni Wike fẹ́ ṣe. a ti mọ̀ yẹn ṣé wàá kan Tinubu kí ni kan Tinubu pẹ̀lú yẹn. òun ló gbé Fubara débẹ̀. kí ni wàá kan àní kí ló bàbá mi kí ni kan Tinubu pẹ̀lú yẹn. kí ni kan Tinubu pẹ̀lú yẹn fi wọ́n sílẹ̀ wèrè làwọn méjèèjì yẹn fi wọ́n sílẹ̀ ó wá ṣẹ̀ lọ tọ́ wèrè lọ́yàn fi wọ́n sílẹ̀. because àwọn ti sọ pé bàbá yẹn ti sọnà bàbá yẹn mo rántí orúkọ bàbá yẹn máa ń ṣe program báyìí wọ́n máa ń jókòó báyìí Yorùbá wọn dùn lẹ́nu báyìí wọ́n ti sọ wọ́n ní wọ́n ń sàṣì Tinubu burúkú so ó máa ṣìṣe ni bàbá yẹn wá sọ débi pé ó gbọ́dọ̀ máa ṣìṣe nísìn because ó ti ṣàṣìṣe fáwọn ọmọ Yorùbá náà it's as simple as that
kí ni Ìgbòho ṣe kí Tinubu ò ní right láti sọ pé Ìgbòho gbogbo àkáǹtì ẹ̀ àṣì declare wanted ní ayọ́kúrò president tó pè ní president nìyẹn ó fi Ìgbòho sẹ́yìn odi oníwọ̀ máa nísinmi nínú Nàìjíríà ẹnu ẹ̀ lájọ wà yẹn àwọn ọmọ ìjọ máa ṣe gè fún yín presidency àwọn kí àwọn fẹ́ kú ìwọ ló fẹ́ kú àwọn yẹn fẹ́ kú bàbá yẹn máa wòran ẹrù burúkú wọ́n tọ́jú ẹ̀ pamọ́ ni ṣe ni nísìnyẹn mọ́ tán ṣe nísìnyí pé wọ́n lọ ń kó àwọn ẹrù yẹn bọ́ta wọ́n sáfíìsì ẹ̀ gbogbo àwọn ẹrù yẹn. Do you know when Yaradua died? A máa ti ṣèjọba Jonathan after Yaradua. Ẹ gbọ́ pé ẹ gbọ́ blowing ẹ gbọ́ kankan àwa ṣe ń gbọ́ kinní kan blow ní Rivers State. We've never heard of such látìgbà tí Yaradua ti fún wọn ní amnesty. Àsàtànà wọ́n sì blow gas pipeline kan. Ẹ rí náà o. Kẹ́mi Olúlọ́yọ̀ ti sọ. Àní Kẹ́mi Olúlọ́yọ̀ sì sọ láàárọ̀ yìí. Mo ti lọ tẹ́bá ẹ̀yẹ́ máa wòran. Kẹ́mi Olúlọ́yọ̀ sì sọ mo sì rí lórí page láàárọ̀ yìí. Amẹ́ríkà ti sọ fún gbogbo àwọn ọmọ wọn pátá. Ìwọ tó bá wà ní Rivers State wà ní secure ibi tí Amẹ́ríkà bá ní kó wà. Ìwọ tó ò ní kankan ṣe níbẹ̀ tó ń rí gbèrègbèrè tó bá mú ẹ àwo lọ nìyẹn. Bàbá ilé rẹ́rìn púpọ̀ jù. Ṣèbó ò lo Kẹ́mi Olúlọ́yọ̀ sọ bíbà ò ló sọ ní bíbà nísìnyí. tó bá ti bẹ̀rẹ̀ wàhálà àwa kò máa wọlé wẹ́rẹ́ ni. Ẹ̀gbọ́n kan tí Kẹ́mi sọ Dr. Kẹ́mi Olúlọ́yọ̀ 2 hours ago the US State Department warns with an S tó bá fi S sí warns their citizens kò ń ṣe citizen kan kò ń ṣe mẹ́ta gbogbo citizen wọn àti tó ṣẹ̀ fi gbéra tó yẹ pé ó fẹ́ lọ jà àwọn náà máa ń jalè káàkiri àwọn náà máa ń wá business káàkiri ibi tó bá ti lè ṣe bọ́ńkìrì ilé ayé àwọn èèyàn máa ń wá ibi tó bá ti lè ṣe bọ́ńkìrì náà wá wọn wá náà wọ́n ni wọn that the entire Rivers State is no-go area aka not safe except Port Harcourt. This travel advisory is strange. If you know, you know. Kẹ́mi Olúlọ́yọ̀ intelligent tó wà lọ́wọ́ ẹ̀ wọ́n ti bí bá anybody dá bó ṣe wà yẹn ọlọ́run fún ṣe ní ọmọ Yorùbá PhD méjì lónìí mo ń sọ fún Azeez lánàá ẹ ti sẹ́yìn òdi ó ní Nigeria is a fucking country bó ṣe sọ ní inú program ẹ̀kan tí mo gbọ́ tí mo play lánàá fún yín èèyàn ní PhD méjì ẹ ti síta ó ń gbé lẹ́yìn òdi ìwọ tó ò ní kankan ó wá ń sọ pé Nàìjíríà máa dà bàbá Kẹ́mi Olúlọ́yọ̀ the best mathematician ó dá pọ̀ àwọn Yorùbá ó dá pé ta bá ń sọ̀rọ̀ ẹ máa ń rò pé àsọdù là ń sọ ni Kẹ́mi Olúlọ́yọ̀ ní that fucking country ó tún sọ pé yes I said it mo play fún yín lánàá ìwọ wá jókòó sọ pé Nigeria God will bless Nigeria orí ò pé o ṣe ń pe God yẹn bàbá ẹ̀ ò ní ṣoríire tó bá tún pe God bàbá ẹ̀ ò ní ṣoríire torí bàbá ẹ̀ gan pe God títí God ò dá bàbá ẹ̀ lóhùn ọmọ àlè lórí bí lọ́ọ́ máa múra sílẹ̀ bàbá àbẹ̀tẹ̀ máa gbádùn ètò lọ pẹ̀lú brandy ó ní kú oore God will bless Nigeria God will bless Nigeria ṣé ètí bàbá Adébóyè sọ fún yín mo love bàbá Adébóyè ẹ love bàbá yẹn tó mi kò sẹ́ni tó love bàbá Adébóyè mo ò rí wọn rí àbá ní privilege láti rí wọn after tí oyè yín ká má tún mẹ́nu lọ síbẹ̀ gbà yẹn lọmọ wọn tún wá lọ ṣaláìsì ó yẹ ká lọ yọjú sí wọn nígbà yẹn but we didn't have the privilege Pastor mo bẹ́ẹ̀ ni you think Dr. Kẹ́mi Olúlọ́yọ̀ ó ní if you know you know àárọ̀ ìlú ṣe post eléyìí because àwọn military wọ́n máa ń fún ní information DSS máa ń fún ní information àwọn kan náà like ṣẹ́rí government tó bá da àti tó da kò má ta àwọn kan wà wọ́n máa ń fi sabotage government so irú àwa nísìnyí wọ́n ní gbé fún wa torí wọ́n mọ̀ pé àwa ń jàjàǹgbara wọ́n mọ̀ pé àwa máa ṣì lò tó bá gbé fún mi nísìnyí wọ́n mọ̀ pé Koiki máa jáde àwa sọ tí kò jẹ́ kó sọ ẹnu wàrà òfò ní ẹnu ò dákẹ́ báyìí wọ́n ti wọ́n mi títí mò ń gbọ́ náà ni bòrú àwọn Kẹ́mi Olúlọ́yọ̀ nísìnyí wọ́n máa fún wọn láwọn information lẹ́yìn ẹlòmíì bá fẹ́ fún ní information á travel lọ́ba amúlé lọ́wọ́ ni torí gbogbo àwọn military yẹn especially àwọn top hierarchy wọ́n bọ́ọ̀gì fóònù wọn. so ìyẹn la ṣe ń sọ pé opportunity tí ó wà ń lẹ́ni ṣe mọ̀ pé àtẹ̀mọ̀ pé ti Rivers State ń bọ̀ so for the fact that the Rivers State is now also happening is an opportunity for us is an advantage for us and we must make use of it very well. ẹ já lọ gbé kọ́ọ̀tù tó ń bọ̀ yìí ká lọ bá àwọn bàbá wa sọ̀rọ̀ mo kí gbogbo àwọn èèyàn wa nílé o
gbogbo yín pátá ni àṣeyọrí máa wà bọ̀ kò ṣe nínú Nàìjíríà tó bá ṣì ń rí ṣe Ọlọ́run bless ẹ ni ẹ ló kọ́là miss call yín a ní ká pè yín padà àmọ́ bí ẹ fẹ́ dá sétò ni. ok ẹ káàárọ̀ sà. ẹ káàbọ̀ sórí kan ní wa. yẹ sà bá ọ̀nà dá yín sọ̀rọ̀. wẹ́ òtútù yẹn ti lọ́lẹ̀ díẹ̀ níta lè sọ náà ni àdúpẹ́ fọlọ́run. lágbára náà gbá lẹ Yorùbá fún alágbára náà. láṣẹ̀dùmarè láṣẹ̀dùmarè. àmọ́ ní o. láṣẹ̀dùmarè. ẹjọ́ akọ ní pé ká tó béèrè pé báwo ló ṣe ṣe pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá. ó tọ́ àtàwọn àgbò. ó ṣì wà on the right track kò tí mẹ́hẹ àdẹ̀ tí dẹ̀yìn so níta lè sọ pé kí gbogbo wa ká lọ múra sílẹ̀ nígbàkigbà tí Ọlọ́run bá ní àsìkò aago máa dún tí kò ní pẹ́ mọ́ I can tell everybody that ká lọ máa múra sílẹ̀ ìrìn àjò tí à ń ṣe yìí tí kò yí ọ̀pọ̀lọpọ̀ ni pé 65 years ní Nàìjíríà ti fi operate àwa dẹ̀ fi 5 years a fi gbà kúrò lọ́nà ẹ rántí pé ìlú tó ní budget worth of trillions wọ́n ní military tó ti wà trained whether they are now trained to fight Boko Haram I don't know because nígbà kan máa ń gbọ́ pé Nigerian government àwọn military àwọn wà powerful wọ́n ní many different branches tó ti set up káàkiri sí gbogbo Nàìjíríà tó fi ń kéjì gbogbo wa inú ẹ̀ lọ́lọ́pàá nínú ẹ̀ ní sójà nínú ẹ̀ ní DSS now how do we defeat it by mind ni kò ń ṣe by pé káwa gbébọn pẹ̀lú wọn by mind la fi jà kí ni mind ẹni pé a sọ fún àfẹ́ Nàìjíríà mọ̀ ṣé òfin àgbáyé sọ bẹ́ẹ̀ yes kí ló dé tó ṣe ń pẹ́ ó ń pẹ́ because ọba yóò support àwọn ọba yóò support I'm very sorry to say àwọn ọba yóò support àwọn ọba tèmi náà ni wọ́n support yín torí pé àwọn ọba ò fẹ́ jẹ́ kí àṣeyọrí wà nílẹ̀ Yorùbá kó tó bá jẹ́ kí àṣeyọrí wà ní tí Ọọ̀ni of Ifẹ̀ bá pàṣẹ láàárọ̀ pé a ṣe Nàìjíríà mọ́ wọ́n bí Tinubu dá kó yóhùn padà káyàyàyàyàyàyà Ọọ̀ni là ń sọ àbí Aláàfin but they are not ready so bí Aláàfin tó ń bọ̀ nísìn bàbá wa torí àwọn kàwé Canada lọ gbé wọ́n ní exposure bí àtàwọn náà bá wá dé táwọn sọ fún wọn pé Yorùbá fẹ́ lọ kọ́ta kó pé kí Yorùbá má lọ àwa bí wọ́n pé ṣé ilé ayé tó gbé ní Canada náà làwọn ọmọ Ọ̀yọ́ state ń gbé lọ́wọ́lọ́wọ́ àbí gbogbo ọmọ Yorùbá torí he lives in the UK ó kàwé ní UK wọ́n dẹ̀ kàwé ní Canada ṣé ayé yẹn táwọn rí ní Canada yẹn ṣé irú ayé yẹn àfẹ́ kíyàn kan máa lọ máa supply yẹn Canada fún wa mo rí àwọn equipment tó kó wọlé no àfẹ́ ru life yẹn o wọ́n fún wa ní equipment wá kó síbì kan no àfẹ́ develop ara wa from the scratch and I really develop ara wa inside the messed up country so táwọn yẹn bá ń béèrè pé kí lédè tó ṣe ń pẹ́ kí ní ìrìnàjò ṣe rí báyìí Nigeria has been operating as a business center for 60 years plus so to defeat it we need a lot of brain we need a lot of assistance from outside and within àwọn ló máa support yín Britain ò ní support yín àwa la máa wá support ara wa so ibi tó kù sí nísìnyí pé kólúkálukú lọ múra sílẹ̀ tábà ti ní ká jáde ṣé yẹn la máa fi gba Yorùbá nation ni from there wọ́n lè declare from there I lè hold our country and we move forward ó lè dìjà o kò ń ṣọ̀rọ̀ eré o ìwọ ni kò lọ múra sílẹ̀ so bó ṣe jẹ́ nìyẹn. torí èmi tí mò ń pè yín báyìí sí UAE la wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. okay United Arab Emirates. àwa tó ta wọ́n yára pé 2 million people ló wà ní UAE tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwa 1,000 people àti wà ní Nàìjíríà kan náà. okay. láàdé lọ́dún. mo mọ̀ because Abdullahi náà UAE ló wà tẹ́lẹ̀ kódà mọ̀ sí mi ṣì ń sọ fún mi cousin wa kan well not cousin be family friend mọ̀ sí mi ṣì ń sọ fún mi lánàá pé kí n jọ ti bá tẹ̀ rí nǹkan kan díẹ̀ kí n máa rántí ẹ̀ òun ló bá mi ṣe visa lọ sí Dubai ní 2016 nígbà tí mo kọ́kọ́ gbàwé tí mo fẹ́ travel Dubai mo kọ́kọ́ lọ mo ti sọ story yẹn rí ó ti padà sílé nísìn tí kò ráyè padà lọ mọ́ Tinubu dẹ̀ parọ́ pé òun ti yanjú ẹ̀ pẹ̀lú wa lọ́hùn mo ní bomb bastard ní gbogbo àwọn olóṣèlú yín mo ń gbọ́ yín bàbá mi ẹgbọ́n sókè. torí àwọn tó gbé UAE tí wọ́n ti ṣiṣẹ́ bí orí èèyàn tó ti lọ 5 years ní UAE tó dá padà sílé tí kò dẹ̀ rí bí kankan lọ mọ́ ó wá ń ṣiṣẹ́ oṣù ní Nàìjíríà. èyí tó bá tẹ̀ ríṣẹ́ ṣe èyí tó bá tẹ̀ ríṣẹ́ ṣe gọ́sẹ̀ Abdullahi sì sọ fún mi nísìn kò ríṣẹ́ ṣe mẹkáníìkì ni kò ríṣẹ́ ṣe ó jókòó ń sùn oúnjẹ ni ká sùn ká jí ká enterprise kéèyàn ní ọpọlọ bẹ́ẹ̀ yẹn.
torí èmi tí mò ń pè báyìí sí ó ti sún mi pátápátá ló jẹ́ pé fi ń pè é pé ibo ni ìlú nǹkan lọ pé orí kò yé mi. kò síbi kankan tí ìlú yẹn lọ ìlú yẹn ò lè lọ anywhere. ìgbà tí yẹn bá gba 20,000 per month tó ti fi di 50,000 mo kí ìyàwó tó ti lọ láṣọ. ó dẹ̀ ní wọ mọ́tò tán. ó dẹ̀ níyàwó ó dẹ̀ ní ọmọ bíi mẹ́ta mọ́gbọ́n bíi mẹ́rin. má ṣe mo tọ́jú báwo ni wọ́n kò. kò dáa rárá kò lè kóòpù kò sí bó ṣe fẹ́ kóòpù báwo ló ṣe fẹ́ kóòpù kò sí bó ṣe fẹ́ kóòpù because the problem ni pé àwọn olóṣèlú máa tún sọ fáwọn èèyàn wa nísìn pé ẹ má dá bàbá Akíntóyè àti Ìgbòho lóhùn ìrìn àjò yẹn àwa mọ bá ṣe máa ṣe tí Nàìjíríà máa da gbogbo tó ti ń sọ láti 1999 nìyẹn. So and that can no longer sustain us. Mo kí ẹ just reason. Àwọn tẹ̀ ní ever support. Àwọn ọba tẹ̀ ní support. Àwọn ọba tí Tinubu máa ní kó lọ ra brand new SUV fún nísìn. Gbogbo wọn máa náà fẹ́ Prado. Gbogbo wọn tẹ̀ ń fẹ́ local made mọ́. Toyota ní ọkọ̀ yọlẹ́ tó máa ní condition. Tó ti lè lò fún another 1 year. Kó tó di kó máa bẹ̀rẹ̀ sí ní fault. Because tó bá ti drive gbogbo títì tó fi ń drive náà ò dá anyway. Tó èmi dé Èkìtì. So bó ṣe jẹ́ nìyẹn so iṣẹ́ yẹn sì ń tẹ̀síwájú kí gbogbo wa ká máa fàdúrà ran àwọn tó lead wa pé nígbàkigbà tó kù láìpẹ́ yìí tí gbogbo ẹ̀ máa fi níyànjú ó possible nínú ọdún yìí kò ń ṣe pé kò possible ó possible tí gbogbo wa bá fọwọ́ kún bàbá Akíntóyè so bó ṣe jẹ́ nìyẹn brother mi ẹ ṣé gan ni. ọlá àgbàdo yorùbá fún alágbára náà. láṣà àwọn tó láyé tó lọ́run gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ rédíò pírẹsẹ́ńtà nílé tí fún dínkù àbí díkejì ẹ̀ ń lè jáde bá wa sọ̀rọ̀ pé báyìí ni ó ṣe rí lórí ìrìn àjò Yorùbá nation ká fi kí àwọn èèyàn lẹ́yìn Mr. Ọláwálé làwà ní 2025 Nigeria still living in darkness lè blame wọn ṣe rí there is little we can blame the people ẹgbọ́n tí brother àìsàn nísìn people are still being paid 20,000 naira wọn náà kan ṣì ń gba 8,000 naira wages àwọn private schools tó ń lo teacher you okay? Yes. Dad, Yes. when you finish, can we go to the library? Okay. Àwọn nǹkan ṣì ń gba 8,000 naira. Mo kí àwọn títí lọ́lá ṣọ̀gbọ́n kẹ́yìn tàwà lórí ètò Mr. Isaac mo kí yín. There is no amount of how you want to fix a problem that the foundation is rotten. The foundation of Nigeria is so rotten and it cannot be fixed if it about destroy foundation and can rebuild it. But what the politicians are doing is that let us continue to amend the 1999 constitution as amended. Kí ló ń amend? You don't amend the constitution. So ẹ jẹ́ ká gbọ́ tí Prof tó sọ fún wa ní on the 5th of March as everybody is now looking towards the next move. The politicians are preparing for their move while we are also preparing for ours as well. Koiki, the government still wants to declare state of emergency in the southwest. Hope the rally will still hold. It does not stop the rally from being held. Mr. Omolaja. Ariyo sọ pé 8,000 naira is real. It cannot even buy me data for the week. I'm here. I love the way that you speak our Yoruba language. Ẹ ṣé gan ni Mr. Arikṣekola. Ẹ bá mi ṣe share kíákíá kẹ́ bá wa pín ètò yẹn. Ẹ jẹ́ gbọ́ tí bàbá Akíntóyè sọ̀rọ̀ níbí bàmú bọ̀. No, that is not the one I'm looking for. Remember, ilé ìkọ́ni mo fẹ́, ilé ni mo need. Once we start, we start. And we do not support the other country. Ṣé key point kan wà níbẹ̀. Tá bá ti bẹ̀rẹ̀ á ti bẹ̀rẹ̀. A dẹ̀ ní dúró until tá bá gba country wa. Kí ló mì fẹ́yìn? Please check your phone. I'll start sharing it after the program. All right, no problem, Mr. Olakunle. Bàbá Akíntóyè ní when we start, we start. When we start, we start. Tá bá ti bẹ̀rẹ̀ á ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Kí ló mì fẹ́yìn? I have not seen the number to chat so I can be added to the group. Okay. Mani láti lọ gbé ìyẹn jáde. Mr. Sunday, ẹ bá gbóhùn sókè à ń gbọ́ yín. Hello? Hello? Network. Mo kí brother mi Gbàdámọ́sí, mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo ibi tẹ́ ń gbọ́ wa káàkiri gbogbo ilẹ̀ Yorùbá àti òkè òkun. Fún àǹfààní ẹ̀yin tí
ẹ̀ ń béèrè pé Koiki I need the group chat ẹ yẹn láti lè máa mọ bí nǹkan ṣe ń lọ mo láti lọ mú link yẹn jáde ni. Hello caller ṣẹ̀ṣin gbọ́ wà bí ẹ̀ sí bẹ́ẹ̀. Alright, ó ṣì ń struggle láti reconnect ọ̀dọ̀ ti drop. Màá lọ mú jáde nísìn the Koikimedia group chat. Nǹkan mo ṣe láti lọ pull link yẹn jáde ni. So ẹ fún mi ní few minutes. So my dear brother here in Libya, after the fasting, they will start to deport foreigner. Well, only right láti deport because kò ń ṣèlú wa. Sí nǹkan tí a máa ṣe sí yẹn. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí san owó ẹ̀wọ̀ ọ̀ràn míyàn yín, the month is coming to an end. Ẹ bá wa subscribe, ẹ̀yin tẹ́ jẹ́ new followers. Àwọn kan jẹ́ ọmọ APC tẹ́lẹ̀ pé Tinubu ti wá disgrace àwọn báyìí. Ẹ má worry. Tinubu kò lè ṣe much in the system that is not working. It will be hard for him. Àfi tẹ́ bá ń parọ́ fúnra yín. It will be hard for the president to resolve the multiple crises. Breaking news, Tinubu's son has taken over my role. Shetima. Ó kú oríire. Kó máa sunkún sábọ̀. Tinubu ò lè fix. Okay. Mo ní láti máa send link yẹn sí later yín tẹ́ ẹ béèrè link yẹn because mo mọ ibi tó wà nínú mo mọ̀ bí àwọn team mi wọ́n lè bá mi pull it out. Ó wà lọ́wọ́ mi but torí phone tí mo fi ń stream yìí it will be difficult for me to pick it up. But màá send it sí yẹn, má worry. When people think that Tinubu was coming to power, yes, he has the right to be the president. But can he save the Yoruba people from the Fulani attack, from the inflation, from the economy, from the welfare? No, he can't, because the system is not conducive for Tinubu to have worked with to help us today. It will have been extremely difficult for him. So when some of us are thinking that, oh, Tinubu is coming to power, when they were campaigning, he came to London. Ǹjẹ́ Tinubu tẹ̀ lọ campaign l'America rárá? As at the time he was campaigning, mo rántí ẹ̀yin tẹ́ wà ní America, àbẹ́yìn tẹ́ follow campaign trail yẹn. Ǹjẹ́ Tinubu lọ sí America láti lọ campaign? I can't remember now. But I know he was in the UK, at least ó wá sí Chatham House. Ó lè lọ jẹun ní 805 kọ́ là ń pè bẹ̀yìn àbí 806 dẹ̀ ni. Tó ń jó, tó ń ṣe gbogbo ẹ̀ báyìí. Ẹ jẹ́ ká tún try kọ́lá yìí bí a network kan máa gbé. But eventually, Tinubu the president was swear in. Oh, your subsidy, your subsidy. The problem has always been sitting. Then Buhari de mọ̀ pé. Hello, caller. Hello. Ṣé fẹ́ dá sórí ètò ni sà? Àìtí mọ̀ ìlú wo lẹ ti ń pè tẹ́ ní Kakasan? Ìlú wo lẹ ti ń pè sà? Oman mo ti ń pè Oman. Okay, so ẹ̀yin ti wà lọ́sàn-án ní ọ̀dà bẹ́ẹ̀ because mo wonder náà nígbà tẹ́ ní àsàn àyà mi já àwa ṣì wà láàárọ̀. Ẹgbọ́n sókè alàgbà wa láti Oman. Ẹ má wọrí mo mọ̀ pé Nàìjíríà náà nílẹ̀ ń lò ní àmátà. Ọlọ́run ló ń ṣe sà. Ọlọ́run ló ń ṣe sà. Ọlọ́run á kún yín lọ́wọ́. Àmì Elédùmarè. À ń gbọ́ yín ẹ máa sọ̀rọ̀ lọ ẹ má dúró ẹ máa sọ̀rọ̀ lọ torí nẹ́tíwọ́ọ̀kì gbogbo bẹ̀yẹn wọn like WhatsApp call ọmọ láti lo VPN and all that. Ẹ máa sọ̀rọ̀ lọ à ń gbọ́ yín ẹ máa sọ̀rọ̀ lọ. Okay sir. Ẹ rí ìyà ń jẹ wá nílẹ̀ Yorùbá. Ìyà ń jẹ wá. Tí ò ní rí sọ. Nǹkan tí mo káàdúrà tí mo gbà ní pé kí táìmù 9:50 yẹn ó dé ẹ rí àwọn èèyàn máa jáde. Okay. Jẹ́ tó lè ṣe fún wa kò sí nǹkan kò sí nǹkan. Ṣẹ́ni Jọ́sà. Bọ́tẹ̀ ní kan tó fẹ́ ṣe fún wa yẹn ní jẹ́ ká bẹ̀rù ká má jẹ́. Báyìí tí a wà yìí nísìnyí àti súnmọ́ àkókò. Ẹ jẹ́ kí
program yìí tó bá fẹ́ jáde fún wa báyìí ẹ jẹ́ kó máa long a little bit so that I'm. Network here. Oda party get nǹkan tó fẹ́ sọ. Let's hope it comes back again. Oda àti gẹ́ẹ̀tì ọ̀rọ̀ tí brother wa ń bá wa sọ wọ́n ní ká tún jẹ́ kí program wa kó túbọ̀ long. Gbogbo ẹni tó bá fẹ́ pè wọlé àbẹ̀ tó bá ní ìbéèrè +44 74 044 05917 ẹ lè pè direct ẹ lè pè lórí WhatsApp. Mo kí gbogbo ẹ̀yin ìyá wa láti ọ̀tún ìyá lájẹ́, mo kí ìyá wa Wóníyè, mo kí ẹ̀yin tí ẹ jẹ́ silent listener, mo kí bàbá mi brother mi Fápọ̀hùndà, mo rí ẹ̀gbọ́n mi náà Mr. Fápọ̀hùndà wọ́n sọ̀rọ̀ níjọ́ òní tí mo gbọ́ wọn. Ẹ jẹ́ ká padà sí ẹ já lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mi Jimmy, àwọn brother wa dáadáa. Ẹ káàbọ̀ sórí ìkànnì wa, ẹ káàárọ̀. Àìtí parí ẹ̀, a sì wà lórí ẹ̀. Ọlọ́run ló ń ṣe. Àná tí mò ń pè yẹn mò ń gbọ́ èyí gidi gan ni. Mò ń bá àwọn èèyàn kan sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Yorùbá nation and everything. Báwọn eléyìí ṣe bẹ̀rẹ̀ sí ń sọ fún mi nìyẹn. And then àgbàlagbà ni wọ́n, àwọn bàbá 65 70 years ni wọ́n àtàwọn ìyá ni wọ́n sọ fún mi pé Yorùbá nation my foot. Yorùbá nation rádaràda wo with Yorùbá ìkànnì jẹ́ Yorùbá nation. Tani kìíní kan wọ́n bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ mo ní in fact inú bí mi débi pé mo kàn sọ fún ọ pé thank you tó yọ̀ wọ́n ṣe ní tí mo lè sọ̀rọ̀ sí. ṣé UK lọ́wọ́ àbílẹ̀ lọ́wọ́? UK ni wọ́n wà o, UK àwọn mìíràn tún wà ní Nàìjíríà náà. Ṣe rí àwọn àgbàlagbà yẹn àwọn ìṣòro wa mo fi títóbi Ọlọ́run bá ṣẹlẹ̀ láti 60 lọ sókè àwọn ìṣòro wa. UK ni wọ́n wà. So kí ni wọ́n kọ́kọ́ máa ju ẹnu kọ́ máa sọ pé àwọn ń ṣe kíní kan àwọn ṣe wọ́n tẹ̀ ronú ọjọ́ kan nǹkan tó fẹ́ jẹ lẹ́sẹ̀kẹsẹ̀. ẹ jẹ́ kémi respond. Ṣe rí tabaṣe ní àwọn ìṣòro wa wọ́n ṣe ìṣòro wa mọ̀ tó bá ti ní ká jáde a lè expect kúrò àwọn wèrè yẹn jáde. Àwọn tó yẹ ká ti dá sí ìdìsíkò ẹ̀kọ́ ti kú dànù kò jẹ́ kó wà láyé. Àwa ni káwa jáde. Ṣe rí tabaṣe ń dúró pé tó bá ní ká jáde nísìn ẹ expect káwọn àwọn tí wọ́n ní any reason láti wọ́n ní life diaspora mi láti ọ̀dà fún ṣe Yorùbá nation kò jáde fúnra lè so ẹ má yẹ ká wà too worried about them. Ìmọ̀ọ́mọ̀ béèrè kò ń ṣe pé for any reason bóyá bíbá ẹ lọ́wọ́ àtẹni tó wà nínú àtẹni tó wà níbà it doesn't matter. So ẹ má yẹ ká jẹ́ káwọn yẹn fún wa ní ẹ má yẹ kọ́ fún ẹ má yẹ ṣe rí àwọn kan wà wọ́n ti wà in a dementia stage bíi Joe Biden. Nígbà tí Joe Biden máa fi lọ wọ́n ràn ló ń ṣe wọ́n kò mọ wọ́ọ̀tún sọ́wọ́ òsì. So tẹ bá wá engage ra àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn the best thing tẹ máa ṣe ni pé ẹ left wọn ẹ̀yin ti move forward because ẹni tí ó bá ń tako Yorùbá pé kí Yorùbá kó dá dúró whether ó wà nílé ni whether ó wà labroad ni they must have some mental problem because ìran Yorùbá dàgbà ju Nàìjíríà tó ń sọ yìí lọ. So kí ni argument tó wà níbẹ̀ ilé òtẹ̀ sọ̀rọ̀ amalgamation mo ní a ní gbogbo right láti make our full stand ní 2025 yìí. So ẹ má wọrí nípa àgbàlagbà kan sọ kínní kan àgbàlagbà kan gbogbo àwọn àgbàlagbà bẹ́ẹ̀ tó ń sáwọn àgbàlagbà dáadáa torí mọ̀ sí mi àgbàlagbà ní àwọn ìyá tó jẹ́ àwọn àgbàlagbà tó jẹ́ pé they are tired. Ìyá kan pè mí lamẹ́ríkà wọ́n náà wọ́n ní big fan wọ́n wo fídíò fan wọn lórí fídíò call láti Amẹ́ríkà wọ́n náà fẹ́ padà. So all these àwọn àgbàlagbà tá à ń sọ yẹn we don't need them anymore. Ẹ̀yin gan fúnra ara yín àgbàlagbà lèmi náà àwọn ọmọ làwa náà ti bí ẹni tó ti bí Ọlọ́run jẹ́ kó bí àwọn tá a fi bí sọ Ọlọ́run jẹ́ ká bí. So why we worry about all this àwọn bàbá tó yẹ ká ti dá sí ìdìsí lára. If you are waiting for all this criminal àgbàlagbà their life means nothing to us. Yorùbá ní life tàwa nísìn. Tó bá jẹ́ lánàá ẹ̀ mo bọ́ ṣe máa ń life. Ẹ máa no ṣẹ́rí tó ṣẹlẹ̀ nípa ẹ má yẹ kẹ́ni kankan frustrate you like I said. A ti wà ní stage pé ṣẹ́rí mental focus wa a lè jẹ́ kẹ́nìbọ̀dì derail nísìn. We have to be ṣẹ́rí ìrìn àjò yìí a gbọ́dọ̀ wà physically fit mentally tá a bá wà physically fit gbogbo nǹkan sọ ní sọ́mà defeating tó bá jẹ́ pé kò ṣe pé fẹ́ jáde ẹ̀ tí ní reason láti jáde ẹ má jẹ́ kíyàn kan force kẹ́ jáde wá sọ̀rọ̀ because ó lè ní role mi tẹ́ fi wá play but ẹ bá jáde wá sọ̀rọ̀ nísìn then kò ní make any impact kankan mọ́
tó bá dẹ̀ pé really fẹ́ jáde ni there's nothing stopping you, but what I'm trying to say is that don't allow all these buffoons, wọ́n pọ̀ ní UK bẹ́ẹ̀, àwọn kan wà nísìnyí tó yẹ pé wọ́n náà máa ń bú mi nínú hospital tó ti ń ṣiṣẹ́ ni pé ẹ wo Koiki àwọn Yorùbá nation yẹn wọ́n ti pa gbogbo àwọn yẹn wọ́n tán nílùú wọn, whether they are Ekiti, whether they are Ondo, they are Ogun, wọ́n ti pa àwọn èèyàn náà nílùú wọn, but ìjọ kan máa wà táwọn náà tó máa pa wọ́n, but àwa ń béèrè pé ṣé ó dìgbà tó bá pa yín káwa tó dúró, àwa ò lè dúró. So don't expect all these criminals, olórí burúkú àwọn àgbàlagbà tó yẹ pé wọ́n ti ṣòfò tẹ́lẹ̀ kó tó dé ìlú òyìnbó wọ́n wà, because bẹ́ẹ̀ ṣe ń gba visa ní sẹ́ ó yàtọ̀ tí bí èmi ṣe gba visa. I keep saying it. 1998 bí àwọn aláfẹ́ jẹ́ the last set of people tó èmi lọ ṣe interview ni àwọn bàbá òfò kan tó yẹ pé wọ́n mọ bọ́ ṣe ẹlòmíì ọmọ bọ́ ṣe gbé òun dé London gan ṣe wọ́n tó gbogbo ẹ̀ ní irú àwọn bàbá ilẹ̀ wọn bá argue. How do you argue with criminals like that? Ṣe máa ẹ̀kẹ́ni kankan kó and I'm talking generally to every one of us. A ti wà ní stage pé a fẹ́ focus nísìnyí. Money tó bá já wa 500 la bá jáde sí títì tó dẹ̀ jẹ́ pé 20 náà lè jáde sí London. A sì ní impact ju pé ká jẹ́ 1 million kó jẹ́ pé àwọn bàbá òfò kan ló máa wà lẹ́yìn tó máa yìnbọn fún wa lẹ́yìn. Torí irú àwọn yẹn máa yìnbọn fún yín lẹ́yìn wá pa yín lẹ́yìn. Kọ́dẹ̀ tó pa wá máa pa yín. Kẹ́ tó pa wá máa pa yín. So ẹ má jẹ́ kẹ́ni kankan kó boil kó jẹ́ kí blood yìí kó máa boil. Àwọn bàbá òfò, àwọn ìyá òfò, àwọn ìyá tó yẹ pé àwọn ló ń dó gbogbo àwọn politicians tó bá ti wá sí bíbá àwọn lórí burúkú ilẹ̀ ń bá sọ̀rọ̀. Àwọn à ń sọ̀rọ̀ Yorùbá nation, wọ́n á máa sọ pé Yorùbá nation wọn lẹ̀ ń sọ. Ayé wọn ti ta ní UK, ayé wọn ti ta l'Amẹ́ríkà. So many of them are frustrated. Àwọn àdẹ̀kọ́ la dá problems wọn lọ́rùn. Tó bá dẹ̀ pé wọ́n sà sí wọn ni kọ́ lọ yanjú ẹ̀ nílé. So bó ṣe jẹ́ nìyẹn brother mi máa yẹ kí frustration ẹ̀ kó relax ẹ̀yẹn máa bá àwọn gidi sọ̀rọ̀. Àwọn tó bá fẹ́ gbọ́ wá gbọ́ gbogbo yẹn kọ́ ló máa nígbà tó fẹ́ gba independent tí gbogbo yẹn ló tẹ̀lé Awólọ́wọ̀ ni kò ń ṣe gbogbo yẹn. So technology dẹ̀ ti wà nísìn by 9 tó bá dún ògbọ́ Yorùbá nation ó gbọ́dọ̀ mẹ́tọ́ ń pè ní Sunday Igboho àti Baba Akintoye tó bá dẹ̀ dáwọn ọmọ problem tí wọ́n nìyẹn a lè help wọn for that, but àníjẹ́ káwọn kan wá fi tiwọn kó bá wa débi pé wọ́n fẹ́ gba peanut lọ́wọ́ olóṣèlú. We are talking about something serious here, something serious là ń sọ. So ẹ tó bá dẹ̀ fún láyè tó bá sì fẹ́ wá sí UK ẹ wá gbé ní UK kẹwọ́ bó ṣe rí, it's a beautiful place. Mo sọ fún yàrá gbogbo títì ló quiet yẹn. Àwọn fẹ́ wà níbi tá a máa làágùn tá a máa ṣiṣẹ́, èmi fẹ́ wà nínú oko nísìn kí n máa ṣiṣẹ́. Mo lè lọ wa bọ́ ṣe gbogbo oko tẹ́ ń ṣe nísìn a máa redesign ẹ̀ because ẹ lo tractor. Àwọn ibì kan wà ẹ ṣe ń lo àdá ń lo kíní yẹn a máa kọ́kọ́ máàpù gbogbo lẹ̀ yẹn a yọ gbogbo weed a ṣọ́fùlẹ̀ a yẹ pé tractor ló máa ṣiṣẹ́ lọ gbùrùrùrù. Iṣẹ́ pọ̀ rẹpẹtẹ ta fẹ́ ṣe. Kí ni mo ń jókòó ṣe ní London? Ok, iṣẹ́ tí mo ṣe ní London kí ni mo lè lọ ṣe ní Nàìjíríà àmì nílẹ̀ Yorùbá? Kí ni mo ṣe ní London? The best iṣẹ́ tó o bá máa ṣe ní bíbá a lè replicate it, whether you are a doctor, you are a scientist, you are a mo rí bàbá kan ní Lagos State scorpion venom ló máa ń yọ. There are many things that we would do. Àjókòó sí ibi tẹ́ pé gbogbo Èkìtì state kò sí ilé tó jẹ́ 50 story building lókìtì state àbówà yàtọ̀ sí Cocoa House. So we are talking about things that can be of usefulness to us. Kò ṣe ọ̀rọ̀ media nìkan lè mímọ́ máa ṣe. The opportunity is just too vast to sit down in Europe and be talking about pé àfijọ́kọ̀ kí ló wà ní Europe? Kò sí nǹkan mọ́ ní Europe. Europe gan ti dead. Ó kàn bò wá láṣìírí ni. It doesn't matter. That is the system. Tell you blame anything fún yẹn. Abágbárí Yorùbá nation náà máa sanwó lé. A ní àfẹ́gbé nínú system yìí mọ́. System yìí ò ń ṣe system tiwa kò wà conducive fún wa. Ẹni tó bá dẹ̀ wà conducive kó wá gbé ní Europe. Àwọn àgbẹ̀ ní Europe mọ́. Bá a fẹ́ padà sí Nàìjíríà. Because mo lè wá sínú tẹ́ máa intimidate mi tí mo ní lè sọ̀rọ̀. Mo lè gbogbo ọ̀rọ̀ tí mo ti ń sọ láti 4 years nísìn kó jẹ́ pé UK government ò gbọ́. Wọ́n ń gbọ́n tí mo ń sọ náà. Bọ̀ látijọ́ tí mo ti ń ṣe ọlọ́pọ̀ tí wà kunlẹ̀kun nílé mi because kò ń ṣe terrorism ni mo ń sọ̀rọ̀ ilé lórí. Mo rẹ̀ ní pé kọ́ wá attack ìlú yìí. Tá a bá sọ pé mo ní kọ́ wá attack ìlú yìí. But ẹni tó bá attack wa tẹ bá pa wá máa pa yín ni. Nàìjíríà lèmi ti ń sọ yẹn. Mo lè sọ pé kọ́ wá pààyàn níbẹ̀ kí mo fẹ́ ní kọ́ wá pààyàn fún ní bíbà síbẹ̀ èmi mo ní bíbà yìí ṣèbí àlejò ní mí ní bíbà yìí. But àwọn àjòjì wá pa wá ẹ wá ń gbọ́ wá sórí social media. Orí yín ò pé tó bá pa yín kẹ́ pa wọ́n. Tó bá ti pa yín kẹ́ pa wọ́n. Simple as that. Bọ̀tẹ́ bá dẹ̀ ní ẹ̀pa wọn tá a bá ti dé stage pé ẹni tí a bá ti jáde fún rally tó bá ti lè pa wá a máa pa ẹni yẹn ni. It's as simple as that. Tọ́lọ́pàá bá pa wá a máa pa ọlọ́pàá yẹn ni. Kò sí ọ̀rọ̀ kìíní kan níbẹ̀. Jungle ni country yẹn for now. Eléyìí ò ń ṣe civilized country kan ní Nàìjíríà. Tọ́lọ́pàá bá pa wá nínú rally a máa pa ọlọ́pàá yẹn ni. It's as simple as that. Kò ń ṣe pé a máa dẹ́nu. Tẹ́ bá ti yìnbọn pààyàn a máa pààyàn náà ni. Fact ni ẹ má pa wá káwa náà má pa yín.
but ní civilized country protest ni wọ́n kàn máa fi tear gas wọ́n dẹ̀ máa fi water cannon wọ́n máa fi lé àwọn èèyàn bọ́ wọn ní yìnbọn but Africa ẹ máa yìnbọn so tẹ́ bá yìnbọn tó bá lọ mú èèyàn tẹ́niyàn ọ̀dẹ̀ jẹ́ àjẹsára tí ìbọn mu tó ṣubú bí Jùmọ̀ká Oyèlékè àbí ọ̀gá tó kú yẹn àní accept yẹn mọ́ in this part of the movement tó kù nísìn we won't accept it you do me we do you back jungle ni ìyẹn la ṣe ń sọ fún Tinubu pé a máa jáde but ìjáde wa wọ́ọ́rọ́wọ́ ni nobody will destroy anything nobody will attack anybody but if you attack us tẹ́ bá kó àgbèrò sí wa lẹ́gbẹ̀ẹ́ tó bá pa wá a máa pa àgbèrò yẹn ni Fúlàní ni kò ń ṣọmọ Yorùbá kó kọlà sórí kan a máa pa kò Fúlàní náà lè lọ kọlà pé a jáde nísìn àwa wà ní Mushin wọn wá náà àwọn mọ̀tà kan jáde wọn yìnbọn pa ẹ bá yìnbọn máa yìnbọn pa yín náà ni fact ni ẹ̀yin nìkan kọ́ lẹ níbọn ìyẹn la ṣe sọ fún pé kí gbogbo wa ká mọ tá à ń fẹ́ ṣe nísìn ọ̀rọ̀ tó wà nílẹ̀ ti kọjá ọ̀rọ̀ à ń dẹnu à ń ṣẹ́nu kò ní àdèmọ́ máa ṣe kò ní èmi náà rẹ̀ ti dé tán sòkìyàn kan máa dẹ́rù bàbá pé àwọn tẹ bá rò pé ní agbèrò àwọn tó níwèrè wà nílẹ̀ Yorùbá a ní ká yan ọjọ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. At any time the more tá bá ń pẹ́ sí tá tètè resolve problem yìí the longer ni ó máa build up ni àwọn ọmọ wa mú gbó káàkiri wọ́n mú kòlóòsì káàkiri wọn ní kankan tó ń ṣe wọ́n sùn wọ́n jí. àwọn èèyàn kọ́lé ẹ̀ lè lọ gbé nílé kí ni point ẹ̀ wá ra lé ẹlòmíì bá délé ní atúmọ̀ hide kò fẹ́ káwọn ará ilé mọ̀ pé òun dé ẹ fẹ́ káwọn ará ilé yín mọ̀ pé dé tí ó bá ń ṣe pé nǹkan wà ń bẹ̀ ẹ̀yin ṣẹ̀ nílé ni ṣe fẹ́ mọ̀ padà lédè. So we are living in denial and that denial is what we are saying that tó bá yẹ pé àwọn state governor nísìn gbogbo wọn bẹ̀rẹ̀ sí ń discuss self determination in the house àtẹ̀mọ̀ pé wọ́n gbìyànjú ẹ̀ dákẹ́ ṣe wọ́n tẹ̀ ń ṣe bí wàtẹ́ pé wọ́n tẹ̀ gbọ́n kankan mélòó lẹ́yìn mélòó lára yín kò sí tọkàn wọn people are being massacred gbogbo adé ń rí wọn gbé wá sórí social media à ń rí lórí social media lójoojúmọ́. So ọ̀rọ̀ tó wà nílẹ̀ kò ń sọ̀rọ̀ àgbàlagbà wèrè kan tó ti sínwín tó wà ní UK tó mọ̀ tó ń ṣe òun ẹlòmíì òrókó dó bó ṣe rí onílùú yìí ẹlòmíì ti dóko nísìn nílùú ìfọ ẹ má bínú pé náà àwẹ̀ láwà tí mò ń sọ̀rọ̀ báyìí o ẹlòmíì ò tí báyọ̀ sùn láti the last 3 years àwọn yẹn lẹ wá ń bá sọ̀rọ̀ àwọn tó rí wọn ti tó yẹ pé ìlú ìtẹ́ pé frustration tó wà nílùú tó bá careful and run a mad frustration tó wà nínú UK tó bá wà careful fúnra rẹ̀ gan and run a mad especially àwọn tó tẹ̀ ṣẹ̀ dé nísìn àwọn tá ti wà ń bẹ̀ fún 25 years plus ìyẹn kan ṣe máa sọ fún mi pé bí UK ṣe rí UK is a test of time ní abroad test of time ní ó máa kọ́kọ́ destroy your immune system wá destroy ẹ̀ gbogbo oúnjẹ tá à ń jẹ wọ́n destroy immune system wa ni ìyẹn la ṣe láti máa padà lọ́lé ká lọ máa múra sílẹ̀ dáadáa ká lọ máa prepare kó tẹ̀ torí pa ṣe Yorùbá nation ni mo sọ yìí but tá a mọ gbogbo yẹn àwọn nǹkan míì wà tá à ń jẹ tí kò bá system wa mu. ọ̀yàn àwọn pásítọ̀ àdẹ̀ tó wá ní pé ẹ má lọ ṣoògùn ẹ má ṣe kinní kan à ń jẹ́ nǹkan tó ń ba system wa jẹ́ olórí burúkú làwọn gbogbo cancer nǹkan kan tó ń ṣẹlẹ̀ yẹn ìjọ rẹ̀ yìí gbọ́ cancer lọ́dọ̀ àwọn bàbá ńlá wa rí tẹ́lẹ̀ kò ṣe pé kò sí gbogbo kinní yẹn wọ́n suppress ẹ̀ ní ó náà kankan tó fi ń suppress ẹ̀ ní gbogbo wa la ná àìsàn lára. ẹni tó bá mú àtàrí tẹ́lẹ̀ ń tàdá àìsàn sí i ó ti di ẹlòmíì àtàrí tẹ́ ń sọ yẹn nísìn èmi jẹ́ àtàrí àtòbí ẹlòmíì ò tí ì jẹ obì kò tí ì fobì kan inú báyìí nísìn láti the last 10 years kò mọ bóbì ṣe rí lẹ́nu mọ́. èmi jẹ́ obì àtàtàrí dáadáa nígbà tí mo lọ Áfíríkà ní sóríire bomb blaster. iṣẹ́ gidi ló ń ṣe lára àtòrógbó. So àwọn àjọkọ̀ sí abroad wọ́n máa ń parọ́ fún wa àwọn medical ń parọ́ fún wa Prince Charles nísìn nígbà tó ń ní cancer nísìn wọ́n ní kò ní lo oògùn òyìnbó oògùn tìbílẹ̀ ló máa lò ó ń lo oògùn ìbílẹ̀ wọ́n máa sọ fún wa pé ká má consult àwọn ìbílẹ̀ wa lóòótọ́ mọ̀ pé tìbílẹ̀ wa tó nídìí ni pé kó nídìí good packaging bó kò lè ní good packaging nínú Nàìjíríà ẹ jẹ́ ká ní country tán ẹ̀rí industry tó máa jáde tó yẹ pé àwọn oògùn yẹn with confirmed authentication of a Yoruba government a máa ta síta ni olórí burúkú Amẹ́ríkà àti àwọn àgbáyé ò fẹ́ jẹ́ kí Yorùbá dìde in terms of our tradomedical another sector tó nìyẹn ní sóríire tó bá ní àní kúrò ní Nàìjíríà bá bẹ́ẹ̀ ò ní sóríire ni mo sọ.
ẹ̀yin máa lè. Do you know what Tradomedical could be in terms of business to us when we have our country? Ọmọ àlẹ́ a máa béèrè pé ta ni leader bá bẹ́ẹ̀ ni leader bẹ́ẹ̀ tó tọ́jú ẹ̀ kó tó kú. Ìwọ béèrè lọ́ba bẹ́ẹ̀ pé kí ló dé tí Nàìjíríà ṣe ṣiṣẹ́ tó wá ń béèrè pé kí Nàìjíríà máa ṣiṣẹ́. Bàbá ẹ̀ mọ̀ pé Nàìjíríà ṣiṣẹ́, ìyá ẹ̀ mọ̀ pé Nàìjíríà ṣiṣẹ́. Ẹ̀yin máa lè. Èmi gbé ní phase 2 Adéníjàdèlé, ìyà ò jẹ mí tí mo fi kúrò ní Lagos State. 3 years ni mo lò after tí mo ṣe tán ní secondary school. Ẹ lọ bèrè Koiki ní Adéníjàdèlé, ẹni ṣoríire. Ẹ jẹ́ pé pátá kan ní gbogbo yín wọ̀ tẹ́ máa fọ̀ tẹ́ máa gbé wá. Gbogbo aṣọ tẹ́mi wọ̀ mọ́ sí mi sẹ́ndẹ̀ wá látà abroad ni. Bàbá ò ní ṣoríire tó bá tó rò pé yà ń jẹ mí ni. Lọ bèrè mi ní phase 2 Adéníjàdèlé. Ọmọ alájà ìdú. Màmá dada, kọ́ lọ bá fọ̀run kẹ́ grandma mi, ẹ̀yin máa lè. Torí àjókòó sórí social media ẹ rò pé mo ṣe jáde lánàá ni. All right, brother mi jàre, má yẹn yọ ẹ lẹ́nu. Ẹni ṣoríire. Ẹ lọ bèrè mi ní Adéníjàdèlé. Idiot all over the place. Mọ̀mísí mi mọ̀ pé Nàìjíríà máa ṣiṣẹ́ ló sá kúrò ní 1990. Tí Nàìjíríà máa ṣiṣẹ́ ni kò ní jókòó sínú Nàìjíríà. Idiot. Ẹ̀yin tó ṣe bí lánàá ẹ̀yin ọmọ òfò. Ẹ̀yin ọmọ táyé yín ti bàjẹ́ pátápátá. Ẹ̀yin ọmọ tẹ́ pé ẹlòmíì ò wọṣọ brand new rí látijọ́ tó ti dáyé. Brand new second hand ń rà táwọn ọmọ Ìgbò ló ń kó wá. Gbogbo àwọn aṣọ tó ti wọ̀ tó ti condemn lábúrò ọ̀dọ́ máa kó wá fún yín. Idiot all over the place. Mo kí ọ̀kẹ́ might kò ní bàjẹ́ fún brother mi. Bẹ́ẹ̀ni, o rò pé easy kíyàn wà níta kó máa gbé níta láti 25 years ni. Nǹkan kékeré ló pé ni. Living outside the country for 25 years. Àná ló rò pé mo ṣe kúrò Nàìjíríà. O rò pé mi ṣe japa lánàá ni. 1998 Gatwick Airport September ni mo dé lui. Mo mọ date mo dé lui. Passport mo lò dé lui ṣì wà lọ́wọ́ mi. Ọmọ àlè. Mo wá fi 15 years mo fi wáwé nílùú yìí. Tí Nàìjíríà bá dání, ó yẹ kí mi wá máa wá status ìlú mi. Ẹ̀yin ọmọ òfò. Ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ mọ wọ́ọ̀tún sọ́wọ́ òsì. Gbogbo school lórí ràkàtíà. Kò ní bàjẹ́ fún ẹ̀jẹ̀ mi kọ́ ya brother mi tó fún mi super. Èmi like owó ẹ̀ fún wa lówó. Ẹ tún lọ sáwọn tó ń pè wá. À ń sọ pé nǹkan ń dùn wá lọ́kàn. Àwọn bàbá òfò kan á ní ká dákẹ́. Àwọn bàbá táyé wọn ti bàjẹ́. Àwọn bàbá táyé wọn tó ti finish. Tinubu ṣebí abroad ni Tinubu náà wà. Nígbà tó sá kúrò òun àti Délé Mọ̀mọ́dù ṣebí mo ṣìkà lórí Bob D. Jẹ́ lọ sọ́dọ̀ Bob D lórí Instagram. Idiot all over the place. Mo ní mi ibi ìbàlẹ̀ máa yọ ẹ̀mí Nàìjíríà kúrò lára ọmọ àlè. Nigeria will work in Jesus name. Olóṣì. Ó work lánàá. Ṣé ó work lánàá fún dádì ẹ̀? Nàìjíríà tó work fún parent ẹ̀ tó yẹ pé parent ẹ̀ struggle. Ẹlòmíì owó oògùn péré ló pa bàbá ẹ̀. Kò rí owó oògùn pé bàbá mi nǹkan àìsàn ṣe bàbá mi kò rí oògùn. Òun ló pa dádì ẹ̀. Ọmọ àlè. Ìyẹn ni wọ́n máa ń sọ fún Rèmi pé kí n shut up. Dádì ẹ̀ tó yẹ pé n tó pa bàbá ẹ̀ ṣe àìmọye àwọn tó sick nílùú yìí tó yẹ pé wọ́n ṣì Dr. Mahmoud kọ́ ló bá fún ọ lálàáfíà. Owó tí American government náà sí ìyá yẹn kò ń ṣọ̀rọ̀ $1 million. Tí ìyá yẹn bá wá sí Nàìjíríà within 1 week kó náà máa dákẹ́ ni. Èèyàn máa lè. A ní ká gba country káyé ẹ̀ lè da kó lè rọmọ tọ́jú kó lè rí family tọ́jú gan nínú ẹ̀. A ní ká dákẹ́ àbí èpèlẹ́ máa gbà nínú àwẹ̀ mi báyìí ẹ̀ ní ṣoríire. Ẹ bá gbọ́n sókè ṣe fẹ́ dá sórí ètò ni. Hello sir. Ṣe fẹ́ dá sórí ẹ̀ ni ẹ káàbọ̀ sórí kan ní wa. Ẹ bá gbọ́n sókè. Yes sir. À ń gbọ́n yín sà. Ọlọ́run á máa fún yín ṣe o. A fún gbogbo wa ṣe. Gbogbo akitiyan yín lórí ọ̀rọ̀ Yorùbá nation yìí àti èròǹgbà dáadáa tẹ́ ẹ ní fún ìran Yorùbá Ọlọ́run á jẹ́ kó wá sí ìmúṣẹ. Àmín. Ọlọ́run á dẹ̀ mú wa délẹ̀ lérí lágbára Ọlọ́run. Àmín Ọlọ́run. Àwa wà pẹ̀lú yín Yorùbá nation gangan òun ló lè ṣe gbogbo tó ń bẹ ńlẹ̀ yìí lórí burúkú làwọn ìjọba Nàìjíríà ní ìṣèyàn gidi. Bẹ́ẹ̀ni. Kí àwọn bàbá tiwa kí wọ́n tó ṣaláìsí àwa kékeré la wà tó ti máa sọ wípé àfi tí ìlú yìí tó bá pín òun ni a tó lè nísinmi nílùú yìí. Àdúgbò wo lẹ ti ń pè wá nílẹ̀ Yorùbá? Sáìdì bo lẹ ti ń pè wá kákọ̀ láì dí àti orí inú máa ń dùn táwọn Yorùbá ń pè láti ilé. Sáìdì bo lẹ ti ń pè wá? Kábíyèsí ẹ àwọn tèmi nìyẹn. Ọlọ́run bá ń dúró tì yín. Bẹ́ẹ̀ni, a máa ń tẹ̀lé yín back to back ní ilé online. Ẹ ṣé gan ni. Àní ká dá sí náà ní ká dẹ̀ Mo dúpẹ́, you okay?
kí bàbá ń jáde lóye àti bàbá Sunday Igboho Ọlọ́run á wà pẹ̀lú yín o àti gbogbo ọmọ Yorùbá tó fi òótọ́ tó fi òótọ́ nú rìn ìrìn àjò Yorùbá nìyẹn. Àmín. Ẹ ṣé gan-an ẹ̀yin tẹ́ ń support wa lórí Twitter Mr. Terry, thank you so much. Ẹ ṣé gan-an ni ẹ bá ń kí gbogbo àwọn ará ilé, thank you very much. Mo kí gbogbo èèyàn wa tó bá fẹ́ dá sí nọ́mbà mi ẹ lè pè mí direct. Ẹ má bínú pé èèyàn wa tí à ń jẹ data yín nílé. Oduduwa has arrived, èèyàn dáadáa, àwọn tí Koikimedia nìyẹn àti ti olóyè Igboho Òòṣà. Mo kí gbogbo wa, mo kí gbogbo àwọn ọmọ wa nílé. Ọba Elédùmarè kò ní fi wá sílẹ̀. Ẹ já gbọ́ bí Délé Momodu ṣe sọ̀rọ̀ ìyẹn lánàá. No, má bá mi sọ̀rọ̀ ice cream nísìn. It's 11 o'clock, okay? Ice cream call, ó scroll ni. Tó bá wà ní school, wà máa mú ice cream. Ẹ já follow tí Délé Momodu sọ. Yes, I choose a road less traveled by Dele Momodu. There is no major player in politics today that I have not known between the 10 to 30 years. President Bola Ahmed Tinubu falls in the last category. We were comrades in the June 12 struggle from 1993 to 1998/1999. Bola Tinubu tẹ́yìn sọ yẹn. Mo ní ìyá tó ń dáná fún wọn. Ìyá tó ń dá iná tí Bọ́lá Tinubu ń jẹ ní UK àti gbogbo sẹ́ẹ̀tì wọn, mo pàdé mọ́mì yẹn ní pàtí ní last week Saturday. Tí ó bá jẹ́ president nǹkan ká máa fún lọ́wọ́, òun fún ọmọ Yorùbá lọ́wọ́ ni. Tí Tinubu bá fún wa ní ọ̀wọ̀ ni tó yẹ kó máa pa wá ní Àkúrẹ́. I don't think some of you know the meaning of being a president. Ọ̀hán máa pàṣẹ ni. Tó bá pàṣẹ fún gbogbo wọn pé kọ́ fíṣùlà gbogbo Fúlàní tó ń bẹ l'Ondo State, ó pọ̀ jù fún ni. Wọ́n ti ẹkùn ẹ̀ báyìí wọ́n rà báyìí ni. Òun náà wá fẹ́ ra wọn lẹ́pọ̀n, kò fi Nnamdi Kanu sílẹ̀, kò dẹ̀ fi sọ̀rọ̀ lọ́rọ̀ Ìgbòho. Ó fẹ́ máa play game, ó fẹ́ play game, àbí bẹ́ẹ̀ kọ́? Tòró mọ̀ pé tóun bá fi Nnamdi Kanu sílẹ̀, kò ní ní jókà kankan mọ́, bó kò lè fi kankan ṣe Ìgbòho torí pé Ìgbòho ò sí lábẹ́ Nigerian government. Ìgbòho ò ṣẹ̀. Ìgbòho ò ṣẹ̀ anywhere in the world. Mo ní article tí wọ́n ṣe lórí Ìgbòho, research táwọn European Union ní kọ́ lọ ṣe fún Ìgbòho láti ká ló ń pè ní Sunday Ìgbòho. Mo ti sọ fún yín rí, ó wà lọ́wọ́ mi. Èdè Faransé aláti translate ẹ̀ padà sí English ni. So Ìgbòho kì í ṣe criminal. Kò ń ṣe tó bá jẹ́ criminal ni wàá ti dá dúró ní gbogbo ibi tó ń lọ lágbàáyé. Ó ṣàtiwọ UK ẹ máa many times ní Ìgbòho ti wá sí London. Wọ́n ṣe dá dúró tó bá yẹ pé criminal ni. Mọ̀ tó ń pè ní criminal ni. Interpol máa dẹ́ dúró ní pé where are you going? But kí ni offence Ìgbòho? Ẹ wo tí Gumi sọ. Gumi wá ń sọ fáwa pé àwa ni terrorist. Ẹ̀yin ọmọ Yorùbá náà dẹ́ accept gbogbo nonsense yẹn. Ṣé terrorist làwa ni? Èèyàn mélòó làwa ti pa? Láti jọ́ tó ti pa wá èèyàn mélòó làwa ti pa? Àwọn òpààyàn kọ́kọ́ náà. A kàn wá sórí social media ń sunkún, wọ́n ti pa wá o, ẹ gbà wá o, ìgbà àgbáyé ẹ gbà wá o, we are being killed o, kí ló máa ṣẹlẹ̀ o? Àdé sọ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó lè níyanjú, House of Assembly ẹ dákẹ́, ó kù díẹ̀ fún gbogbo wa. Lockdown Heathrow airport ó kù díẹ̀ fún gbogbo wa. The lockdown Heathrow, mo fẹ́ kí Instagram yẹ kó tán kí n start ẹ̀ kí n tó gọ́ọ̀tì kí n lórí ọ̀rọ̀ Délé Momodu ni, ẹ̀gbọ́n mi dáadáa, kò ní bàjẹ́ fún ẹ rò pé Délé Momodu máa bá yín dá sọ̀rọ̀ Yorùbá nation. Kí ni kan pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá nation? Ayé tàwa làwa tó láti lọ sọ́tà nísìn. Délé Momodu as well is probably in his 60s. So you expect Délé Momodu to come and fight for Yorùbá nation on your behalf? Ìwọ ló máa jà fún Yorùbá nation. Àwọn ọmọ Délé Momodu gbogbo wọn lọ ní British passport, wọ́n gbádùn ayé wọn. Thank you so much Nick Atten for being a member. Being a member means that somebody that is enjoying this program like having a Netflix or Amazon TV, all these platforms, and they are paying. So we need to appreciate them and recognize them. Gbogbo yín pátápátá náà ni member. So à ń sọ̀rọ̀ nípa our existence as people. Wọ́n tẹ̀lé ọmọ Edo State ní Délé Momodu. I saw the documentary in English. I was amazed. I thank God for Chief Sunday Igboho. Ẹ jẹ́ ká continue. Ó ní gbogbo àwọn politicians, àwọn ọmọ àwọn in the last 30 years, from 10 to over 30 years, including Tinubu, òun àti Tinubu lọ́jọ́ pẹ́ ní UK during the exile. Àwọn tó sá lọ ní Abacha tì mọ́lé tó ṣe jàǹbá fún gbogbo wọn. Ẹ já lọ sọ́dọ̀ kọ́là yìí. Hello kọ́là. Ẹ káàbọ̀ sórí kan ni wa. Ẹ ti wà lórí ètò náà sà.
láti Abidjan ẹ káàbọ̀ sórí ìkànnì wa ẹ má bínú àwọn ọmọ ẹ ló disturb ní background à ń gbọ́ yín sà. Ọlọ́run ẹ ti rí gbogbo tí ń ṣe lónìí inú mi dùn inú ìjọba sí gbogbo ọ̀rọ̀ pẹ́ sọ́kọjá gbogbo ìgbà tí lónìí ẹ̀yìn náà rí lẹ́nu jọ́ mẹ́ta ìgbà tí ń ṣe ní ọ̀tún. Gbogbo ara nǹkan tá à ń sọ níṣì èèyàn ní ẹnu kẹta rẹ kẹfì ẹnu bá ìran Yorùbá sọ wọn wọn kéré níṣì wọn kéré lọ sí wọn mẹjára àti tí tọ́jáde wọn bá fi ìran Yorùbá tètù. Mo mọ̀ pé Yorùbá ó jáde ní gbogbo ibikíbi ni mẹ́mà wa gan tá a wà ní Abidjan bíbí gan tó bá jẹ́ program kan ó bá wà tí àwọn Yorùbá tí wọ́n wà ní Abidjan tó bá jáde àwa gan wà láyé àwa nínú bá ṣì náà. Ìran Yorùbá Áfíríkà gba orílẹ̀-èdè wa àwọn ìran púpọ̀ ń bẹ ní Nàìjíríà wọ́n fẹ́ gba orílẹ̀-èdè wa lọ́wọ́ wa wọ́n mọ̀ pé ní Nàìjíríà nísìnyí orílẹ̀-èdè Yorùbá ní ilẹ̀ Yorùbá ló dáa jù lọ́dọ̀ wa tẹ́ bá ti gbin nǹkan rẹ̀ ní di fertilizer yóò máa jáde ní bẹ́ẹ̀ yóò máa jáde ní lọ lónìí yìí àwọn èèyàn kan ti rí pé pé ẹ̀kọ́ bẹ tábí wọ́n fẹ́ gba ilẹ̀ Yorùbá màá Yorùbá nìkan ojú wa ti ń là èmi kan tí mo bá ń sọ̀rọ̀ ọmọ Ọ̀ṣun ni mí ọmọ Ọ̀ṣun state bàbá mi ọmọ Ẹdẹ màmá mi ni ọmọ Òṣogbo bọ̀ kí wọ́n á rí pé irú nǹkan báyìí wọ́n ń ṣe ní Ọ̀ṣun. Nǹkan tá à ń sọ o ti pẹ́nu tó àwọn bàbá òṣì tí wọ́n sọ pé kí ni wọ́n pè ní Yorùbá nation bye bye ẹ má da àwọn ìyẹn lóhùn. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Àgbọ́yé à ń gbọ́ yín àgbọ́yé sà. Wàhálà ẹ má àwọn wèrè náà wẹ́lẹ̀ yìí àwọn bàbá wèrè ni wọ́n ẹ̀rí kí ni ní ilẹ̀ Abidjan bíi àwọn French wọ́n máa ń sọ èdè kan pé même les cons vieillissent ìtumọ̀ rẹ̀ ń pé kí ni ẹni tó máa ń pèèyàn ní àgbàyà láti ọ̀gbọ́n ló ti ní ìwà kátàkátà ló wá fi dàgbà láti Yorùbá fi ń tọ́ pé àgbàyà àwọn àgbàyà wà àwọn àgbà àwọn èèyàn ẹ mọ kẹrẹ àti bí àwọn nǹkan kan àwọn èèyàn kan ni wọ́n sọ lánàá pé kí Sunday Igboho kọmọ níbi ìsìnkú mọmọ pé nǹkan táwọn rí pé wọ́n fowó pa ní gbọmọ àti Sunday Igboho wá tó. gbogbo àwọn èèyàn máa kọ rí nǹkan kan rọmà làwọn yẹn àwọn wòlíì rọmà làwọn yẹn. ẹ̀ẹ́dìrì olùsí náà irú àwọn èèyàn báyìí máa ń wà báyìí irú àwọn èèyàn máa ń wà báyìí kí wọ́n fi ba program jọlọ èèyàn mẹ́tí táwọn ní àníkàkún mẹ irú àwọn èèyàn wọ́n tún padà fún wa tọ́ba yẹn àwọn gangan ló tún máa ké Sunday Igboho àwa la jà fún ọ ẹtì àwọn ké irọ́ ni bẹ́ẹ̀ irú àwọn èèyàn káàtì ẹ̀mọ́ kan ti tọ̀wọ́ kún ọlọ́ọ̀tì mọ ìjà táwa Yorùbá à ń jà ọlọ́ọ̀tì mọ pé ìjà ẹ̀tọ́ wa ni ẹ̀yin náà òótọ́ ni àwọn ń gbé ní Abidjan mọ́ tí àwọn èèyàn wa tí wọ́n ń pa ní àwọn èèyàn wa tí wọ́n ń pa ní tó wá dá ìgbà tí mo fi fídíò gan ìyàwó mi gan inú rẹ̀ bàjẹ́ ni parce que ọmọ Ọ̀ṣun náà ni òun náà ọmọ Èjìgbò ni òun náà. ok brother mi Naija ló dẹ. inú rẹ̀ gan bàjẹ́. káwá wà bíi káwá sọ pé irú nǹkan bá káwá sọ pé a ní ìjọba kan kí ni èyí Jackson gbogbo gbà èyí Jackson máa dẹ́rẹ́kẹ̀ bíi jáwé kìsì gbogbo gbà onímọ̀ ń jó oníjó òfò bó ṣe ń jó káàkiri nìyẹn oníjó òfò ni mo kí sísítà mi Ọmọlọ́lá 442 ẹ̀ka rọ̀ṣà àbẹ̀ká rọ̀mà. àwọn ìgbà ti bọ̀ àwọn fún jẹ́ kò tí sọ̀rọ̀ ṣé eléyìí báyìí ṣé inú èèyàn kò yàn ṣe ìtẹ̀lélẹ̀ gbogbo gbà inú èèyàn dùn òun sàn jó inú èèyàn ò dùn òun sàn jó ni wàhálà ìwọ ní tí rálì bá bẹ̀rẹ̀ wàhálà tó bá dogun wàhálà tẹ́mi bá dé ní méje irú àwọn èèyàn báyìí ní mọ̀ fèsì ọdún wọn ní mọ̀ fèsì irú àwọn èèyàn bíi
àwọn gómìnà àbí àwọn ọba ẹ̀ àwọn ìjà gbogbo àwọn ọba ni wọ́n ti bọ̀ sí ìpàbọ̀dé gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá wọ́n ti ìpàbọ̀dé fún ìrànlọ́wọ́ Yorùbá. ṣé rí ọba kan tó jáde àlàáfíà ni bàbá wa àlàáfíà ni gbogbo ṣàwà mo ń gbádùn yín bàbá mi láti Abidjan. ṣé ọba lélẹ̀ ṣé ọba lélẹ̀ yìí wọ́n pa irọ́. ọba tó lè pàṣẹ ọba tó ń pa wá tó lè sọ̀rọ̀ tó dákẹ́ lọ́lọ́. mo gbọ́ yín. ìwà ọ̀ní ìwà tẹ̀ ní wù kò yà mí lẹ́nu. ẹ jẹ́ máa kàtà ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀ ká má dárúkọ wọn ká fi wọ́n sílẹ̀ jàre. gbogbo èèyàn ló ti mọ ọba táwọn sọ àní láti dárúkọ ọba kankan gbogbo aláti mọ àwọn ọba yẹn. òye pa ń bẹ̀rù láti dárúkọ wọn ẹ má yẹ ká dárúkọ ká fi wọ́n sílẹ̀. hòtẹ́ẹ̀lì o lásán lẹ́rìí iná tí o kò tiẹ̀ sí kankan. Azeez mo kí ẹ. kí má gbàyè jù. ẹ ṣé gan ni ẹ ṣé gan ni ẹ bá ń kíyàwó àtọmọ ẹ bá ń kí gbogbo àwọn ará Abidjan pátápátá nígbà tá a bá ti jáde fún night vigil gbogbo òlu náà ni wọ́n ti ní gbogbo àmà ti jáde sọ yìí náà gbọ́dọ̀ jáde láti lọ fẹ̀dùn ọkàn yín wọ̀n níwájú embassy ní Abidjan bẹ́ẹ̀ ẹ ṣé gan ni mo dúpẹ́ thank you very much ẹ bá ń káwọn ọmọ mo kí gbogbo imagine Yorùbá wà lábíjan àwà káàkiri àgbáyé mo kí ìyá mi dáadáa Ọmọlọ́lá 442 lórí Instagram mo kí Àrí Ṣekọ́lá wọ́n ní you see Tinubu have buy all the obas bẹ́ẹ̀ ni come and take it I believe mo kí Mr. Mutiu ẹ káàárọ̀ mo kí ẹ̀yin èèyàn wa Wàrí Jìnàdù ní wàhálà ogun náírà ọba ọ̀jẹ̀lú citizen Britico IMF Igbo Hausa gbogbo wọn pátá half-blooded Yoruba foreign power brokers ourselves ní wàhálà Yoruba self-determination wọn ò fẹ́ yẹ ká lọ kí ló bad pé ká lọ ká dá dúró mo kí Yàmí Ajé Olókun ẹ ṣé gan ẹkú ìnáwó ẹkú gbogbogbà Adékúnlé Ramon mo kí gbogbo ẹ̀yin tí a sì jọ wà lórí ètò a wà lórí broadcast lórí Koikimedia backup Koikimedia presently is been suspended for 2 weeks. I mean 2 weeks ẹ máa tán ní wíìkì so hopefully it will be back but at a creative backup channel àlẹ́fà ni Ìgbòho wà mo kí yín o gbogbo àwa tí a jọ wà nú àwẹ̀ àwa náà wà nú àwẹ̀ babaláwo kàn máa ń jẹun láàárọ̀ ní kíákíá ìwọ̀ká máa dá fáwọn máa dá gbogbo ẹ̀ so n táwọn bá lọ ni pé kò sẹ́yìn kankan tó fẹ́ wàhálà kankan àwa create wàhálà but Nigeria ti create wàhálà fún wa láti 1960 so ẹ jẹ́ ká padà sọ́dọ̀ Délé Momodu ẹ̀gbọ́n mi dáadáa Bob D ó ń sọ̀rọ̀ kan nípa àìmọye àwọn tó máa ń bá òun Délé Momodu ó sọ̀rọ̀ nípa tó ń lọ báyìí mo wá ka átíkù lọ́dọ̀ wọn and I want to share it with us àti kà débi tó sọ pé within 10 to 30 years Tinubu falls into the last category ó wá ní òun àti Tinubu they were comrades in the June 12 struggle from 1993 in tó jẹ́ káwọn èèyàn nífẹ̀ẹ́ Tinubu nìyẹn pé òun náà jà kò dé ṣe Tinubu nìkan kan ló jà many people fought during the June 12. Okay ẹ ṣé gan ni many people ló jà pé kí June 12 yẹn kó lè but eventually some lost their life but Tinubu wá jẹ́ èèyàn kan kí ló tó ń split omi jáde stop it kí ló lọ nímú ẹ kí ló ti ṣe ìkùnmú wà nímú ẹ fèrè tíṣù kò fi nímú ẹ ele kí wá lólè from 1993 now Tinubu padà sí Èkó ó di governor ìyẹn ní 1999 after tó kúrò ní exile so kò sí ẹnì kankan tẹ́ ń rò pé Ìgbòho wà ní exile kò ní padà wálé no ó máa padà wálé but in a big way because nígbà tí Tinubu náà máa padà wá ó padà wá di governor bígbà tí Ìgbòho náà bá máa padà wá àti bàbá Akíntóyè in a big way làwọn náà máa fi padà and the big way ni pé ilẹ̀ Yorùbá máa dúró ó dà pé tí gbọ́n kan tí mo ṣàlàyé mẹ́ẹ̀ gbogbo nǹkan ló ní cycle ẹ̀ gbogbo nǹkan ló ní kí ni mo sọ its own cycle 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 Tinubu ó ti rí lò wàláì kò sí bá ṣe fẹ́ sọ
kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ lọ ṣògùn tó cycle ẹ̀yẹn ó máa sustain, which is the reason why tó ṣe di president. Whether àkọlé wà ń bẹ kò sí ń bẹ, ó lè yí padà, òun náà ó lè yíwọ́ padà. So èyí tẹ́ wọ́n rò pé Ìgbòho máa wà ní exile àti bàbá Akíntóyè, wọn ò ní wá wálé, wọ́n máa wálé in a big more better way than èyí tí Tinubu náà ṣe lọ. Cycle kan ló tún ń bọ̀. Eléyìí ò ṣe tẹnu. Wọn ò ní láti dífá fún ẹ kó tó mọ ilé, o ò ní láti lọ sọ́dọ̀ babaláwo, o ò ní láti lọ bá pastor. It is a cycle. Àwọn èèyàn sọ pé okay, prophet Ezekiel, wọ́n ní bàbá yẹn ò kí ń sọ̀rọ̀. Mo ṣì ń wá fídíò yẹn tó bá ní ẹ bá mi resend ẹ kó mo mọ ibi tí fídíò yẹn wà. Ó náà ń rí àsíá mẹ́ta ẹ̀jẹ̀ Nàìjíríà ń ṣàn, ìwọ wá ní kí domin. Cycle kan bọ̀ nìyẹn, another cycle. Cycle yẹn làwọn ẹrù pé àwọn òyìnbó náà wọ́n ní voodoo tí wọ́n ní. Àwọn náà rí. Àwọn náà ní talisman tí wọ́n. Àwọn náà náà babaláwo tó ń dífá fún wọn. Ẹ rò pé King Charles ò ní babaláwo, ó ní babaláwo. Bó ṣe ní babaláwo ló ní pastor, ló ní imam, ló ní àwọn talisman, wọ́n ní Hindu. So it's another cycle ló fẹ́ jáde. And what is the cycle? The cycle of pé kí Yorùbá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. But they want to stop it. Because wọ́n mọ̀ pé tí cycle yẹn bá jáde, ó máa ní a good impact in humanity and the lives of millions of people tó ń ṣe yọ̀kan tó ń ṣe méjì within Africa and within Yoruba land. And they will do anything to stop the cycle. Kí ló ń pè ní cycle? Ó yá àwọn ìyá wa tó ń ṣe menstruation. Àbí? Ẹ ṣáà ti mọ time tí menstruation yín máa dé. Ẹ ti mọ̀ pé bíyá 9 days ni o, bíyá 15 days ni o. Tẹ́ ẹ bá wá rí menstruation yín kí lẹ rò kó ṣẹlẹ̀? Ẹ bá mi dáhùn ẹ̀yin ìyá wa. Tí ẹ bá rí menstruation yín kí lẹ yìí rò kó ti ṣẹlẹ̀? Ẹ jẹ́ ká kọ́kọ́ mú láti bẹ̀yẹn. So cycle táwọn Tinubu àti Délé Momodu lò, the new cycle mi tún ń bọ̀, which is this cycle of àwa tá à ń pètò pé kí Yorùbá kó dá dúró. Àwọn lè máa mọ̀ nígbà yẹn pé that is the right thing, because nígbà tó pa Abiola, it was the right thing ni wọ́n ṣe, kò sẹ́ni tó dispute. Nígbà tí wọ́n pa late MKO Abiola, it was the right thing ní gbogbo àwọn tó jà nígbà yẹn lọ ṣe, kò sí pé any doubt about it, because ọmọ wa ni ẹ pa, kí ló ṣe fún yín? Ẹ̀yin náà lẹ́ni kó lọ dìbò, Babangida ló ní kó lọ vote, ó náà òun bí Babangida ní tó bá ti vote ó máa jẹ́ kí ó padà dín tó bá fẹ́ dé. So people fought, people died, and some people enjoy it. Ó rà pé àwọn èèyàn gbọ́n kan ní mò ń sọ. People fought, people died, some people are àwọn wo ló enjoy ẹ̀ nísìn. These are the cycle of the Tinubus. Àwọn kan wá ti yàbàrà, because ara ta ṣe sọ pé tá bá délẹ̀ Yorùbá, we will also have different political party. Party tó bá support kọ́ lè mi máa support o. Tá bá délẹ̀ Yorùbá, ìyẹn mi pé máa jà lórí yẹn náà. Tó bá kódà o lè máa support party olóyè Ìgbòho. Tí Ìgbòho bá náà fẹ́ political party, ìwọ lè sọ pé o like political party. Kò mí pé torí pé Ìgbòho jà fún Yorùbá nation, o gbọ́dọ̀ tó sẹ́yìn ẹ̀ fún political party. No. It's a new system of government. But many people ní understanding ní ọ̀rọ̀ yìí ṣe ni wọ́n rò pé attack Tinubu ń lo ìgbà tí ẹ lọ, ìyẹn lọ ṣe ń sọ pé ìgbà kan kò dẹ̀ sí alágbára kan wà forever. So tí Tinubu bá rò pé òun lè lo agbára military, òun lè lo agbára DSS láti fi capture 60 million Yoruba people, àárí ẹnu ìlàwà yìí. Wọ́n ní 160, èmi ò fẹ́ máa sọ yẹn ni. Báwo ni 161 people máa wo program? A ṣe máa sọ fún yín pé kẹ́ máa wá click like. Tó bá yẹ pé Pastor Jerry ló ń ṣe program nísìnyí, gbogbo ẹ̀ máa ṣe share ti share. Ẹ máa ń share sọ́dọ̀ tèmi náà, èmi náà máa lọ́n wò. Tó bá yẹ pé bàbá mi Prophet Ojo ló ń ṣe program nísìnyí, ti share fún mi. Now, ẹ jẹ́ ká continue lórí Bob Day. Ó ní Tinubu returned from exile to become the governor. I returned from exile as the president of Ovation Media Group. Kí ló dé now? Tinubu padà, ó di governor. Délé Momodu padà, òun di president ilé iṣẹ́ tó ń pè ní Ovation tí gbogbo yín rí lénìí. Ṣé tí bàbá Akíntóyè bá dé padà? Ká gbèsè ní Dùbàrè. Kí lè rò pé máa ṣẹlẹ̀?
tí Ìgbòho bá dé padà kí lẹ́yìn lóko máa ṣẹlẹ̀ ẹja gbé ìtókù tàbí àpò cycle ni àwọn ń lo cycle tí wọ́n lọ lọ́wọ́lọ́wọ́. So Délé Momodu wá ń ṣàlàyé only I was happy being president in my own corner and I rated myself above being a commissioner under the governor at the time, not out of pride but out of foresight. Today it has paid off and to God be the glory. Yeah, only so bad, but to God be the glory. Kódà wọ́n ní Talon gan was living in exile. Talon, president of Benin Republic. Exile ló wà. Èèyàn kan ò ní wà ní exile forever tí kò ní lè padà wá sí ìlú bàbá ẹ̀ nígbà tásìkò bá tó. Tásìkò bá tó Ìgbòho àti bàbá Akíntóyè ń padà bọ̀ nílẹ̀ bàbá wọn tí kò sẹ́ni tó lè dá dúró. One cycle comes and another cycle goes. Bishop Adesina. Ẹ má bínú pé program ní long díẹ̀. Ìgbà kan máa wá, ìgbà míì tún máa gbá yẹn dànù. Wọ́n dẹ̀ ti mọ̀, wọ́n ti rí àwọn tó ní òye. Ìwọ ló rí òye ni ló ṣe ń pariwo Nàìjíríà ọmọ Yorùbá ní UK ó ń pariwo wọn Nàìjíríà ọ̀dẹ̀ nìyẹn. Tí tó bá ń ṣe ọ̀dẹ̀ nìyẹn. Tó bá tún ṣe ọ̀dẹ̀ nìyẹn. Àwa ń pariwo pé kí ìran Yorùbá dìde ìwọ fẹ́ fọ́sẹ̀ mọ́lẹ̀ nítorí tọ̀ìtọ̀ì tó ń jẹ torí KFC tó ń jẹ àti McDonald's. Ìjọba o ti ra mọ́tò tó ń sanwó díẹ̀díẹ̀ aláìdá ènìyàn. Bẹ́ẹ̀ ló replicate sí gbogbo ẹ̀yin tẹ́ wà ní gbogbo àwọn ìlú káàkiri bẹ́ẹ̀ tẹ́ ń takò pé kí Yorùbá kó lọ. Ẹ̀ṣẹ̀ wo ni Yorùbá ṣe fẹ́yìn? Ibo lélẹ̀ wà látẹ̀ nǹkan. Mo ṣáà wò látẹ̀ nǹkan náà pé fóònù mi ò pé lọ́wọ́ mi. Ẹ ṣé jàre ẹ̀yin ọmọ dáadáa ẹ̀yin ọmọ Oòduà. Ẹ lálùbáríkà. A máa kó yín dé Ìjẹ̀bú Òde. Mo ṣáà fojú wò pé fóònù yóò pé látẹ̀ nǹkan but gbà tí mo ṣáà ti lè rí gbogbo tí mò ń rí ṣe àwa lórí Twitter àwa lórí Instagram. Àwọn Yorùbá ń takò Yorùbá pé kí no, what is the offence? Don't expect some of them to follow you. Ẹni kí Sàràkí wá support Yorùbá nation. Àwọn olè Sàràkí tó yẹ pé àti má lè níran ẹ ti wá. Délé Momodu ní òun di president ti iléeṣẹ́ òun dẹ̀ wà okay pẹ̀lú ẹ̀ which is good. Only the biggest gift every man should ask for is freedom. Délé Momodu ń bá wa sọ̀rọ̀. Bọ̀ kò ní bá yín jà fún freedom o. Àwọn èèyàn gbọ́ mi mọ́. Ó ti sú yín àbí ṣé ká pa ká máa lọ́lé. Délé Momodu ń sọ fún wa pé the biggest gift every man and woman torí ọkùnrin kọ́kọ́ ló wà láyé àwọn ọ̀rẹ́ ń ṣe gay ọmọ Yorùbá ò kì í ṣe gay àwọn tó ń ṣe problem tí wọ́n nìyẹn ọkùnrin àtọbìnrin làwa máa ń ṣe agláìkẹ̀ bọ́lọ̀ ṣe dá wa nìyẹn. Ta ló máa wá fẹ́yìn ní freedom? Britain, America, European country, Africa, ta ló máa fún yín ní freedom? Ṣé Délé Momodu tó jà tẹ́ẹ̀mí ọ̀bọ sí tóun náà tó jápa tó lọ on exile? Ṣé Tinubu tó jápa tó lọ on exile tó padà dé tó di King Kong? Ṣé mọ̀ pé wọ́n ń sanwó lé Tinubu nígbà tó dé ní 1999? Àwọn tó sọ kò ṣe pé wọ́n parọ́ mọ́. Tinubu tẹ̀yìn rí nísìnyẹn wọ́n ń sanwó lé ẹ̀. Do you know what it means? Pé kọ́ máa sanwó lé èèyàn. Kò sí kankan lábúròdì especially irú àwọn tó dé nígbà yẹn. Àwọn kan fi gbàwé àwọn kan lọ́kì but nígbà tó dé àwọn ọmọ Yorùbá wò pé arákùnrin náà kò dẹ́ ṣe gbogbo èèyàn ló agree pẹ̀lú ẹ̀ tó jẹ́ àwọn nàdẹ́kò. Èmi ti bá àwọn nàdẹ́kò sọ̀rọ̀ l'Amẹ́ríkà because ṣekúṣẹyẹ kan lòun náà wọ́n dẹ́ kò sẹ́gbẹ́ tí kò tọwọ́ bọ̀. Tinubu yìí Gani Adams gan sọ pé ẹ̀gbọ́n wa ẹ̀ràn ti fídíò tí Gani Adams ṣe pé ẹ̀gbọ́n wa Tinubu kò sí gúrùpù tí kò tọwọ́ bọ̀ tí kò bá yé gúrùpù yẹn jẹ́ ní ẹgbẹ́ Yorùbá ni mò ń sọ ìyẹn Tinubu tẹ̀ ń rí kò sí gúrùpù náà ìyẹn lẹ́yìn wá ń dúró dè pé kó wá support yín kó wá endorse yín kẹ́gbà Yorùbá nation torí kíni kí lẹ́yìn ṣe fúnfẹ́fẹ́ kó wá bá yín sọ òun náà kò yàtọ̀ sí Ọbásanjọ́ tó ní one Nigerianness òun ló máa pa torí one Nigerianness tó máa pa Ọbásanjọ́
kò tí ní kú nísìnyí tó máa padà pa nìyẹn torí bàbá òfò ni bàbá burúkú ni torí ó fi ilẹ̀ Yorùbá ó fi gòkè òun ló gbádùn Nàìjíríà jù láyé ẹ̀ tó bá ní tó gbádùn Nàìjíríà jù Ọbásanjọ́ ni number one. Comrade Victor Taiwo, we might not agree with him on everything. Mo kátìkù rẹ̀ lóru ẹni. Ó nígbà tó lọ bá Ọbásanjọ́, Ọbásanjọ́ sọ pé òun ò láìkí mo mọ bó ṣe sọ mo bọ̀. I hope I can find it. Though it's a long article, but bó ṣe sọ ni pé òun Ọbásanjọ́ sọ fún àwọn tó lọ bá níjọ́ náà lọ́hùn pé òun ò rò pé Victor Taiwo mo bọ̀ mo rú group tí mo ti rí ó wà ní group kan tèmi àtẹjọ wà nú ẹ̀. Ó ní Ọbásanjọ́ sọ pé òun ò like bí a structure bàbá wo lọ́wọ́. I don't think pé structure ló lò Victor Taiwo mo ń bọ̀. Tí bá rí nísìn kò sẹ́ẹ̀dì sí mi mọ́. Ó dà pé ó sì send o ṣé èyí tó send lélẹ̀ ti pẹ́ 2023 gbà ó ti mọ̀ pé mi àti òun agree nígbà tó ti bú olóyè Ìgbòho ni mo ti gbà sí fún group tájọ wà náà jẹ́ ọmọ ẹgbẹ́ Jimasun Abidjan ẹ̀yin tẹ́jọ́ ọmọ Abidjan ẹni tó jẹ́ leader group yẹn ó jẹ́ kinní kan 225 mo tẹ̀ sí orúkọ ẹni yìí máa tẹ́ ọ̀tẹ̀ sọ̀rọ̀ rí but kinní kan Adéwálé Saheed ọmọ Abidjan ni Abidjan lẹ́ni yẹn wà but group yẹn jẹ́ mo tútù ń bọ̀ ẹ jẹ́ ń gbé lọ. Òru ẹni mo ní àwa ń ṣe wàhálà as a journalist ajílóru àmọ́ àwa information tá a máa fún yín ìwọ̀n sọ pé ká shut up ó ní sóríire bọ́n bastard bàbá ẹ̀ ò ní sóríire bàbá ẹ̀ ni máa ránṣẹ́ sí nínú àwẹ̀ yìí òròpó easy ni kíyàn jí lóru kó máa kàwé kó máa wá nǹkan tájọ máa fi sọ̀rọ̀ tí a fi máa lè sọ pé lóòótọ́ ká kúrò ní Nàìjíríà. Like I said, I might not agree with him because ó ti bú Ìgbòho dáadáa ìyẹn Comrade Victor Taiwo ó dẹ̀ náà ti ṣe Yorùbá Nation òun lélẹ̀ èyí tó ṣe tó release ní March 23, 2025 ó ní bìkan tó ti sọ̀rọ̀ Ọbásanjọ́ pé nígbà tó lọ bá Ọbásanjọ́ átíkù yẹn pọ̀ gan but mo fi sáré lọ síbẹ̀ ni mo ń bọ̀ o. Ó ní nígbà tí wọ́n lọ bá Ọbásanjọ́ olórí burúkú Ọbásanjọ́ tẹ̀yìn sọ pé bàbá òfò òun lè mú bọ̀ ẹ máa kà fún yín nísìn mo fẹ́ ka gbogbo ẹ̀ ní ẹ jẹ́ ká mú láti bí báyìí. Outside the immortals like Jesus Christ, Prophet Muhammad sallallahu alaihi wasallam, our own Ọ̀rúnmìlà and Odùduwà, one great immortal that I revere beyond all borders is Chief Obafemi Awolowo, whose greatness and accomplishment be clouded by any umbrella as wide as sky. Great as he is. Sorry, I don't use past tense for immortals. I remember on the day the repugnant to common sense Harigun pour on Awolowo by Chief Olusegun Obasanjo, who is perpetually known for his utter aversion to anything good, anything Yoruba. Olórí burúkú ayé àtọ̀run l'Ọbásanjọ́, èmi ni mo sọ bẹ́ẹ̀. Bomb bastard, mad people all over the place. Kò nífẹ̀ẹ́ Yorùbá láti bíbá síbẹ̀ yẹn olòṣì ni ìyẹn lẹ́yìn wá ní káwa lọ bá Ọbásanjọ́ kó ràn wá lọ́wọ́ fún àwọn European. Ọbásanjọ́ tó lọ bá Patrick Stallone lẹ́ẹ̀mẹ́ta pé kó má release Ìgbòho. Bàbá oníṣòríire tó bá sọ bẹ́ẹ̀ pé ká lọ bá Ọbásanjọ́ ò ní kúure. Ìmáàmù ilẹ̀ Yorùbá wa náà lọ bá Ọbásanjọ́ kan náà Ọbásanjọ́ tó lọ bá Patrick Stallone pé kó má fi Ìgbòho tiwa sílẹ̀. Ẹ ní ṣoríire gbogbo yín tẹ́ bá sọ pé ká tún dákẹ́ pẹ̀lú Ọbásanjọ́. Bàbá oníṣòríire kó sùn mí nílò UK kájọ wá mú nǹkan lẹ̀ ní bíbáyìí ó kù díẹ̀ níbọn ró. Ẹ jẹ́ ká continue. This was ọ̀rọ̀ tí mo ṣe kà lóru ẹ̀ nílé léyò in tí mo kọ because mi dàrú pé lè máa attack bàbá Akíntóyè nínú kíní mo farabalẹ̀ ká tó dárúkọ bàbá Akíntóyè níbẹ̀ bọ́ mo rí pé kò attack bàbá Akíntóyè mo dẹ̀ ní láti attack ẹ̀. Ẹ jẹ́ ká continue. Only the day was sometime in the year 2000 when nígbà tó Ọbásanjọ́ sì jẹ́ president olórí burúkú bàbá. When it was 2000 year 2000 àwọn àgbẹ̀mọ Yorùbá tó ń pè ní Yorùbá ẹ bá mi share program yìí kò easy kíyàn jókòó sórí show yìí láti 4 hours ẹ dẹ̀ ti fún mi lówó tẹ bá fún mi ní 10 pounds nísìn èmi náà lè ní owó pé for the day ta ló máa tẹ̀sán owó tèmi TV mi gan sọ pé kí ló dé ara yìí àtẹ̀kọ́ lójókòó tẹ control ẹ̀ ta ló máa sanwó fún wa 10 pounds owó iṣẹ́ tèmi èèyàn mẹ́rin ẹ má san sí pépà sínú èyí tá a máa rí lò nísinsìnyí ni o ẹgbẹ́ account number ẹ bá fi síbẹ̀ tí o tí wọn bá lọ bí iṣẹ́ náà
£11 per hour ni a ti ṣe 4 hours nísìn èèyàn mélòó ló máa sanwó fún wa káwọ̀ ẹ jẹ́ ká continue. Wọ́n ní 2000 àwọn Yorùbá Council of Elders ó lọ bá Ọbásanjọ́ ní Aso Rock olórí burúkú ó ṣe military government ó fi jalè náà ni ó ṣe civilian government ó wá ń bú Àtíkù ó lè tóun náà jà ẹni kó wá ṣàkáǹtì ó yẹ kí Tinubu tì mọ́lé ni ó yẹ kí Tinubu lọ gbé Ọbásanjọ́ kọ́kọ́ tó bá ti lè ti ọmọdé Babangida máa sá lọ kúrò Nàìjíríà bọ̀ wèrè kan náà ní gbogbo wọn Tinubu ò lè ṣe jack shit ẹ̀pọ̀n tòun náà báyìí wọ́n rà báyìí ni wọ́n ní 2000 Azeez ti bínú ó sáré fi $19 pé Koiki ò lè máa sọ̀rọ̀ ó sì sẹ́ni owó sí mi lánàá mo sọ fún yín Western Union ni mo ti gbà lánàá ó fẹ́ mọ èyí tó wà ń bẹ̀ máa wá káàkiri kò ní bàjẹ́ fún Azeez ẹ̀gbọ́n mi dáadáa ni bí èèyàn kan bá fún mi wọ́n á sì máa fún mi kò ní bàjẹ́ fún ẹ kò ní tán bẹ̀ bó ṣe náwó sí wa àtẹ̀yìn tó kù náà ìwọ tó bá wá ní owó máa fi àdúrà ràn mí lọ́wọ́ pé ẹ ní mú mi ẹ ní mú ohun mi ẹ ní ṣoríire wọn náà ní the paper àwọn èèyàn ti bínú wọn ní Koiki ó lè máa jókòó kó máa sọ̀rọ̀ báyìí ká má rí nǹkan kan fún ẹ Musa Kalam 1 àti ẹ bá mi sáré fi sí backup kíní kí mi lè focus Musa Kalam 1 at yahoo.com. wọ́n ní this article òru ẹni ni mo ṣe kà èyí tí mo sọ lórí ọ̀rọ̀ Ọbásanjọ́ Victor Taiwo náà confirm ẹ̀ I might not agree with Victor Taiwo but he's doing very well but kò lè máa sọ pé òun ò fẹ́ wà lábẹ́ bàbá kí tó òun náà fẹ́ di gbogbo wọn fẹ́ di leader. ó ní 2000 the Yoruba Council of Elders paid a courtesy visit to him Obasanjo at Aso Rock in Abuja as the then president of Nigeria. The contingent include core apostle of, do you know what they call àwọn tó gbà fún Awólọ́wọ̀ tó bá rò pé Fáyọ̀ṣe gbà fún Awólọ́wọ̀ olórí burúkú ni bó ṣe ń bá yín jàmàlà kiri ní gbogbo Èkìtì kò rí nǹkan kan ṣe fún yín Dr. Fáyẹmí kò rí nǹkan kan ṣe ìyẹn sì wá sí òkú ìyàwó bàbá wa bọ̀ kò rí nǹkan kan ṣe sister mi dáadáa you are calling when I'm on a live show how are you? You okay? I'm very good. Mo wà lórí live show. How are you? All right. Èèyàn mi dáadáa. Àwọn eléyà. Àwọn náwó bó ṣe wà yẹn. Àwọn náwó ti Koikimedia nìyẹn. Ọmọ tó pè tán yìí. Ẹ má bínú pé mo divert. Kò ń ṣe tẹnu. Mo ní sọ state ẹ̀sẹ̀. Mo ní ẹni tó pè tán yìí. Kò gbọ́ Yorùbá kan lọ títí. Ó máa join mi nísìn. Mo ní sọ fí tó máa join. Àwọn ready láti gbé investors wá wọn náà ó náà máa sọ state òun local government kan wá sọ at least to the standard of New York ìwọ wá jókòó ní òfẹ́ Yorùbá nation mọ̀ ọ̀dẹ̀ ṣìgìdì owó ń bẹ lọ́wọ́ ẹ̀ ọ jókòó sí Amẹ́ríkà ń bẹ yẹn inú bí wọn ní ká kúrò ká get the shit out of Nigeria tí wọn àwọn ọmọ tó jókòó ibà kí n máa kẹ́fù pẹ̀lú ọ̀rọ̀ tí mo sọ ọ̀dẹ̀ ẹ jẹ́ ká padà sọ́dọ̀ Ọbásanjọ́ wọ́n ní àwọn the core apostle of Awólọ́wọ̀ kò ń ṣe àwọn gọ́vnà tèmi o torí àwọn gọ́vnà tèmi rí bó ṣe ń pa wá tí wọn ò ṣe kankan sí Awólọ́wọ̀ ò ní wà láyé kí àwọn Fúlàní máa pa wá kó ní ká má pa wọ́n padà kọ́nà fọ̀nù kẹ́ Àkẹ́tì I'm sure pé wọ́n pa Àkẹ́tì ni mo rò pé ó kúkú Àkẹ́tì was killed because ó dúró sí ọrùn Buhari pé no sẹ́ APC kan náà ni wá bọ̀ wọ́n ń pa wá ní state mi ó ní ká má lo ìbọn olórí burúkú ni ẹ́ Buhari ẹja dúró lórí Ọbásanjọ́ ìkàmá ti kúrò. Come visit the contingent that went to visit Obasanjo in 2000 were the core apostle of Awolowo like Pa Emmanuel Alayande gbogbo ilẹ̀ máa ma orúkọ yìí èmi ò mọ gbogbo wọn Honourable Justice Adewale Thompson mo mọ̀yàn kan níbi tí wọ́n máa ń pè ní Alhaji Lateef Jakande a máa ń gbọ́ Jakande the former governor of Lagos State and even the son of Awolowo Prince Oluwole Awolowo. We also had others like Chief Richard Akinjide, the former Attorney General of Nigerian Federation, Dr. Tunji Otegbeye, Alhaji Yekini Adeojo, Dr. Dejo Rahimi, Dr. Kunle Olajide, and a host of others. Definitely my qualification to be among the men of timber and caliber as the only young man on the contingent of over 60. So that means Victor Taiwo náà tẹ̀lé wọn lọ in tó ń sọ nìyẹn. Yàtọ̀ sáwọn tó ń dárúkọ tó jẹ́ pé wọ́n ti wà in their 60s gbogbo àwọn bàbá yìí nísìnyí wọ́n ti wà mọ̀ bí wọ́n sì wà láyé I'm sure they are now in their 70s àwọn bàbá yìí ò lè ṣe nǹkan kan mọ́ Nàìjíríà ti gbá wọn gbàás Nàìjíríà ò jẹ́ kọ́ rí nǹkan kan mú jáde wọ́n kàwé títí George ni kíní kan ni wọ́n ní Jákàndé legacy ló ṣì lọ lọ́nkàn yẹn nísìn kí la máa fi ṣe legacy Fáyọ̀ṣe olórí burúkú ọmọ àlè
táàbùrú ẹ̀ náà nílé l'Àbújá níbo ló ti rí owó ralé s'Àbújá tó ń ralé s'Àbújá tó ń kọ́lé s'Àbújá tó bá ń ṣe pé 419 ní gbogbo wọn. Definitely my qualification ló ti ka bẹ̀ yẹn. Now only by law I was my scared position as the initiator of the gigantic body of the Yoruba ilé máa pọ́n rẹ̀ lé gan. That was 25 years ago. Not to my surprise, anyway. One of the vocal points of Obasanjo rendition that day was dwarf or Lilliputisi. Break it down, the imaginatism and gigantism of Awolowo. Yoruba ló fi kọ bí báyìí. Ẹni mi ò gba politics bàbá Awólọ́wọ̀ wọn náà Ọbásanjọ́ sọ bẹ́ẹ̀ pé ẹni òun ò gba politics kò lè gba politics bàbá Awólọ́wọ̀ torí olórí burúkú ni ó mọ tí bàbá Awólọ́wọ̀ fẹ́ bò kò lè gba politics bàbá Awólọ́wọ̀. Meaning I say èmi Ọbásanjọ́ I don't cherish bàbá Awólọ́wọ̀ politics. What would you expect the Awolists in attendance to say in reaction to a situation like this? Nothing, of course. I looked at Obasanjo with a squid eyes and all the content I could muster on the day. But the fact was that the contingent did not go visiting because of the appreciation of Obasanjo, but just because of the interest of the Yoruba. You now come to wonder at some time, what were the deficits in the politics of Awolowo that Olori Buruku Obasanjo never saw anything good in it with a question mark. What would he have done differently to justify his aversion to Awolowo politics? Question mark. Ask him his own achievement at the governance of good 11 years, both as a military head of state for 3 years and a civilian president for 8 years. Nothing utterly, nothing absolutely, nothing to show for it except his field plantation of planted shameless lies all over the place, junkentry around the globe, hemisphere for the sheer display of vain megalomania in self-consideredness and grim determination to obliterate the vestige of the monumental legacy of Awolowo, which he built with a space of just 8 years from scratch, and whose record cannot be met, let alone surpassed by any mortal in the world. Àwọn òyìnbó gan mọ value Awolowo. Wọ́n mọ value Awolowo. Lọ ṣe jẹ́ ká Awolowo di president ní 1960 àwọn olórí burúkú Britain. Ṣẹgbọ́n tí Commonwealth Victor Taiwo sọ. Ó ní Ọbásanjọ́ ní kí ni òun fẹ́ ní àǹfààní àti máa lo politics Awolowo. I was in Ibogun twice. Ẹ lọ wo títí Ibogun. Ẹ máa sunkún pé ṣé president náà lélẹ̀. They are all criminals. And this is the reason why we need to rise up from our feet as quickly as possible and say no more Nigeria. And that is why Dele Momodu say, and I quote, the biggest gift every man and woman, should ask for is freedom. It will rescue you from the servitude. I asked God for it. I got it. Inyo will get it. He's not going to ask for God now for Yoruba Nation because he's interested in Yoruba Nation. But she ya picture from my ovation after. My critics and haters should get this straight from me categorically. I feel more fulfilled than most of our political leaders. No be lie. What they are chasing in Sokoto State, I already have it in Sokoto. Dele Momodu ló sọ yẹn. So if you're expecting somebody like Bob D to come and fight on your behalf for Yoruba Nation, you will, and most of them like that, you will wait till that kingdom come. I think I'm going to end the program now because Moni Lati fi time to left on family me now. You know, the children needs me now. It's been 4 hours, 30 minutes to the program. You can start all over again if you have the time. You can skip it, it's up to you. But one thing is, if we fail this time around, it will be a biggest disaster for the next generation. And they will pour acid on all our corpse. Wọ́n máa lọ ṣí ibi tó bá sin gbogbo wa sí, wọ́n máa dá sí ìdí pé so gbogbo ariwo tẹ́yìn tẹ̀ pa fún ọdún ẹ̀rin ẹ̀yin ò rí jáde. Wá ṣépè fún wa. Ẹ má kó jẹ́ kó rí bẹ́ẹ̀ o. So tó bá rò pé mi nìkan ni àti wọ́ àtẹ̀mí lọ́jọ́ máa sọ pé ọ máa lọ wo gbogbo profile ẹ̀yin náà ẹ̀yin tẹ́ lọ́mọ ẹ̀yin grandchildren wá lọ wò yín pé so gbogbo ariwo tẹ́yìn pa pé kẹgbà Yorùbá Nation ẹ̀ wá rí gbà. We don't have to wait for Tinubu. In tó bá àwọn Tinubu ni kó ṣe, as I close my remarks now,
in tó bá wọn Bọ́lá Tinubu ni kó fi wá ṣe, we care less. Kó máa rántí pé nígbà kan òun náà cycle ẹ̀ kó tó di pé di president. Ó gbọ́dọ̀ allow a new cycle to happen. Whether he likes it or not, nǹkan kan ló ṣẹlẹ̀ ní Tinubu fi padà wá sílé. Nǹkan kan náà ló máa ṣẹlẹ̀ tí bàbá Akíntóyè àti Ìgbòho máa fi padà wá sílé. Ẹ jẹ́ ká dé mọ̀ bẹ́ẹ̀. Ẹ gbọ́ mi yé, nǹkan kan ló ṣẹlẹ̀, event kan ló ṣẹlẹ̀ tí president Tinubu èní tó di governor tó fi padà wá sílé, because kò tó bẹ́ẹ̀ kó padà wá sílé nígbà tábàtà wà ní tó wà láyé. Wọ́n máa fìbọn fọ́ orí ẹ̀ ni. Ìyẹn àwọn olórí búkú táwọn Abacha ń lò tó fi pàlájà Kudirat. Ẹni tó pa Kudirat nísìn, ìyẹn náà ti dàgbádá bolẹ̀ báyìí nísìn, ẹ ti gbàgbé. Ó dà pé tí ẹ ń sùn ẹ̀yàn ọmọ Yorùbá, kí lorúkọ ẹ̀? Fún mi lórúkọ ẹ̀ Gẹ́nà Ọlákúnlé. Èyí tó ń fìbọn pa wọ́n káàkiri, tó ń fìbọn pa gbogbo àwọn ọmọ Yorùbá. Paruwani tó fìbọn fọ́ gbogbo wọn lórí. Òun náà má ti kọ́ agbádá wọ̀ nísìn, òun náà fi di president. Ìyẹn ni wọ́n fi ń ṣeré. Ó dà, we play too much. Ẹlòmíà, a máa sọ̀rọ̀ he, ẹ máa sọ̀rọ̀ bí. Al-Mustapha náà ti wọ agbádá nísìn, ó ti wọ agbádá báyìí. Ó ti wọ agbádá báyìí, òun náà fẹ́ di kíni, ó fẹ́ di president. Àwa tún fi Al-Mustapha tó pa wá lọ́mọ. Do you know the meaning of pa wá lọ́mọ? Ó pa Alhaja Kudirat Abiola, ó pa ìyá yẹn, ó pa driver. Àìmọye àwọn tó pa bẹ́ẹ̀ lọ. And àwa tún wá jókòó, àti wá jẹ́ kí Al-Mustapha, ẹ rò pé kò lè di president? He will become the president if we give him the room to do so. So I leave us in peace. I pray tí wọ́n ní rí báyìí o, lágbára Ọlọ́run. Mo kí gbogbo èèyàn wa pátápátá ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ mi, tẹ́ ti ń wò mí. Tá a bá ń ṣépè tá à ń bú wọn, àwọn olórí burúkú là ń bú. Àbọ̀ èèyàn ọmọ Yorùbá òdodo. Tó bá dẹ̀jọ́ ọmọ Yorùbá tó ń takò, kò ní da fún bàbá. Bẹ́ẹ̀ ni mo sọ, bàbá ò ní ṣoríire. Ìwọ náà ṣépè padà. Idiot all over the place. Mo kí Aziz, mo kí Sharif Alabi, mo kí gbogbo ẹ̀yin silent quiet listener. Gbogbo ẹ̀yin tẹ́ ti wà lẹ́nu iṣẹ́, èmi náà ti wà ní break báyìí. Ẹ jẹ́ kí èmi náà lọ relax. Ìlú òyìnbó, inú ẹ̀ lọ́ máa ti ní coffee tea. Bàtí mo dé wá ní, you're not going for coffee, for cigarette break? Mo ní ẹ̀ tó máa ń gba cigarette break. We're going for 15 minutes. Màá ní mò ń mu sìgá mu. Wàá ní no problem, come. Àṣìwọ̀ máa yé le. Oríṣiríṣi cigarette break, coffee break yẹn máa lọ kékèké, wọ́n ń gbà ní gúngùn, wọ́n mọ bó ṣe ń ṣe. 10 minutes yẹn kò sí nǹkan tó lè sọ fún òyìnbó tó bá di cigarette break kò ní dáadọ́. Ó ń lọ fún cigarette break yẹn ni. So jẹ́ kí èmi náà lọ fún break. So mo kí ilé nǹkan sí. Ẹni tó bá fẹ́ support wa yẹn kan béèrè PayPal pé Koiki káwọn tẹ̀ sanwó tèmi fún ẹ. musakalam1@yahoo.com. Thank you so much to everyone. Èyí tí dúpọ̀ ní tìrì ká tó parí, ẹ má waste time ara yín. Ẹ lè rí dúpẹ́ kùkùté ní, ẹ lè rí. Ó kàn dùn mí pé Wálé Àlì, tẹ bá gbọ́ program ẹ̀, ó fẹ́ jáde bọ̀ kò mọ bó ṣe máa jáde kúrò pé ó rà pé kíní yìí kò rí bẹ́ẹ̀. But ẹ lọ gbọ́ program tó ṣe níjẹta. Ẹ rí pé at the end of the day, ìyẹn á rò pé onílàkàyè ọmọ Àwórì, ó jókòó sí London, ó rí dúpẹ́ rí. Ìgbòho wá sí London, bẹ́ẹ̀ tẹ́ ẹ mọ̀ pé ẹ lọ bá, at least ẹ ṣáà rí pé wá London. Ẹ̀yin ní kí dúpẹ́ náà wá sí London. Ẹ sọ pé kó wá sí London àbí kó lọ bá Ìjìnlẹ̀ ní Turkey. Ẹ̀yin wèrè, ẹ̀yin bomb bastard. Mo kí Ọlánipẹ̀kun, ẹ̀yin tẹ́ ẹ̀ ní làákàyè. Báwo nìyẹn ṣe máa wà ní UK tẹ́ ń tẹ̀lé dúpẹ́? Ẹ wà l'Amẹ́ríkà, ẹ̀ ń tẹ̀lé, ẹ̀yin ó ti gba country fún yín. Ẹ̀yin oníranù, àtẹ̀mọ́ bẹ́ẹ̀ ṣe wọlé sí London gan sí. Báwo ló ṣe fún ìwé ní visa? Báwo ló ṣe dé ìlú yìí? Idiot all over the place. Nígbà tẹ́yin fẹ́ ṣiṣẹ́, ṣé wọ́n fún yín ní contract yẹn ẹ rí sọ́wọ́, ẹni ẹ ti gba document sọ́wọ́. Níbo ni document náà wà? Àwọn wèrè, àwọn asínwín. So nǹkan méjì, lockdown Heathrow máa rántí ẹ̀, Turkey wọ́n ṣe protest. Tó bá ti rántí méjèèjì yẹn, kó lọ rò pé kí ló lè ṣẹlẹ̀ nígbà tí ìrìn àjò yìí náà bá débi tó yẹ kó dé. Á débi tó yẹ kó dé dáadáa o, láṣẹ Èdùmàrè. Mo kí gbogbo ọmọ Yorùbá o. Orúkọ mi ni Ọláyọmí Kóìkì, tí gbogbo èèyàn mọ̀ sí Koikimedia, bringing the world closer to your doorstep. Ire o.